There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria had not sat down to agree if they want to be. Okay, Gbogbo Omo nínú aláyọ̀ yìí, Elédùmarè lọ́jọ́ tó ní kò ní fi wálẹ̀. Aki ìyàwó mrsmudupeonitirimkoabiola, aki bàbá wa Mobọ́lájí Ọ̀kínọlá ọmọ Kọ̀rẹ́. Bẹ́ẹ̀ náà ni aki bàbá wa Black Lion, Elédùmarè lọ́jọ́ tó ní kò ní fi àwọn náà lẹ̀, ilé àtọ̀nà wọn ní dàrú. Bẹ́ẹ̀ náà ni aki gbogbo àwọn mídíà pátápátá tó ń ṣiṣẹ́ takuntakun. Bẹ́ẹ̀ náà ni aki àwọn ìyàwó bíbí ọmọ Yorùbá, ìyàwó Tìmídì, bàbá wa Mickey Bass àti bàbá wa Lórí Bolúṣọlá, àti bàbá wa Ọlá Clinic. Bẹ́ẹ̀ náà ni aki bàbá wa Sunday akẹ́wọ̀n náà, àti gbogbo àwọn tá a dárúkọ àtàwọn tá a dárúkọ, gbogbo wọn pátápátá la kí lórí ètò ìtàlẹ́ òní ní pé ilé àtọ̀nà wọn ní dàrú. Mo wá kí gbogbo àwọn tó ń ṣe ètò, tó ń láìkè tó ń pètò, gbogbo wọn pátápátá mo kí. Bẹ́ẹ̀ náà ni mo kí àwọn tó wà lórí mídíà tó wà ní ìta, bí a orí WhatsApp ní orí kí lórúkọ ẹ̀, orí TikTok ní, gbogbo orí mídíà tó bá wà pátápátá, gbogbo wọn mo kí o. Bẹ́ẹ̀ náà mo tún wá kí gbogbo àwọn aṣojú wa pátápátá tó ń ṣiṣẹ́ takuntakun lábẹ́lẹ̀, gbogbo wọn pátápátá la kí. Kí gbogbo wọn pátápátá, Elédùmarè ọlọ́jọ́ tó ní ìfi wọn lẹ̀, ilé àtọ̀nà wọn kò ní dàrú. Ẹ ṣé gan, a kí yín o, gbogbo wọn pátápátá la kí. Ọjọ́ ìní jẹ́ ọjọ́ kẹtàlá nínú oṣù kẹjọ ọdún 2025. Ó mì pé èní ni 13/08/2025. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa o. A máa gbọ́ àwọn ọ̀rọ̀ láti ẹnu bàbá Adex. Bọ̀ká tó wá gbé ọ̀rọ̀ láti ẹnu bàbá Adex, ẹ já sáré play àwọn kọ̀ọ̀kan síwájú ká wá ṣe kíni, ká gbé ọ̀rọ̀ bàbá Adex wọlé. Elédùmarè lọ́jọ́ tó ní kò ní fi gbogbo wa sílẹ̀. Ẹ ṣé gan, and God bless you. Is Nigeria an orílẹ̀-èdè? Let us start with the understanding of the word èdè. The main word there is the word dè, and it means to bind. It is from that word we got the word èdè, which means bondage. A Yoruba saying goes èdè la fi ń dè èrò, and that gives us an insight into how the Yorubas see language. Before words are spoken, they first have to come to our minds as thoughts. It is language that we use to bind those thoughts into something that can be spoken. Èdè la fi ń dè èrò, ohun tó ń dè nǹkan là ń pè ní èdè. And what are we binding? We are binding our thoughts into spoken words. But more than that, èdè is what binds a people together. When a group of people speak the same language, they share a very different kind of bond. To speak the same language already means we think alike, because the pattern of the thinking of the people is always embedded in their language. So ohun tó dè wá papọ̀, òun ni èdè wa. And that is why the Yoruba word for nation is orílẹ̀-èdè, orí ilẹ̀ tí a ti ń sọ èdè kan náà. A geographical expression within which a mutually intelligible language is spoken. And that is why the word tongue can be used in place of nation, because what makes a nation is the fact that they speak the same language. And this sameness of language is always responsible for the greatness of any nation. England understands this fact, and that is why they have pushed the English language to where it is today. Russia understands this, and that is why they seize every opportunity to speak their language. The Chinese understand this importance of language, and that is why their own language is the language of all their technological products. Ashalewa also understands this fact, and that's why they have devoted their lives to promoting the culture and language of the Yoruba people. There is no telling the greatness that the people will experience if only they decide to speak their language aggressively. That saying goes, èdè la fi ń dè èrò. Ẹni bá ń sọ èdè elédè, èrò elérò ni ó máa rò. Ẹni bá ń ro èrò elérò, ìṣe oníṣe ni ó máa ṣe. Ẹni bá ń ṣe ìṣe oníṣe, ìwà oníwà ni ó máa wù. Ẹni bá sì ń wo ìwà oníwà yóò jẹ́wọ́. Our ancestors came up with that because they understand the importance of speaking one's own language. As I have said earlier, a people's way of thinking is found in their language. Their culture, their concepts, their reasoning, everything about them can be found in their language. You can't be a proper Yoruba if you are not speaking the Yoruba language. So if you are watching this and you can't speak the Yoruba language, you've got to do something urgent about it. Ashalewa is an institute that teaches everything about being Yoruba. They teach the language, how to speak it and how to write it. They also teach the culture and the history of the people. You should take advantage of this for yourself or for your children, especially for those of you outside Nigeria. If you want more information about how they run their programs, please send a DM to this Instagram handle or contact this number on WhatsApp. Trust me, this is the decision you're going to be glad you made. Wàá ṣeré. Yorùbá ló ní apá kan Benin Republic, Yorùbá ló ní apá kan Togo, Yorùbá ló ní apá kan Abidjan, tó fi mọ́ etí kan ní ilẹ̀ Ghana, tó jẹ́ pé
aláàfin tilẹ̀ yorùbá ọba ìlú ọ̀yọ́ ló ń darí tó sì ń pàṣẹ fún wọn. ṣé ẹ ò gbàgbé ọ̀rọ̀ asòfin bìrìtìkó ọ̀nà ló jìn ló jẹ́ kí n mú ní kéékèèké. ní kúkúrú bí yorùbá ti bọ́ sí oko ẹrú ìgbàlódé àwọn bìrìtìkó lẹ́gbọ̀n pábánbárì nítorí ètò ìlànà ohun ẹ̀kọ́ ìmọ̀ àti ọ̀làjú tí yorùbá ti ní kí àwọn òyìnbó tó dé ń kọ wọ́n lóminú. wọ́n sì ti sọ wípé bí àwọn ṣe kán yorùbá léegun ẹ̀yìn làwọn ń wá. ẹ jẹ́ kí n sọ kínní kan kó yé eyín dáadáa gbogbo ọmọ yorùbá. àwọn bìrìkó ti rí yorùbá gẹ́gẹ́ bí ẹ̀dá tó lajú tó ní ìmọ̀ tó ní òye torí pé irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ yóò ṣòro láti jẹ gàba lé lórí. ìdí nìyí tí wọ́n fi da yorùbá pọ̀ pẹ̀lú fúlàní àti haúsá mọ́ ìbò. àwọn 6 péré ni wọ́n ti ọwọ́ bọ ìwé àti ìṣepapọ̀ ọ̀hún. ìlú sùngẹ́rù tó wà ní ìpínlẹ̀ niger lónìí ni ìjókòó náà ti wáyé torí pé ibẹ̀ ni àwọn òyìnbó bìrìkó fi ṣe ibi àṣẹ ìjókòó wọn láti ọdún 1902 títí dé 1916. àwọn 6 tí wọ́n ti ọwọ́ bọ ìwé àṣepọ̀ fún 100 ọdún náà nìyí léyìí tó jẹ́ pé àṣẹ ìtọwọ́pọ̀ náà fún wọn ní àǹfààní àti ṣepọ̀ fún 100 ọdún péré. lẹ́yìn 100 ọdún orílẹ̀-èdè tó bá fẹ́ lè kọ ìbáṣepọ̀ pẹ̀lú nàìjíríà. ní èdè kúkúrú tí a kì í gbọ́n tó ẹni tí ń tan ni ìwé àdéhùn tí wọ́n tọwọ́ bọ̀ ìwé àdéhùn títa nàìjíríà fún bìrìtìkó ni o. àwọn tí wọ́n jókòó lọ́dún náà nìyí His Imperial Majesty ọ̀làdìgbòlù ọba aláàfin tilẹ̀ yorùbá tí wọ́n sọ di aláàfin ìlú ọ̀yọ́. His Royal Majesty Mataurera Isakin Mùsùlùmí Sultan of Sokoto Sakitoyi Àjàsá agbẹjọ́rò lòun. Usman Dam Majey tó padà wá di emir àti ìlú Kano òun lẹ́nìkẹ́ni tó wà lórí ìjókòó. His Royal Majesty R. Enshaw ọbọ̀n tìlú Calabar. Shehu ọ̀bọ̀rọ̀nú Alhaji Abubakar. àwọn 18 ló wà lórí ìjókòó lọ́dún ọ̀hún. 6 tó jẹ́ ọmọ nàìjíríà nù. àwọn 22 tó kù ọmọ bìrìtìkó ni wọ́n. bí ọmọ yorùbá ṣe wọ inú oko ẹrú ìgbàlódé tí àwọn bìrìtìkó lẹ gbọ́hùn. ẹ ṣáà máa fi làákà ìbámi bọ̀. nígbà tí wọ́n so wá pọ̀ tán ní ọdún 1914 ní ọdún 1951 ní àwọn òyìnbó pín nàìjíríà sí region 3: western region, eastern region, northern region. àǹfààní dé fún ẹlẹ́yàmẹ̀yà láti ṣe ìjọba lórí ara wọn. western region ti àwọn ọmọ yorùbá ni, eastern region ti àwọn ìgbò ni, northern region ti àwọn fúlàní haúsá. àsìkò tí kó wa wọn yóò ṣe ìjọba ara wọn. kíá ni àwọn ọmọ fúlàní rọ́wọ́ inú ẹgbẹ́ NPC tí wọ́n sì ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ wọn. ọ̀rọ̀ kò rújú fún eastern region rárá. gbọ̀ngbọ̀n ni àwọn ìgbò dúró ti ara wọn nínú ẹgbẹ́ wọn. tí ọmọ aládé ọmọ káàrọ̀ òjíire nìkan ló jọni lójú púpọ̀. àwọn ọmọ yorùbá bíi adẹ́nìràn ògúnsànyà ti ìlú ìkòròdú, adélabú adégòkè pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì àti àwọn aláìro àtúbọ̀tán tí wọ́n bá àsìkìwé lọ fún fẹ́ kí àsìkìwé tó ti lérí lẹ́ka pé ibo ni yóò máa ṣe olórí fún nàìjíríà. wọ́n fẹ́ kí àsìkìwé wa jẹ́ premier fún western region. wọ́n fẹ́ kí ọmọ ibo wa bá wa ṣe olórí ìjọba western region. ọ̀pẹ̀rẹ̀gun orí ìrókò ojú ọdẹ dá. chief ọbáfẹ́mi jeremiah awólọ́wọ̀ ọ̀pọ̀ dídé olú pẹ̀lú gbogbo ọmọ ẹgbẹ́ AG bá pètèpèrò ara wọn pọ̀. wọ́n bá sopọ̀ pẹ̀lú ìbàdàn people's party láti lè fi ẹ̀yìn àwọn tí kò fẹ́ kí yorùbá gbérí lélẹ̀. ní january 1952 ẹgbẹ́ action group ló ní ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nínú ilé ìgbìmọ̀ asòfin. awólọ́wọ̀ ni olórí ẹgbẹ́. ikú bọ̀dé thomas ló sì fún akíntọ́lá ní àǹfààní àti jẹ igbákejì awólọ́wọ̀. ẹgbẹ́ tó sì ní ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nínú ilé ìgbìmọ̀ asòfin yóò jẹ́ olórí ìjọba bí chief ọbáfẹ́mi jeremiah awólọ́wọ̀ ṣe di olórí ìjọba western region ẹ ti gbọ́ yìí. ogun àìníṣọ̀kan tí ń ja yorùbá ọjọ́ ti pẹ́ kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ṣùgbọ́n mo fi ẹnu àṣẹ wípé ó ti dópin. gẹ́rẹ́ tí awólọ́wọ̀ gba ọ̀pá àṣẹ olórí ìṣèjọba ní gbogbo nǹkan ti yí padà sí rere fún ọmọ yorùbá. èyí ni àwọn nǹkan ribiribi àní gudugudu 7 àti yàyà 6 tí ìjọba awólọ́wọ̀ ṣe. iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́ fún 1,400 àwọn ọmọ ọ̀dọ́ wẹ́wẹ́wẹ́. èyí ló sì mú yorùbá jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ ní ilẹ̀ áfíríkà tó kọ́kọ́ jẹ́ aṣíwájú nínú ẹ̀kọ́. 1959 western region ló ní èrè oko rọ́bà tó pọ̀ jùlọ ní gbogbo ilẹ̀ áfíríkà.
pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn Lebanese ni wọ́n fi dá àwọn ibi ìgbafẹ́ àti ìwòran sílẹ̀ fún àǹfààní àti ìgbádùn ọmọ Yorùbá. Casino Cinema ní Abat Macaulay nílùú Yaba, Corona Cinema ní Ìtafájì nílùú Èkó, Queen Cinema ní Èkó Tẹ̀dó ní ìlú Ìbàdàn, Rex Cinema ní Tẹ́wọ́gboyè Street ló wà nílùú Oǹdó, Lapa House ní Igbóṣeré ní ìlú Èkó, Western House ti Broad Street ní ìlú Èkó, 26 story Cocoa House ní ìlú Ìbàdàn, Ìkẹjà Airport Hotel ní ìlú Ìkẹjà nílùú Èkó, Rubber Plantation láti Ìkẹ́nẹ́ tó fi wọ ìlú Oǹdó. Ilé-iṣẹ́ amóhùnmáwòrán àkọ́kọ́ irú rẹ̀ ní gbogbo Áfíríkà kódà síwájú France 31 October 1959 ni wọ́n dá a sílẹ̀. Àwọn olórí orílẹ̀-èdè àgbáyé ń wá ń gba ìtọ́jú ní UCH ní ìlú Ìbàdàn, Olympic World Standard Stadium ní ìlú Ìbàdàn tá a mọ̀ sí Liberty Stadium ní ọdún 1959. Owó ìṣúná ìṣàkóso Western Region jẹ́ £55 million, nígbà tí owó ìṣúná gbogbo Nàìjíríà lápapọ̀ jẹ́ £50 million. Ṣe rí i pé kò jọra wọn rárá. Ìjọba Awólọ́wọ̀ ló dá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásítì ti Ilé-Ifẹ̀ sílẹ̀ ní ọdún tí àwọn akẹ́kọ̀ọ́ gboyè jáde. Gírèdì wọn ṣe rẹ́gí pẹ̀lú àwọn yunifásítì tó kù lágbàáyé ni. Kò sì tí ì sí yunifásítì tó ní àgbékalẹ̀ ní gbogbo Nàìjíríà tó ti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásítì. Ẹ débẹ̀ kẹ́ lọ gan ni. Ìjọba Awólọ́wọ̀ ló ṣe títì ọlọ́dà rẹpẹtẹ, wọ́n faná rogodo, omi ẹ̀rọ aláìníye, ilé ìgbádùn rẹpẹtẹ. Western Region wá di ohun tí àwọn òyìnbó ń jowú. Western Region ti wá ń ṣe ayé ní kàyéfì. Gbogbo ohun mèremère tí Awólọ́wọ̀ ń ṣe ló ń kọ àwọn Bìrìtìkó lóminú, tí ẹ̀rù sì ń bà wọ́n àti lè gbé ìjọba fún ọlọ́pọlọ pípé bí Ọbáfẹ́mi, torí pé bí idán ni gbogbo ohun tí ó ń ṣe. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ rí? Tàbí ẹ̀yin ti ẹ̀ mọ̀ pé Nigeria Embassy tó wà ní ìlú London lónìí, Western Region ló ní ilé náà. Owó orílẹ̀-èdè Yorùbá ni wọ́n fi rà á. Ọmọ Yorùbá mélòó ló ń ṣiṣẹ́ ń bẹ̀ lónìí ń dán? Mo sì ní kí n rán yín létí pé Abuja House Mansion tó wà ní Kensington ní ìlú London, Western Region, ọmọ Yorùbá orílẹ̀-èdè Yorùbá ló ní. Awólọ́wọ̀ ló rà á fún ìgbé ayé ìdẹ̀rùn fún àwọn ọmọ Yorùbá tó bá wá sí òkè òkun láti mọ́ rí lò. Ẹ gbọ́ ná, ọmọ Yorùbá mélòó ló wà níbẹ̀ lónìí? Ẹ sọ fún mi. Àbí ẹ̀yin ò mọ̀ pé ibi tí Nàìjíríà ń lò fún àwọn alálàájì àti alálàájà tí wọ́n bá lọ sí ìlú Saudi láti lọ ṣiṣẹ́ Allah, ìjọba Awólọ́wọ̀ ló rà á fún àwọn ọmọ Yorùbá tí wọ́n bá lọ sí Saudi. Gbogbo rẹ̀ ni wọ́n ti sọ di ti Fúlàní. Ọmọ Yorùbá mélòó ló ń dé síbẹ̀ lásìkò yìí? Mo fi Elédùmarè tó ní ẹ̀mí mi búra pé gbogbo rẹ̀ pátápátá ni Yorùbá yóò gbà padà. Iṣẹ́ wa ẹ̀wà orílẹ̀-èdè wa, kàgbéga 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 fàyè rí. Mo kí gbogbo wa pátápátá nínú ilé, kí n má gbà kókó wa jù lọ títí. Kí a gbọ́ àwọn ọ̀rọ̀ láti ẹnu bàbá Adex. Ẹ ṣé gan, ẹ máa bá mi kà náà. Àwọn ọmọ aládé kó lè yé wa régérégé, kó lè yé wa dáadáa. Ọ̀rọ̀ tó bá ti ní ṣe pẹ̀lú sovereignty wa, gbogbo ohun ìní wa pátápátá tó jẹ́ ká jẹ́ orílẹ̀-èdè pátápátá ó ṣe pàtàkì láti bójútó. Nínú pé wọ́n ń gbalẹ̀ àbí àwọn amúnisìn àbí àwọn akónilẹ́rú, èyíkéyìí tá a bá máa pè, ọ̀nà àti gbalẹ̀, ọ̀nà oríṣiríṣi wọ́n fi ń gbalẹ̀. A fẹ́ kí ìyẹn kọ́kọ́ yé wa. Yálà ó lè jẹ́ lórí òwò ni, àbí kí èèyàn wá jani ní ja nǹkan ní nǹkan lẹ́rú, bí kó nǹkan ní nǹkan, bí èdè, bí ìṣe, àṣà, kókó, oríṣiríṣi ọ̀nà náà fi ń lè gba nǹkan, pàápàá jùlọ tó máa lead lọ sọ̀rọ̀ pọ̀ ọ̀rọ̀ ilẹ̀, because ọ̀rọ̀ ilẹ̀ náà ní ṣe pẹ̀lú sovereignty wa. So ọ̀nà tí wọ́n fi ń gba ilẹ̀ yìí ó ṣe pàtàkì fún wa láti mójútó, láti wò dáadáa, pàápàá jùlọ àwọn ìṣe tó máa ń ṣe tó máa fi ń lè borí lọ fún wọn tó fi ń ṣe àwọn yìí, torí kò ń ṣe àwa nìkan ní ọ̀rọ̀ yìí kàn.
ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tí wákàtí yìí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa ló kàn wá sí àkọ́kọ́, Yorùbá first. Ọ̀rọ̀ yẹn máa lọ lórí Dangote. Láti inú ọ̀rọ̀ Dangote ọ̀rọ̀ máa lọ sí irinṣẹ́ tí Dangote jẹ́ fún ara ẹ̀. Á wá lọ sínú ìdílé Dangote fún ara ẹ̀. Á wá lọ sórí ìbéèrè. Báwo ni àwọn ọ̀rọ̀ yìí ṣe ń jọra wọn? Báwo làwọn ìbéèrè yìí ṣe ń jọra wọn? Báwo làwọn ìgbésẹ̀ yìí nípa à ń jogún ibì kan, à ń jogún ibì kan, à ń jogún agbègbè ibì kan, à ń gbalẹ̀ ibì kan. Bá a ṣe rí sí ìgbésẹ̀ tí Dangote gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí láti ní àwọn fẹ́ lọ kọ́ refinery sí agbègbè orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá. Tá ti jẹ́ kó yé wọn ní wípé láti ọdún 2022 November 11 tí àwọn ọmọ indigenous Yorùbá people tá ti declare orílẹ̀-èdè wa DRY, Democratic Republic of Yorùbá, kò sẹ́ni ẹ̀rọ tó láṣẹ láti ní òun fẹ́ wá gbé iṣẹ́ kankan ṣe àfi tó bá ní àjọsọ àjọyé papọ̀ pẹ̀lú àwọn adarí aṣojú orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá. Àwa rí i pé àfojúdi ni Dangote fi ọ̀rọ̀ yìí nítorí kò lè ní kò yé òun. Nàìjíríà tí kò ń ṣe orílẹ̀-èdè tá a bá níyàn ń ṣòwò tó jẹ́ business wọ́n ṣe ń pè ní billionaire káàkiri. Bó bá máa ṣòwò sáwọn agbègbè kankan, ó ṣe pàtàkì láti mójútó àwọn òfin agbègbè yẹn àbí ìṣe gbígbé agbègbè yẹn. Tó bá máa ṣe business, ìyẹn jẹ́ nǹkan àkọ́kọ́ tó yẹ kó kọ́kọ́ mójútó. Orí ìwọ tó fẹ́ ná owó wúyewúye sínú òwò tó ò bá dẹ̀ ti wá ní pé o ò mọ ohun agbègbè tó wà ńbẹ̀, ó ṣeé ṣe kí òwò ẹ kó má dára, kó dẹ̀ má lọ síwájú àbí kó má nǹkan ṣáà má bàa rìn. Torí ibi tó ṣòwò sí ìwọ gan mọ agbègbè yẹn dáadáa kò yé ẹ. So bí gbogbo àwọn ọmọ aládé ti mọ̀ wípé orílẹ̀-èdè wa ti dúró, Dangote ò láṣẹ kankan láti wá ní òun fẹ́ kọ́ nǹkan kan àbí láti wá ní òun fẹ́ ṣe nǹkan kan sórí ibì kankan. Kò lẹ́tọ̀ọ́ sí. Torí ó yé Dangote pé Nàìjíríà tó fẹ́ fi wá ní òun fẹ́ kọ́ empire tòun sí. Àwa mọ̀ pé òwe ọ̀rọ̀ ni, àrokò ni, ó yé wa dáadáa. Torí ẹ máa wò pé gbogbo wa la mọ̀ pé ní ìtàn wọn agbègbè Fúlàní ni Dangote ti wá. Ó dẹ̀ yé wa dáadáa. So a dẹ̀ mọ̀ wípé láti ní pé o fẹ́ lọ máa kọ́ nǹkan síbi omi kò di dandan pé o fẹ́ lọ ju Kùránì sínú omi. Ẹ má jẹ́ ká ṣe lọ o, because àrokò ni. Torí táwọn Boko Haram bá gba ibì kan, àwọn náà máa rin flag wọn bì kan. Báwọn kan bá gba ibì kan, wọ́n á rìn kankan mọ́bì kan. So wọ́n rìn kan mọ́bì kan, àrokò ọ̀rọ̀ ni. Ìyẹn túmọ̀ sí pé àwọn ti gba agbègbè yìí bó yẹ kó ṣe rí. Òun la fi fẹ́ dá àròpé padà fún Dangote. Tá bá rán níṣẹ́ ikú, àá fi dá padà fún. Àwa mọ̀ pé ìgbésẹ̀ tí Dangote ń gbé kò ń ṣe ohun tó jẹ́ tí àníyàn fẹ́ ṣe àwòwò síbì kan pẹ̀lú ọkàn tó dáa. Ó yé wa dáadáa. Because ẹ bá wo ìpasẹ̀ ìdílé ẹ̀, ẹ mọ̀ wípé irọ́ ìpasẹ̀ ìdílé ó tako pé kéèyàn fẹ́ ṣe oore torí ohun tó ìpasẹ̀ bí tó ti wá ni. Ọ̀rọ̀ ẹ̀ wà ńlẹ̀ tó sọra ẹ̀. Àwa mọ̀ ní pé nítàn bàbá Dangote, ìyẹn Dantata, ìyẹn great grandfather ẹ̀, ìgbésẹ̀ wọn tó fẹ́ gbé lásìkò yẹn ó yé wa ibi tán bá dé. A dẹ̀ mọ̀ pé ohun tẹ́yẹ gbé náà lẹyẹ á jẹ àbí báwo náà ṣe ń pòwe yẹn, má bínú ẹ̀yin àgbà. So ohun tọ́mọ ẹ gbé náà ni. A máa mú gbogbo ẹ̀rí ohun tá à ń sọ wá fún wọn. A kò fẹ́ ká farabalẹ̀ ni. Àwa mọ̀ pé ìpínlẹ̀ ọkàn wọn ni pé káwọn jẹ gàba, káwọn dominance, káwọn conquest ni. Wọn ò fi bẹ́ẹ̀ ọ̀rọ̀ yẹn máa ń lọ dáadáa lásìkò táwọn bá fẹ́ wá gbọ́ kọ́ńkà fẹ́ kọ́ńkà bìkan, kọ́ńkà ọba kọ́ńkà bìkan. Ó ṣọ̀rọ̀ lásán, ọ̀rọ̀ tán mú díẹ̀ múlẹ̀ ni. So tá bá dẹ̀ ti rí pé nínú ìgbésẹ̀ àwọn tó ń múrú ìṣe yẹn ṣe,
òun la fi mọ ohun tí wọ́n ń pè ní expansionist, ẹni tó máa ń fẹ̀. Ṣé mọ̀ pé sovereignty tàwọn ọmọ Yorùbá, expansion tiwa ó ní ṣe pẹ̀lú divine, ó ní ṣe pẹ̀lú pé àyẹ̀fáwò, ó ní ṣe pẹ̀lú sówà àgbàbí kankan ẹnì kankan. Ṣùgbọ́n àti oríṣiríṣi expansionist láti fi ṣe àpẹẹrẹ tí màmá fi jẹ́ kó yé wa nípa ti Hitler. Níbi tó ní òun fẹ́ ṣe kíni, òun fẹ́ di king, òun fẹ́ jẹ gbogbo bí, òun fẹ́ jọba jẹ gàba. Even gan Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ ìgbà wọn ò gbà fún wọn lọ́wọ́ ìgbà gbogbo ẹ̀dá júrú. So ká tó wá ní irú àwọn ìrònú yẹn tó ti kọ́kọ́ wà nínú ìṣe àwọn Fúlàní. But àwa wò pé ẹni tó wá fẹ́ ṣòwò tó yẹ pé àpẹẹrẹ ó ní refinery kan sí Lẹ́kì, ó tún yá ń sìn wọ́n tún fẹ́ ṣe kíni, wọ́n tún fẹ́ kọ́ refinery Lẹ́kì kò gbéra o, but wọ́n fẹ́ wá tún kọ́ míì sí orílẹ̀ sí Ògùn state, Ọ̀ṣun state, wọ́n fẹ́ kọ́ míì sí Adékọ́lá. So ká bá lè máa kó lè yé wa pé nǹkan expansionist kíyàn fẹ́ fẹ̀, ó fẹ́ fẹ́ ra ẹni. So àti kọ́kọ́ rí trace yẹn ó yé wa, ó wọ́n expand. Bàbá wo ibi tó ń expand lọ, kò rí bí expand ló wá jẹ́ bí omi yẹn táwọn ìdílé yín ti mẹ́nu bà ti pẹ́. Ó yé wa, message yẹn clear. Àwọn dẹ̀ mọ̀ pé àwọn irinṣẹ́ táwọn amúnisìn náà dẹ̀ máa ń lò láwọn iṣẹ́ pé ibi tó kì í ṣàgbègbè tiwọn, wọ́n á ní interest wọn ló wà ń bẹ̀. Mi ò mọ bí interest ìlú kan tó wà many millions miles away, interest wọn máa wà ní another country, wọ́n á ní interest wọn wà ń bẹ̀. Ṣé ti rí iṣẹ́ yẹ kó ṣe olè face to face, olè ojúkojú. So àárí ìṣe yẹn náà lára Fúlàní Dangote. Interest ẹ wà lórí ibi ilẹ̀ Yorùbá. Gbogbo àgbègbè bí wọ́n bọ́ ṣe fẹ̀ tó bó ṣe pọ̀ tó kò rí bí kọ́ sí ọ̀dọ̀ tiwa lórí sí. Kò dẹ̀ kó ń ṣẹ̀bi wọn náà. Tó bá ń ṣe àwọn irinṣẹ́ tó tún wà nílé ń bí tí wọ́n pera wọn lẹ́lẹ́tì, táwọn ń bá polówó pé ó ń create business ni, business tó máa unite Nàìjíríà papọ̀, nínú tí gbogbo èèyàn sọ pé ojú ti gbogbo ẹ̀ ti dájúrú fún wọn. Táwọn tó ń ṣe government wọn gan, wọ́n ti ṣe oríṣiríṣi ẹ̀rí sórí ẹ̀, yálà nínú fídíò àtọ̀rọ̀ sísọ. Ṣáà ní àìmọ̀ ni àbí àìlóye tó ló bá àwọn tó ń pera wọn ní elite ilẹ̀ Yorùbá tí wọ́n ń gba Dangote láyè láti máa ṣe fífẹ̀ à ń gbàlú, à ń jẹ gàba, dominance, àbí àní kò yé wọn ni. But ọ̀pọ̀lọpọ̀ náà fi nǹkan bò ó lójú. Wọ́n ti rí economics, wọ́n sọ fún wọn pé economics kọ́ ló lè gbé fún wọn. So àwọn rí investment, àwọn rí pé àwọn ń ta àwọn ń ta fún private individual, talẹ̀ fún private individual, torí pé kò sọ ẹnìkankan tó lè ṣe. Ìlú ò dáa, kò mátà, ẹni tó ṣáà ti wá ni kó ta lọ. Ìgbò lè rí tí ìráhùn ilé. Ẹ mọ̀ pé lè gan, wọ́n ní Ìgbò fẹ́ gbalẹ̀ wọn, Ìgbò fẹ́ gbalẹ̀ wọn. Àwọn yẹn wà ń bẹ̀ o, kẹwàá tó wá rí lè, ẹ pàwọn lè, economy làwọn lè gbé abọ́sọ pollution ọ̀nà fi ń ṣe kíni, wọ́n fi ń gba, wọ́n lè gbà nǹkan lọ́wọ́ èèyàn, pàápàá jù lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè. Most of them ló máa ní high stocks, high stakes ní wọ́n ti máa wo bọ́n ṣe máa ní high stakes. So àwọn nǹkan bẹ́ẹ̀ máa ń jẹ́ kí àwọn náà máa promote ẹ̀ fún wọn, wọ́n á máa polówó ẹ̀ fún wọn. Ìgbà tó yé wa pé agenda Fúlàní pé kíni káwọn conquest kò kúrò lọ́dọ̀ kan fún wọn. Tó kúrò lọ́dọ̀ wọn ni àwọn kọ́ lọ́dọ̀ sọ pé ó ṣe sọ pé àwọn fẹ́ gbé ṣàríà wá sí ẹran tí bàtà wọn fẹ́ gbé ṣàríà wá síbi kan, wọ́n fẹ́ gbé oríṣiríṣi wá síbi kan. Kò sí tí wọ́n ń ṣe. Àwọn náà ló ní Supreme Court ṣàríà kílé kan lùgbẹ̀ ló wà ní Supreme Court Nàìjíríà, kò sí nǹkan tí wọn kì í ṣe. Àwọn wo náà gbéjọba Nàìjíríà fún, ṣé kò ń ṣàwọn ni? Ẹ má yẹ ká tanra wa ò, so ẹ kọ̀rọ̀ èyí wa dáadáa. A dẹ̀ ṣe máa fún wọn lẹ́rìí ẹ̀ nísìn láìpẹ́ yìí. Àwa rí pé ìgbésẹ̀ Fúlàní ó jọra mọ́ pẹ̀lú amúnisìn. Tó yẹ pé ṣé kíni káwọn náà ṣe kíni kán gbalẹ̀ ni, ilẹ̀ ni káwọn náà gbà, káwọn gba gbogbo ìníṣe, kán rí pé wọ́n máa darí gbogbo àwọn tó wà ń bẹ̀, kán má lè darí àdá wọn, kán lè control wọn. Ìdí yìí la fi sọ fún Dangote kó ṣọ́ra ṣe gan. Àlákàlà tó ń rò nípa empire tó fẹ́ kọ́ kò ṣeé ṣe o, kò dẹ̀ bọ́ sí, ó ti fail tipẹ́tipẹ́, so kò sí, ọmọ ò lè jí o. Tọ́mọ ẹ bá rò bóun lè jí, a jẹ́ kó yẹ pé àwọn ọmọ Yorùbá sọ fún ẹ pé kò tó bẹ́ẹ̀. Because a ti rí pé nígbà tá a rí iṣẹ́ àwọn amúnisìn,
ta tún rí iṣẹ́ ọ̀tẹ̀ yìí náà tẹ̀ tún ń bọ̀ ṣé ẹ̀rí pọ̀ ọmọ Yorùbá máa fún wa ni because ẹnìkan ló ń jẹ́ victim àjọjọ láti ìgbà wọn ti ń kó wọn lẹ́rú bọ̀ tán ti ń kó wọn lẹ́rú bọ̀ kó wá ní pé nǹkan kò ṣọ̀tá ní victim because ọ̀dọ́ náà ti bẹ̀rẹ̀ Nàìjíríà náà ó yẹ kó yé wa dáadáa o ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ o northern protectorate ó ló di pé wọ́n amalgamate wọn ní 1914 àrí pé bíṣọ̀ wọn wà very identical kó jọra wọn kan gbà kan sọ pé à ń sọ pé à ń ju nǹkan sínú à ń ju Kùránì sínú omi yẹn mo fẹ́ kó yé wa pé ọ̀rọ̀ yẹn ju pé wọ́n ju Kùránì sínú omi lọ because ẹ pé yẹn ní ṣèbó kò lè wọ́n lè gun ọkọ̀ kan lè lọ ju Kùránì sáré sínú omi fún ara wọn omi ní tí wọ́n ní túmọ̀ ni ṣùgbọ́n àwọn jẹ́ kẹ́nìkan kan mọ̀ lákọ̀ọ́lẹ̀ síbi yà lọ sneak àwọn jíjà tàǹtì kan wá ju Kùránì síbẹ̀ tó máa ṣe nǹkan kan ní irọ́ ọ̀pọ̀ àròkò ni ó yé wa káwá jẹ́ nínú Èkó yẹn Lagos náà fẹ́ jù sí ó yé wa dáadáa so orúkọ tó ń pè tó ń jẹ́ kó yé wa pé giant of Africa ẹ jọ kí ni giant of Africa kí ló giant ní gbogbo Nàìjíríà tó ń pariwo torí pé wọ́n ti san fún gbogbo àwọn onídìí àgbọn tí wọ́n ti promote wọ́n ti prompt ọ̀ project kan lè máa nígbàgbọ́ pé ó giant gidi gan ni Burkina Faso ló tó àṣẹ làgbẹ́ bí tó sin kankan but gbogbo ìgbìmọ̀ pé wọ́n ń ṣe ní Nàìjíríà yóò jẹ́ kó yé wa pé ẹni tó bá máa darí ibì kan tó fẹ́ control àfàpẹ́ àwọn amúnisìn ọ̀nà tá a máa rí pé wọ́n máa ń gbà ní pé wọ́n máa yọ àwọn èèyàn wọ́n máa yan àwọn èèyàn kan láwọn ibì kankan section kan yàn wọ́n wọ́n wá ní wọ́n jẹ́ billionaire so that kí wọ́n bá fúnra kí wọ́n máa ní development program ní gbogbo àti ní wọ́n build billionaire bẹ́ẹ̀ ẹ máa lọ gbé kí billionaire lè máa ti dé bẹ́ẹ̀ dámì pé ìlú yẹn ti ń dà ní illusion ni àlákàlà unfortunately fún Dangote Dantata family gbogbo wọn wà nínú àwọn tó ń yàn lára àwọn tó fẹ́ máa ṣe represent billionaire ẹ̀rí pọ́dọ̀ wọn lọ sẹ́yìn dáadáa kò ń ṣe nísìn bẹ́ẹ̀ látòrí Dangote. So the idea pé yàn pé the development ẹjọ́ báwo ṣe máa ní pé ìgbà tẹ bá select billionaire ẹjọ́ kí ló máa pè é ní economy tí yàn bá ń ṣe economic terms monopoly ló máa pè ẹnìkan fẹ́ jẹ gàba ní gbogbo èèyàn so tó bá select wọn tí kò yẹ pé bí a tó wà organically wọ́n fi gbogbo wọn fi develop wọ́n yàn wọ́n ni àwọn àni òkè káwọn lè ṣe báyìí káwọn lè ṣe àwọn oníkan gba highest contract àwọn oníkan gba ọgbọ̀n kan business tó máa boom owó fún àwọn ọmọ ètò build wọn ni wọ́n build billionaire òun la rí lára Dangote náà ọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ ní kò lè mọ ìyàtọ̀ láàrin wa ní pé àṣírí fún ọ̀dẹ̀ ṣe wà bí báwo làwọn akọ́ni ti ṣe wà bí rárá wọn yíra wọn a máa fi hàn wá pé wọ́n jọ ń sọ́dẹ̀ yíra wọn àwa láà farabalẹ̀ ká wọ́n dáadáa àwa láà farabalẹ̀ wọ́n dáadáa. So àìdí ẹ̀ pé wọ́n ní monopoly syndrome yìí ó wá gbọ́ orí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Áfíríkà máa bílẹ̀ pé ìlọsíwájú ìdàgbàsókè orílẹ̀-èdè ni pé tí wọ́n ti ń build billionaire kò sẹ́ni tó mọ wọ́n ṣe ń build yẹn o bọ́tà lẹ́nu pé gbẹ̀yìn lẹ́yìn gbogbo building yẹn gan àwọn aráàlú ló máa fara gbà ṣé wọ́n fara gbà ọ̀rọ̀ Dangote ṣé pé gbogbo ọ̀nà tó ń gbà láti báyé wọ́n ṣáà máa ní indirectly kó máa fìyẹn máa kówó jẹ kó accumulate wealth rẹpẹtẹ kó kówó sẹ́pẹ̀ kan. So irú ìgbésẹ̀ yìí ó ṣe ohun tó jẹ́ àǹfààní fún Dangote tẹ́lẹ̀ pé wá jẹ́ ní tí èèyàn wá ń wò lé níbẹ̀ pé èèyàn tó jìyàn gidi kan àbí pàtàkì kan ìgbọ́gbà tá a máa gbé tó ìsórí wọn jáde ẹ jẹ́ kó yé wọn pé á jẹ́ kó yé wọn sì wéyàn táwọn ọgbọ́n jẹ́ fún ara wọn. èyí tó yẹ nílẹ̀ jù lé pé most of àwọn celebrities wọn lò sí ẹ máa rí wọn yálà wọn lo Davido ni o àbí wọn lo Shaggy ni o àbí wọn lo oríṣiríṣi àwọn ẹ̀rí wọn tó ń lo àwọn wọn mọ̀ọ́mọ̀ kó àwọn ọ̀dọ́ yìí jọ ni wọ́n fi ń fanatize wọn wọ́n ń jẹ́ kí wọ́n máa jẹ́ kí wọ́n máa sanitize wọn kọ́ máa jẹ́ káwọn yẹn máa project fáwọn tó kù pé ó wà pa o ikọ́ tá à ń ṣe yìí wà pa o ẹ̀rí pa àwọn celebrity àwọn olórin ni wọ́n ń gbọ́ ẹ̀rí ni because wọ́n understand nǹkan tó rin jẹ́ ó yé wọn pé tó bá lórin bá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ fáwọn èèyàn ó náà wà lérò tí tá máa tẹ̀lé so ó lè ti automatically ni wàá máa wo lórin bẹ́ẹ̀ pé irú ìwà báyìí ló fẹ́ kọ́mọ mi ní irú ìwà báyìí mo fẹ́ kó ní ẹ máa wo nǹkan tí ṣe mọ̀ wọ́n ti create ẹ̀ bí olè fún wọn tọ́jọ́ máa ń ṣe àpapọ̀ pẹ̀lú àwọn olórin àwọn eré ìtàgé àti kankan torí wọ́n ti mọ̀ pé àwọn èèyàn jẹ́ níwòlè wọ́n like ohun tó ń ṣe because àwọn lè fi ìṣe ìwà wọn ohun ṣe wọn kán fi pèrò kán fi mú ọkàn èèyàn bí o fẹ́ rẹ́rìn ni àbò fẹ́ wo eré àwàdà eré ìtàgé àbò oríṣiríṣi wọ́n ti mọ ohun tó jẹ́ entertainment so àwọn tẹ́ ẹ̀ ń rí ìtàn jẹ́ selective model billionaire àwọn náà tí mo bọ́n ṣe máa ń recruit àwọn tó máa ṣojú fún wọn tá lè máa sọ̀rọ̀ tó dùn fáwọn ọ̀dọ́ ara control system ni a jẹ́ kó yé Dangote ni ó yé wa dáadáa.
sọ pé àwọn gbogbo tó ń lo gbogbo àwọn yẹn níbi gate tó ń lo ṣáàgì ẹ̀ lé gbogbo ẹ rí pé wọ́n ṣe ní gbogbo mídíà tó ní gbogbo àgbáyé kò wà effective mọ́ nísìnyí wọ́n wá bẹ̀rẹ̀ tí àwọn tó wá bẹ̀rẹ̀ tí wọ́n promote ara wọn fún ara wọn nísìnyí pé wá bí a ti bá gun kẹ̀kẹ́ pẹ̀lú ṣáàgì bí a gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́ yẹn á lè understand pé tí n bá ní kán fún yín lábẹ́rẹ́ kẹ́ ẹ̀ gbá ní o yẹ pé ṣáàgì wà bẹ̀ ṣáàgì pé ṣáàgì máa gbà ó ṣáàgì wà ókè pẹ̀lú abẹ́rẹ́ náà àbí kò yẹ ká gbogbo ti family ṣáàgì lábẹ́rẹ́ ká gbogbo lábẹ́rẹ́ oyé wọn ká fún gbogbo oníjọ ẹ̀mọ̀ kan jẹ so pé wọn táwọn fáwọn bá ti ń jẹ́ bẹ́ẹ̀ ẹ máa rí promotion yẹn wọ́n máa bí pé nǹkan tí bàbá yẹn bá ṣe ṣáàgì láìkí ẹ̀ náà ṣé níbi tó ń lò ṣèjọ tó láti captivate mind àwọn tó yẹ pé a máa ronú bíi level ṣáàgì ṣe mọ̀ pé level of tó fi mọ̀ kan ó yàtọ̀ grade by grade ni. So idea syndrome tó wà nípa pé wọ́n ń lo celebrities entertainment sáwọn people ìtẹ̀lé tó ń lo gbẹ̀ngbẹ̀yìn akọ̀lẹ́ kàmú yẹn wá kó tún kí yẹn kọ̀ tún jẹ́ kó yé wa ní fáwọn tá a bá ń wò wọ́n tá a bá rí ṣíṣe àwọn musician àwọn eléré ìtàgé wọn àwọn èèyàn tó lè sọ dáadáa nínú wọn news media wọn. bá ti mix àwọn ń pè é. So yẹn pé wá ń sìn pé tá bá tiẹ̀ wò ó the idea pé ẹnìkan di olówó láàrin ìlú kan tá bá wo ní Nàìjíríà yẹn ǹjẹ́ ó ní ìtumọ̀ fáwọn èèyàn tó wà níbẹ̀ wọ́n níbi tí olówó kan bá wà kó tó ṣì ní torí wọ́n á sọ́ọ̀kì ẹ̀mú gbà tí ìlú ò develop tí ò naturally tí ò organic develop ó yẹ pé selective model procedure ni wọ́n fi build billionaire yẹn ìwọ nìkan náà gbé contract fún ẹjọ́ báwo lẹ ṣe máa ní lọ síwájú syndrome Nàìjíríà nìyẹn o ara symptoms wọn nìyẹn àwọn tí kò yé torí the only way tó fi lè má ìdí ẹ̀yìn wá ni pé tó lè create monopoly because ó link mọ́ ohun tá amúnisìn ṣe ní pé báwo ló ṣe link mọ́ tó bá fẹ́ mú nǹkan torí pé àsìkò owó ìlara tó máa ná ẹ láti lè kíkọ́ tẹ́ pé o lè múlẹ̀ kan tí ẹ ṣe máa lọ bí ẹ̀ẹ̀mejì lẹ́mẹ̀ta so lórí business model economic model tó bá máa fi build a capital company country or whatever tó bá máa build yẹ tó bá máa ní o fẹ́ máa select billionaire tó bá yẹ kí bọ́ ṣe select wọn tó so because the way tó fi lè manage wọn because wọ́n bá pọ̀ rẹpẹtẹ ó máa difficult láti lè manage billionaire rẹpẹtẹ because ẹgbẹ́ aládé àbí náà sí lówó náà ó sí lówó ó ṣe Dangote náà òun náà bẹ́ẹ̀ àbọ̀ bẹ́ẹ̀ ó ṣe wọ́n dẹ̀ fi hàn so tó bá ti ń project rẹ̀ bẹ́ẹ̀ yẹn but the fact ni pé tẹ bá wo the way wọ́n ṣe gbé Nàìjíríà gan kalẹ̀ ṣe mọ̀ pé láti lè control resources yẹn wọ́n láti kó gbogbo padà pọ́n dé ẹ̀yà kan so ó wá dàbí unipolar bíi monopoly náà ní ẹ̀yà kan so ó easy láti lè control so àwọn lè control Hausa Igbo Yorùbá ṣẹ́rí bẹ́ẹ̀ so it's a medium of control náà lòun náà jẹ́ so tó bá ti monopolize yẹ ó ti dé ẹ̀yà kan so ó máa fi lè make sense pé tó bá wá create yẹn tó ti jẹ́ pé business ní country yẹn tó jẹ́ company yẹn so now nínú company yẹn àwọn tó fẹ́ di billionaire ṣé òun ní control àwọn yẹn náà ni àbáwọn yẹn kàdé á lówó ń sìn wá wá overall gbogbo nǹkan tó ti ṣe níwọ̀n tó jẹ́ colony kò make sense why the colony dey exist for because ẹni kò di billionaire akakọ local kò lówó jẹ́ gbọ̀nyẹn lọ ni akọ̀bẹ̀ sì máa control it so for you to be able to control your farm farm ẹ àwọn farm of slavery ẹ àwọn láti rí àwọn tó máa select tó máa ṣojú so that gbogbo àwọn tó kọ àmà rò pé a ti ń lóríire o a ti ń develop o a ti ní billionaire a tún tún ní billionaire náà 30 billion àbí kí ni David don count here 30 billion naira for the account o wọ́n ti bẹ̀rẹ̀ sí ní develop ẹ̀ kò ní bẹ́ẹ̀ yẹn ni so ìyẹn gan máa lọ sórí demonetization because kò sẹ́ni tá fẹ́ lówó máa iṣẹ́ olówó á ṣe mo gbé microphone sẹ́ni mo dẹ̀ gba gbogbo owó ìyẹn nìkan tán yes bó ṣe fi wọ́n ṣe fẹ́ kàṣà máa rí nìyẹn. So ó lè jẹ́ kó yé wa dáadáa. Gbà tó ṣe pé òun ló máa kàn òun ló ń control price nǹkan tó bá ṣe náà so báwo ló ṣe wá ní gbogbo influence yẹn everybody wò pé báyìí náà ó good náà pé ló ń sọ tí ìgbọ́rí ó lè engineer ni ó lè yẹ okay but engineer need láti price control because ìwọ́n tó bá wà lọ́jà subsidy of ìjọba tó yẹ pé government profit loan ló ń gba gbogbo everything
ó yẹ kó mọ̀ pé tó bá yá sí kò lè sustain yẹn kò lè gbé ẹ ọ̀la wọ́n yẹ subsidy ọ̀túnla kò sí subsidy ọ̀la gbogbo ló ń kó jẹ́nu gbogbo ẹ̀ lọ subsidize tó máa pay round Dangote yẹn ni because wọ́n kàn máa gbowó in advance dáadáa ni upon the fact pé wọ́n tún máa yá lóòdù mọ́ àwọn ló dẹ̀ ń control gbogbo bílíọ̀nù tó wà ní tọ́ǹpù Nàìjíríà ìkẹ́ bá dé bọ́n ṣe ń tọ́ra wọn sí. The most important thing ni pé tẹ bá gbọ́ sẹ́tẹ̀ tí Ọbásanjọ́ sọ fún tó Ọbásanjọ́ sọ nígbà tó náà meet pẹ̀lú iṣẹ́ gbogbo ọ̀rọ̀ yẹn la máa bá wa sọ ní wákàtí mú kàn ní ká brief wá síwájú tí làkàlẹ̀ wá bẹ̀rẹ̀ sí máa sọ àwọn ọ̀rọ̀ lórí ẹ̀ ẹ sì máa bá máa di page number 1 sílẹ̀ mi so làkàlẹ̀ fi understand. Náà lórí ọ̀rọ̀ Dangote. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ torí ìjà tó ń jà lásìkò ìgbà kan ó máa mú wa lọ sí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ìbéèrè kọ̀ọ̀kan tàbí kò yé wa láàárín àṣẹ rìfẹ́nárì yìí torí ẹni tó bá náà ní ọkàn láti wá ṣe nǹkan síbì kan òun fẹ́ bí rìfẹ́nárì òun fẹ́ ṣe nǹkan kan a máa béèrè pé kí ni ohun tí o ní lọ́kàn láti ṣe ṣùgbọ́n tá a bá wo ìsàlẹ̀ ọ̀rọ̀ a rí pé àwọn oore kan wà tí ò kì í ṣe oríire o orí burúkú ló máa ń kó wá mọ́ nǹkan àmọ́ tí èèyàn bá wò lójú surface yẹn á rò bí nǹkan tó dáa ni bọ̀ tó bá wo abẹ́ ọ̀rọ̀ wàá rí pé ọ̀rọ̀ yìí ó níké gan lẹ́yìn ọ̀rọ̀ yìí níké ó níké lẹ́yìn. ṣé ẹ ti bá mi rí first page ma. bẹ́ẹ̀ ni sir. ok má bèrè mi ni mi ò tí ì rí screen now ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí a ní àwọn àkọọ́lẹ̀ kan nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lásìkò ìgbà kan mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ọ̀rọ̀ ó ní ṣe pẹ̀lú Dangote àti NNPC ìyẹn ilé epo tó ń padà wọn ní Nàìjíríà tó ní pé òun ni great of all time tí Nàìjíríà ní because NNPC ni wọ́n fẹ́ jẹ ńlá iṣẹ́ àgbẹ̀ táwọn kan sọ pé àwọn fẹ́ jẹ gbogbo ẹ̀ tán jẹ ayé mọ́ ayé àwọn bàbá yẹn àwọn bàbá alárùn funfun. nínú àkọọ́lẹ̀ tá a kà yìí ó jẹ́ kó yé wa níbí wọ́n ní ẹ̀wọ̀n kẹ̀kẹ́ ní méjì bá ń jà koríko bẹ̀ ló máa ń foríko. a rí pé àwọn tó ń pera wọn ní kàbá ní Nàìjíríà yìí wọ́n ṣe kíni wọ́n bára wọn jìjà lásìkò ìgbà kan. so àwọn cartel and mafias àbí kò yé wa. so a máa ka ọ̀rọ̀ yìí a dẹ̀ máa ṣàlàyé ní Yorùbá. àṣẹ kásámásá kó má bàa pẹ́. Only when two elephants fight, the grass suffers. But when cabals fight, and fight dirty, like the NNPC and Aliko Dangote are doing, what's happened? Àsìkò ìgbà tí ẹni méjì tọkọ lóra wọn, àwọn ló mọ bí wọ́n ti ríra wọn. NNPC àti Dangote, gbólóhùn tó ṣẹlẹ̀ láàrin wọn lásìkò ìgbà kan. A ní ká tó bójú wò ká wo kí ló ṣẹlẹ̀ gangan. Torí a ti kọ́kọ́ ṣàlàyé ohun tí tàfimọ̀ Dangote ti àti ìgbésẹ̀ tó fẹ́ máa gbé lórílẹ̀-èdè ìmọ̀ Yorùbá. ṣùgbọ́n kó lè máa mọ̀ pé ó yé wa dáadáa ká wo pé gbogbo tó bá yẹ pé ọkàn tó tẹ̀dá ló fẹ́ fi ṣe business ní ká tún yẹ̀ wò nù torí tá a bá kàn sọ pé à ń sọ pé má gbé lásán lẹ́wà but jẹ́ ká tún fi ọkàn ẹ̀ ká jẹ́ kó yà wọ́n aládé pé ìgbékalẹ̀ ohun tí wọ́n ti ní intent wọn kò ń ṣe nípa pé wọ́n kàn wá kàn kankan síbi kan sẹ́yìn tẹ̀ ń yọ̀ tẹ̀ ń jú káàkiri pé wọ́n fẹ́ wá development o ẹ máa yẹ orí ní òkú ń bọ̀ ni o kẹ́ farabalẹ̀ kẹ́ wá gbọ́ dáadáa ọ̀rọ̀ yìí lọ báyìí. Dogs eat dogs and chickens gnaws at each other's intestines. Can of worms explode in the open and cupboards full of skeletons? Hitherto securely locked are forced open. For instance, Dangote alleged that his refinery was being sabotaged by oil cabals bent on the continued importation of refined petroleum products. NNPC countered that the said refinery was not yet completed and certified and that its products were inferior to imported stuff. Dangote has fired back on his motor oil blending allegation to support his claim that well-hid personalities want to continue to make a killing with fuel importation at the expenses of hapless Nigerians. Understandably, the stakes are high. A single write-up cannot perfectly put all the prices together. Call it a maze, labyrinth, and jigsaw, puzzles, and you will be right.
So here today, we take a look at some of the information available and how our readers are better understanding of these issues and states. So Roteni is possibly on Jeko Yuan Sepe, Ijatoshe in Dangote àti NNPC. So Dangote bought a lásìkò ìgbà kan tó ní pé àwọn ibì kan wọ́n fẹ́ máa ṣe kàbáàlì o. Àwọn ẹ̀ka bá àmọ́ ìbẹ̀rẹ̀ rántí gbogbo aláwo fídíò yẹn tó bẹ̀ sí ń pariwo tó ní ìjà máfíà ó fẹ́ ju máa ja kíníkan lọ nígbà kan tó ń bọ̀ta. Tó dé tó máa ń jàjẹ epo yàtọ̀ o, jẹ epo yàtọ̀ àwọn máfíà ló wà ń díẹ̀ o tó bẹ̀ sí bọ̀ta tó di news nígbà ìmọ̀ bá rántí. So àsìkò yẹn ní ti dẹ́ bọ́ta ó ní ìfanáyì tí Dangote ń pariwo yìí ó ní NNPC ní wọn ò tí ì parí ẹ̀ pàápàá jùlọ kò tètè gbàwé dúró àti wípé àwọn èròjà àwọn tó ń ṣe pé èròjà àwọn tó ń ṣe pé kò ṣe ohun tó nípọn tó yìí tí wọ́n kó wá láti ta ṣe máa gbọ́ ìjà Nàìjíríà PPC ìyẹn sọ fún private individual yẹn Dangote pé wà o Dangote ní àwọn kàbá kan jókòó wọ́n fẹ́ máa bá ọjà mu jẹ́ òun sọ fún wọn pé irọ́ o ṣé àwọn ará bí tó náà fẹ́ bọ̀jà jọ pé NNPC bá bọ̀ta pé ajá ló fẹ́ bọ̀jà jẹ́ ọjà tó ń gbọ́ ọjà yẹn ò dá tó ọjà táwọn ń kó láti ta ṣe eré ìgbẹ́ ọkọ̀ àwọn ilé àwọn ò fẹ́ gan sáà nílé tiwọn so àti ilé tó wà lé gan wọn ò fẹ́ gan so kẹ́ bá lè understand point àwọn méjì pé wọ́n nífẹ̀ẹ́ nìkan pé àwọn méjì nífẹ̀ẹ́ ìlú yẹn o wọn ò nífẹ̀ẹ́ kò ṣe fẹ́ náà àwọn wọn ń jà fún business oníkàlùkù ara wọn ni kó ba lè yé wa. So NNPC bọ́ta ó ní pé kò tí parí ó ní pàápàá àwọn ti fún níwèé dúró fún láti certify yẹ. So Dangote tí wọ́n padà bọ́ta ó ní àwọn ará bíi irọ́ ni o wọ́n fẹ́ pa òun ni wọ́n fẹ́ pa iṣẹ́ tòun ni o oríṣiríṣi ló ṣàǹgán gbé jáde nígbà yẹn so gbogbo ọ̀rọ̀ ló mọ̀ nígbà yẹn pé ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ yìí gbóná nígbà yẹn. So ọ̀rọ̀ yìí lọ báyìí. In 2023, Dangote had a meeting with the selected strategists for the purpose of deciding who among Peter Obi, Atiku Abubakar, and Bola Ahmed Tinubu he should back in the February 2023 presidential election. After analyzing each candidate's profile, merits, and demerits, the consensus was that Atiku was the best option to back. So, yẹ kó yọ àǹsí ní ọdún 2023, Dangote ó ní ìpàdé pẹ̀lú àwọn olówó ẹ̀ ẹjọ́ ń ṣòwò ara wọn business strategists ara wọn láti ro ẹ bá lè mọ̀ pé àwọn tó máa ń ṣe fáwọn tó máa ń náwọn ṣe business tó náwọn àwọn billionaire ṣe rí pé ọ̀rọ̀ wọn náà wọ́n máa ń dá sọ̀rọ̀ ìlú wọ́n máa ń dá sọ̀rọ̀ òṣèlú torí ẹ̀ wá béèrè pé ṣé kí ló kàn rọ private venture pẹ̀lú ẹni tó fẹ́ ló máa sọ ẹni tó fẹ́ wọlé fún presidency rògbò ń yé wa dáadáa so ní 23 nìyẹn so àwọn orúkọ tó wà nílẹ̀ ní Peter Obi Atiku Abubakar àti Bola Ahmed Tinubu. So nígbà tó jókòó tó wo gbogbo ẹ̀ padà dáadáa tó wò ó dáadáa ó wo ẹni tóun lè mú nígbà tó máa wò ó ní Atiku ní kí n mú jáde tó bá lọ bá Atiku kò ṣe ní má Atiku mọ̀lẹ́bí ni wọ́n mọ̀ mọ̀lẹ́bí ni wọ́n rí pé nǹkan kan strange nípa àwọn Fúlàní wọ́n máa ń jẹ́ orúkọ ara wọn ṣe ṣe notice ẹ̀mọ̀ kan máa ń jẹ́ orúkọ ara wọn à ń bọ̀ ń bẹ̀ so ó dà kára nǹkan tó máa fi ń di lineage wọn mú nìyẹn ó fọ́ ní ìgbọ̀ngbọ̀ tí ẹ máa tó rí ẹ ṣáà máa rántí àwọn orúkọ so ẹni tí Dangote ní Atiku ló máa mú ó tẹ̀síwájú Dangote made donations as well to Tinubu's campaign but his body language showed he preferred Atiku. wọ́n ní ṣùgbọ́n Dangote ṣe kéde ó dánwó sí campaign ní Tinubu fún election tó fẹ́ ṣe o ṣùgbọ́n ìṣe ẹ̀ ìwàsí ẹ̀ ó fi hàn wípé Atiku gangan ló fẹ́ kó ṣe kíni kó di president ohun tó ṣe láàrin wọn là ń sọ yìí o kó ba lè yé wọn dáadáa ni o. His business arch rival Abdul Samad Rabiu of BUA Cement pitched his tent with Tinubu and did not donate money to Atiku. Eléyìí wá fa ìjà láàrin ara wọn ẹnìkan náà tó ń ta cement BUA ìpẹ́ wàrà tó bá wọn pé tó lè òun yẹn jókòó gbé igbá àti ọjọ́kòó Tinubu kó ló máa ṣe kíni òun ló máa dìbò fún. Rabiu's support was so personal that he donated his private jets for use by Tinubu's campaign team. So Rabiu is here òun take care personal ẹ̀rọ ìgbé àwọn jọ family mọ́ Tinubu ni
ló bá ní in short òun ó bá gbé private jet sílẹ̀ gan kan fi ṣe campaign fún Tinubu. Àwọn kan máa dúró ní pé bàbá wa ṣe kéde kan bàbá wa gbogbo ẹ̀ bàbá wa ló lówó jù ṣe é dáhùn tó gbé private jet sílẹ̀. Tí ọ̀rọ̀ bá yé àwọn ọmọ Yorùbá kan á máa sọ̀sọ̀kúsọ tí ò yé wọn. Àwọn tó gbé private jet sílẹ̀ náà lọ bẹ́ẹ̀ nìkan lọ ń gbé wọlé òun lọ sọ de president rádaràda ọ̀ṣì ẹ̀wọ̀n tó ń bọ́ tó ń tọ́jú ẹ̀. Rabiu gbé private jet sílẹ̀ kẹ́ bá lè mọ àwọn business investors àwọn ló ń rọrùn wọ́n ṣe rí àwọn ọ̀rọ̀ ní electoral problem làwọn ní electoral problem kọ́. So àwọn ilé tó invest owó wọn máa lose owó tiwọn lórí pé ẹ̀yin fẹ́ mú president ẹ̀yin fẹ́ Obi ẹ fẹ́ gbogbo ẹ̀ rádaràda kò yé wọn. Tẹ̀síwájú. The same is said of Tony Elumelu, who reportedly provided the much needed cash for Tinubu's camp during the ill-fated cash crunch and scarcity before the election. No wonder Tony was the first person Tinubu visited in Lagos as president-elect. Oni àti Tony Elumelu ṣe rántí ìgbà tí Tinubu lọ kí nígbà tí tó lọlé ẹ̀ ìgbà tó wọlé gbàdá báyìí wọn kọ́ lọ kí. Oni òun ló dáwó jù fún ìyẹn tiẹ̀ gbogbo owó tó ní ìtìnú nígbà yẹn ẹ mọ̀ pé Emefiele òun àti Buhari àti Dangote yọ wá bẹ́ẹ̀ ni o. Wọ́n tún mọ̀ọ́mọ̀ mú owó yẹn bọ̀ tọ̀tọ̀ nǹkan tó yẹ owó yẹn fẹ́ ṣe ó pọ̀ kò ń ṣe fẹ́ yọ kan bọ̀ tí wọ́n mọ̀ọ́mọ̀ gbówó yẹn pamọ́ pé kò sówó wá ìgbà tí wọ́n gbé jáde wọ́n da owó so ẹ̀mọ́ wáyé tó fi ń gbé Emefiele tó fi ń jìyà tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. So àwọn tó support Tinubu nìyẹn yàrá ìgbà wọn lórí business side làwọn lè dégò sọ àwọn kan ń wo campaign àwọn tó dìbò kò sẹ́ni tó ń wo lórí àwọn investors wọn làwọn lè. Ó tẹ̀síwájú. That Dangote did not support him was one of the reasons why Asiwaju stayed away when Dangote refinery was later commissioned by Buhari. So jẹ́ kó yé wa pé torí Dangote ò support Tinubu òun ló jẹ́ kí nígbà tí Dangote ń ṣe ètò commission ẹ̀ pẹ̀lú Buhari kò súnmọ́ bẹ̀rẹ̀ rárá. The election is over. Asiwaju is the president, and the chicken has come home to roost. For the first time since the return to democracy in 1999, Nebo military return. Dangote is not the favorite of a sitting government. Rabiu and Elumelu have taken his position. The biggest casualty from the politics of Dangote in its 650,000 barrels per day Dangote refinery. The biggest casualty from the politics of Dangote is his 650,000 barrel per day Dangote refinery. So jẹ́ kó yé wá ń sìn pé ìgbà tó ti sí àrẹ́pọ̀ láàrin wọn tó ti ọ̀dọ̀ ara wọn ti yẹra wọn tó dúró sí. So gbẹ̀ngbẹ̀ ìgbà tó máa dìbò Tinubu ló wọlé. Àbí kò yé wa ìgbà tó máa dìbò Tinubu ló wọlé. So ìgbà tó dẹ̀ máa wọlé ńkọ́ àwọn tó jọ ṣe papọ̀ bọ́ọ̀lù ara wọn láàrin wọn ló bẹ̀rẹ̀. Àwọn tó ti wá lówó tẹ́ pé wọ́n support àwọn ìpínpọ̀ ló subsidy tó bá kúrò bẹ̀ tó bá fẹ́ vọ̀ ìwà gbélé wà gbọ́lọ́jà tiwa tó bá fẹ́ ni. So Dangote ti bẹ̀rẹ̀ sí ń fìlì ẹ̀ pé kò ní sùnre fóun torí political mafia tó ń sọ ńgbà yẹn tó ń pariwo yẹn òun ni àlàyé ẹ̀ làwọn ṣe pé àwọn wo làwọn mafia tó ń bára wọn máa pa mafia má gbàgbé nípa wàndò àtàwọn tó ní refinery Tinubu àtàwọn tó ń tẹ epo fún Nàìjíríà o àwọn yẹn wà ń bẹ ìwọ àtàwọn yẹn kọ́ la bá wá a kàn ń bá ọ̀rọ̀ Dangote wà á fọ̀ mú yẹn kúrò ní so ká má mix ẹ̀ papọ̀ kó ọ̀rọ̀ Dangote lè yé wa a mọ intention Dangote gangan fún rẹ̀ àti ibi tó tẹ̀ ti ṣàn wá gbọ́dọ̀ Dangote ti wá. Ó tẹ̀síwájú. Before Asiwaju, Dangote had an agreement with NNPC that it would invest $2 billion in Dangote refinery. Or if it cannot invest in cash, it would provide crude oil worth that amount of Dangote refinery to process. Kó tó di pé Tinubu jẹ àbí Asiwaju àdúgbò tó jẹ tó aṣẹ́ṣẹ́yìn tó jẹ president wọn. Dangote ní gbólóhùn pẹ̀lú NNPC. Wọ́n jọ ní àjọṣe àjọyé pé òun máa náwó sínú refinery ẹ̀ tó fẹ́ kọ́. Wọ́n náà máa ná $2 billion sórí ẹ̀. Wọ́n táwọn bá dẹ̀ lè náwó yẹn sórí ẹ̀ gan o.
àwọn máa fi ṣe nípò epo ní oyè yẹn láti fi hàn pé àwọn ní ọwọ́ sí ìyẹn Nigerian NNPC mi ò mẹ́ni tó ń direct bẹ̀rẹ̀ bí wọ́n ti gbàgbé pé tíṣà dáàdì kan máa ń sí wọ́n ti gbàgbé pé àwọn kan wà bẹ́ẹ̀ tí wọ́n máa lọ bá lókè wọ́n lọ ń dáṣẹ́ lára wọn ẹ máa wòran òun ẹ balẹ̀ fún àwọn ọlọ́kọ́ ló ń control ẹ̀. so àdéhùn yìí wà lẹ̀ nígbà tí Tinubu ò tí wọlé lásán yìí wọ́n ti ládéhùn yìí pẹ̀lú Dangote Buhari Emefiele àwọn àyẹn CBN àwọn yẹn ló máa wà mọ́ because àwọn máa print kó jáde náà ó máa gbowó kan ó máa gba owó gan ó máa gba loan. So now tẹ̀síwájú. This investment will give NNPC a 20% stake in Dangote's refinery. So nínú ìṣe yìí tó ń bá san owó yẹn $2 billion yẹn máa túmọ̀ sí pé NNPC máa ní èròjà ó máa ní òwò nínú ìṣe refinery yẹn náà àwọn náà máa lọ́wọ́ nù ẹ̀ máa ní business nínú ẹ̀ kàṣà sọ bẹ́ẹ̀ yẹn máa bínú stakes 20% stake in the Dangote refinery. But ohun tó wá ṣẹlẹ̀ ni pé NNPC is too broke to drop a $2 billion, so it choose to provide $2 billion worth of oil in lieu for cash. But NNPC kò lówó lọ́wọ́. Wọ́n ṣe ta ọgbẹ́ tó tán ta báwọn ní gbogbo ẹ̀ tán ní gbogbo GPA àwọn GDP àwọn akẹ́dẹ́kàkẹ́dẹ́ kan. NNPC wọ́n ní tó ti broke kò lówó lọ́wọ́. So instead of kó lè kó cash lẹ̀ kí ni ló bá fún crude oil ló máa fi náà máa fi di. But there is a problem. Wàhálà wà ṣẹlẹ̀. Wàhálà máa wà o tó bá ṣe yẹn. Buhari, who was the president when the deal was sealed, is no longer in power. Àsìkò tó ń ṣe gbogbo business yẹn tó ń ṣe gbogbo deal yìí wọ́n á fi epo 20 billion wọ́n á ní 20% stock wọ́n á ní gbogbo ẹ̀. Ìgbà tí ó máa di yá Buhari kò lórí ipò bí a part 2 Buhari àbí part 7 Buhari ní àmọ́ èyí tó jẹ́ ní gbogbo ẹ̀. Tinubu wọlé àsìkò tí Tinubu wọlé sí ọwọ́ máa yí ni because everything máa change policy internal and external policy máa change ni because new administration náà máa pera wọn àbí so wọ́n gbọ́dọ̀ yíwá padà wọn lè wọ́n ṣe ń bára wọn sọ àbí kò yé wọn. Excuse me. So the new Wizkid is not a fan of Dangote anymore. So the NNPC guys reached the body language. NNPC, which was at the mercy of Dangote when Buhari was in charge, turned to hard nuts to crack under Tinubu. So ìgbà tí tó bá bẹ̀rẹ̀ sí ọwọ́ yí padà ní kékeré wọ́n bẹ̀rẹ̀ sí lè wá ṣe pẹ̀lú wọn mọ́ o lè ṣe pẹ̀lú wọn mọ́ torí ọwọ́ ti yí padà sí ọ̀gá mi ti wọlé ìjókòó ọ̀gá àdìyẹ top. So lẹ́yìn ìgbà ìbáwọ̀ ẹ̀sìn ṣe kiri wọ́n bẹ̀rẹ̀ sí tọwọ́ bọ abẹ́ ara wọn. This government is also investigating forest allocation made to Dangote when Godwin Emefiele was CBN governor. Ó jẹ́ kó yé wa pé iṣẹ́ àwọn ìjọba wọn ara wọn yìí wọ́n tún wá ń ṣe ìwádìí lórí àwọn forest allocations kan tán gbà àwọn owó kan àwọn business àwọn contract oríṣiríṣi tán ti gbà lásìkò ìgbà tí Dangote tí Godwin Emefiele was central bank governor lábẹ́ pé ìgbà tí Emefiele wà ń bẹ̀ so wọ́n tún wá ń ṣe investigation lórí àwọn kankan ṣe ní bó ṣe lè kàn Dangote so wọ́n jẹ́ pé Dangote ní pé àwọn àkọọ́lẹ̀ yín wà ó kó yé wa dáadáa. Ẹ máa lọ sí story number 2 náà. Nínú àkọọ́lẹ̀ ìyá tó rí arákùnrin tó ń pè ní Táíwò Ọlánígàn bẹ̀rẹ̀ báwọn kan mọ̀ ẹni tẹ́ bá mọ̀. Ohun tó ń sọ sígbà tí wọ́n ní wọ́n fẹ́ tí Dangote sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ epo yìí kí lóun sọ sí ọ̀rọ̀ epo yẹn àti refinery tó náà fẹ́ kọ́ àti bó ṣe fẹ́ fa epo. Táíwò Ọlánígàn ó sọ̀rọ̀ I did not believe it when I heard that the Dangote refinery's capacity is 650,000 barrels of oil per day. Ó lóun kọ́kọ́ gbàgbọ́ pé báwo ni Dangote máa náà fẹ́ ní refinery tó máa ní capacity of 650 barrels per day iye tá a máa ṣe lójúmọ́ 650,000 lójúmọ́ la máa produce. Ìyẹn wá bẹ̀rẹ̀ ní where would the billionaire get that feedstock that yẹn crude oil volume? Ó ní bolo ti máa rí àwọn tó fẹ́ ibi tó bá ti rí àwọn crude oil tó fẹ́ lò bolo ti máa rí bolo ti fẹ́ fà á. Ó ní is he going to lay pipes from the Escavos to Lagos? Ó ní ṣó máa lọ fà láti fi wá sẹ́kọ̀ọ́ ni pé bolo ti fẹ́ rí adúrú epo tó náà fẹ́ máa produce yẹn.
At that time, our production figure was 1.8 mpbd. Most shop competition only. We are also Nigerian competition. At that time, our production figure was 1.8 mpbd. Àsìkò yẹn àwọn ṣàlàyé iye táwọn tiẹ̀ ń gẹ̀tì tiwọn ìyá wọn fàdán ló mọ̀ táwọn ń gẹ̀tì wọn wọ́n ṣàlàyé táwọn rí pé báwo ló ṣe fẹ́ ṣe bó ló ti fẹ́ rí. Ó wá tún béèrè pé would the IOC agree to sell 30% of production volume to Dangote? Àwọn ìṣe ìgbìmọ̀ elépo wọn àwọn tó ń ṣe policies wọn tó ń look into things wọn ìyẹn wò pé báwo ṣé àyẹn máa gbà láti sọ fún àwọn fẹ́ sa 30% production volume business volume wọn eléyìí mi ò ṣe business but nǹkan tó kọ́ ṣàlàyé fún wa bí ni pé ó jẹ́ kó yára pé fáwọn tó tún ní ìṣe ìyàwó táwọn tó wà lórí wọn tó tún jẹ́ investors báwo làwọn ṣe máa lè fún ní àyè láti àbí kò yé wa pé kó máa ní irú àyè láti wá lóun fẹ́ di òjijì ó fẹ́ di empire of oil baron so nǹkan tí ìbéèrè tẹ́ni yẹn ń wò nìyẹn pé bó ló fẹ́ fún láwọn àṣẹ ìbálòpọ̀ fún láwọn agbára láti mú kó máa ní gbogbo nǹkan báyìí tó bá máa mú sí layman terms. Ó wá tẹ̀síwájú ní and which market will receive this refined product so tó bá tẹ̀ wá ń bẹ̀ sí nílò epo yẹn tó bá tún ní refined product àwọn refined nǹkan tẹ́ pé epo yẹn tó tún lè fi ṣe oríṣiríṣi nǹkan refined àwọn yẹn wà lóríṣiríṣi àbárò àwọn yẹn wọ́n so ó ní àwọn wo ló fẹ́ gbà láyè àwọn ló fẹ́ gba market yẹn ó lè dé pé global market is controlled wọ́n control global market so kò lè wò lè dé wá dìbì kan tẹ́ pé wọ́n fàṣẹ sórí ẹ̀ pé ó yá olówó lọ́wọ́ ó yá òdi billionaire ọ̀la fi sọ fún yẹn pé selective model òun làwọn billionaire yẹn so tó máa fi ẹ sí ló máa dúró sí tó bá jẹ gungun kọjá ibi tẹ́ kó jẹ gungun dé wàá jẹgba gidi so tẹ́ bá dẹ̀ wo traces àwọn bíi bàbá Awólọ́wọ̀ MKO Abiola tẹ́ wo gbogbo wọn traces wọn pé most of them náà wọ́n wà under the abẹ́ àwọn agbóhùnlẹ́rìí náà wà so but o gbọ́dọ̀ ṣe má kọjá yìí ẹni ìwọ tó bá ti ní kó fẹ́ wá ṣe operation feed the nation ọmọ sorry ni ògógé ni ó ti lọ nìyẹn so ò lè help because ó ti wà nínú wọn tó ti fún ẹ̀jẹ̀ tó ti fọ̀nà ẹ̀ tó ti bẹ́ẹ̀ tó ti bẹ́ẹ̀ ṣe tó lè wá sọ pé ò ṣe mọ́ wọn ara àwọn 48 laws tẹ́ káwọn kan mọ̀ nìyẹn 48 laws wá ti mọ àwọn òfin ẹ̀ wá ti mọ̀ pé tó bá ti ń ṣe ìjọba pẹ̀lú wọn kò sí pé mo ṣe mistake o torí o gbọ́dọ̀ mọ̀ rẹ̀ di pé wọ́n ń ṣe mistake o dẹ̀ pé o gbọ́dọ̀ over impress ẹni tó ń darí ẹ̀ you can't over impress so anyway káàkiri sórí kan tàn sùn. And which market will receive its refined products, knowing that the federal government was frenetic about making Warri and Port Harcourt refineries to work. Ó ní nígbà tí ó ń pariwo yìí, ta ló fẹ́ gba àwọn èròjà tó bá ṣe pẹ̀lú epo tó fẹ́ refine yìí? Lẹ́yìn ìgbà tó mọ̀ pé federal government ṣe kí ni, wọ́n kí ẹni ó wà frenetic, kí wọ́n má ní lára ti ṣe nǹkan kan láti jọ pé kó tiẹ̀ ṣiṣẹ́ so ẹ rí pé ó pàrọ̀kù fún ni so àwọn refinery tó wà ní federal government refinery tó wà Port Harcourt àti Warri ó nídìí tí kò fi ṣiṣẹ́ so ẹni yìí jẹ́ kó yẹ sí pé knowing that the federal government was frenetic that's unwilling or fear ìbẹ̀rù àbí nǹkan kan tó bá máa translate máa lọ wò túmọ̀ ẹ̀ láti lè ṣe ti Warri ìwọ máa kó o fẹ́ dìde o fẹ́ di nǹkan kan o fẹ́ máa produce by oúnjẹ yẹn mọ̀ pé wọ́n yẹ pé àwọn ti gbàgbé pé inú oko lórí gbogbo àjẹwà ìwọ fẹ́ o fẹ́ kọjá àyè àbí o fẹ́ kọjá àyè ẹ wọ́n sọ fún ni wọ́n jẹ́ kó yé ẹ rí i pé wọ́n wọ̀n ẹ̀ní ẹ rí o so kẹ́ bá lè rí ọ̀rọ̀ tá à ń sọ nípa Dangote so ẹ ti rí gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń kàlẹ̀ yìí so wọ́n fẹ́ kẹ́wẹ́ tó náà fẹ́ wá ṣe business ní ilẹ̀ Yorùbá kẹ́ wo gbogbo àwọn àdàdà yìí ẹ jẹ́ ká tẹ̀síwájú náà kó tó ti pa sọ̀rọ̀. The oil industry is a global cartel. Nigerians' age-long economic and security challenges are not far from the yo-yo and the high-level manipulations in the global oil industry. So iṣẹ́ epo it's a global market ni global cartel market ni òun náà sọ cartel ni wọ́n so o lè sọ pé bí apò lè yí o fẹ́ change ọ̀nà o fẹ́ o láìkí bí tán fi sórúkọ ẹ mọ́ billionaire yẹn o fẹ́ di trillionaire wọ́n ń ṣó ẹ̀ àgbà ń ṣó ẹ̀ lọ́sọ̀ pé wọ́n jọ ní ìgbìmọ̀ kan náà ibi tó ṣàdé kan ṣàkàn jí nǹkan náà ni ṣùgbọ́n o lè jí ẹ kọjá àwọn tó bá ń o lè ṣe kọjá wọn ó yẹ kó jẹ́ àti màmá bá ń sọ fún wa sọ àwọn kan tó yí àwọn kan nìyẹn ọ̀dọ́ làtún rí bí ẹ̀sìn. These intrigues are intentional, international, and sometimes wicked in every sense of the word. That is why since 1999,
almost all our presidents have added the ministerial supervision of NNPC to their job. Ó jẹ́ pé yóò wá ń pé iṣẹ́ pòyì àti jàmọ̀kú ẹ bára yín pò ẹ bára yín jà kò sólórí àtẹ̀yìn ní máfíà ni wọ́n ó ti wà tipẹ́ olóṣèlú tó máa ṣe yóò lábẹ́ nìkan kò síbi tó ń lọ o because iléeṣẹ́ gbogbo everything abẹ́rẹ́ ó ti manipulate already so kò síbi tó fẹ́ stand clean ṣe pé wọ́n clean jà àwọn kan lọ́wọ́ clean kankan so ó lè jẹ́ pé most of àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí wọ́n mọ̀ wọ́n gbé kalẹ̀ ni ó lè jẹ́ ohun tó wá láti kà ní kò ń ṣe láti inú ilé ohun tó yẹ pé ó burú jáì ni so ló fà lọ́pẹ́ láti 1999 gbogbo àwọn tó bá láti 1999 tó ti ní tẹ́ wọ́n ṣe third republic ṣètò ẹ̀ wọ́n ti sọ ṣẹ̀ṣẹ̀ republic láti 1999 yẹn gbogbo àwọn tó jẹ president ṣẹgbọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní minister láti máa fi sínú supervision of NNPC job ẹgbẹ́ ìgbà yìí náà bọ́tà báyìí náà pé wọ́n di minister of petroleum ṣẹ́ni bọ́n ṣe ń ṣẹ́ni wọn ṣẹ́ni bọ́n ṣe ń sọ́ọ̀kì ara wọn dry làwọn ká máa gbàdúrà pé ẹ̀yẹ́ ká gbàdúrà fáwọn padà ẹ̀yẹ́ ká gbàdúrà fáwọn bàbá wa ẹ̀yẹ́ ká lọ sọ fún wọn pé tí ń dùn wọn ẹ̀yẹ́ ká sọ fún wọn pé etí kan tó Buhari ni dáadáa tó bá wọn lásìkò yẹn ṣẹ́ni gbogbo láwọn tó mọ̀ nǹkan tó ń strategize wọn máa dé tàwọn máa ṣe bàlọ́bù bòlábà fún yín máa ṣe show fún yín. So ìyẹn lọ bẹ́ẹ̀ ẹ̀sìn mẹ́bàá gbé next page sí náà ẹ ṣe lọ. All okay. All politics is ballistics. When I gave an opinion that the recent cement scarcity and price hike was a war between Tinubu's kitchen cabinet and Dangote Group, folks shouted at me. Cement price is still high in spite of the pleadings and threats by the new government. It was a battle Dangote won, but he's not going to win this new war. The powers that be and the international or oil players are bigger and more experienced than Dangote. His romantic seasons with Goodluck Jonathan and Buhari are over. Dangote's trade history, his file and use of forests allocated by God Emefiele are with the government. So jẹ́ kó yọ wá ń sọ pé gbogbo àṣebáṣe tí ìjọba kan bá ti wọlé àwọn tó support ẹ̀ tó bá ti níjà pẹ̀lẹ́ tó wọ̀ ẹgbẹ́ ti di mafia àwọn ilé àti máa gbé tó jáde sóhun nǹkan tó sára ti ṣàlàyé bí nìyẹn pé ìjà ṣàwà láàrin wọn tó bẹ̀ tí wọ́n bára wọn pò yá lórí pé Tinubu ń bára wọn pò so ló fà á tó mú fi sọ pé wọ́n gbé Emefiele ó tẹ̀síwájú. So gbogbo àṣepapọ̀ pẹ̀lú Goodluck Jonathan àti Buhari àti Emefiele gbogbo ẹ̀ ti tán gbà tí Tinubu wọlé. This is a presidency headed by a man who knows some accounting. The figures are suspicious. Dangote would have been arraigned with Emefiele after the EFCC made attempts, but the optics would be terrible for him and the government. So the government chose to put a pedal on it. However, a 650,000 ppd refinery is too large a plate for a person. How can only one fellow own a refinery that could cover the petrol needs of West Africa? What happens when it goes into steel and oil exploration? So jẹ́ kó yé wá sí pé nígbà tí FCC pé Emefiele yẹ kán gbóhùn torí nígbà tí wọ́n máa ṣe ìṣirò tẹ́ni tó máa tí Tinubu máa gbẹ́ tó lè máa káùntì tó gbé síbẹ̀ tán ní kán ṣe ìṣirò ìgbà tó máa calculate owó àtowó tán print o because wọ́n láṣẹ láti lè print owó because wọ́n ti dé pé wà lórí abẹ́ government subsidy. So ó máa jẹ́ pẹ̀lú president ẹ̀rọ ẹ̀fẹ́ rí Buhari àti Emefiele tó fi ń jọ àwọn olóòpọ̀ owó yẹn àwọn olóòjọ́ ṣe business yẹn so ó yẹ kọjọ́ ní gbé but wọ́n ti mọ̀ pé kíní yẹn máa fa wàhálà wọ́n ní kíní yẹn máa fa wàhálà ní wọn pé lè mú Àtìkù kí ló máa jẹ́ kí wọ́n lè gbé tó fi gbé Emefiele gbogbo náà láti máa wádìí pé kí ló agbára wo ló lè ní ta ló jẹ́ gangan náà tí wọ́n fi lè gbé náà tí wọ́n lè suspend tó ṣe ń polówó léde àbí kò yé wa torí àwọn èèyàn fẹ́ máa wò pé normal citizen ni wèrè wà lórí gbogbo oníwèrè. Now ó jẹ́ kó yé wa ń sìn pé nínú bí pé báwo lẹ́nìkan ṣe máa ní 650,000 ppd refinery too large a place of the person báwo lẹ́nìkan ṣe máa ní òun máa supply gbogbo epo ní gbogbo Africa tó bá ṣe epo lọ́wọ́ nú. Ó tẹ̀síwájú ẹ bá mú next one. Ọ̀rọ̀ ta fẹ́ sọ máa lọ lórí ìdí ní ta fẹ́ kàyà lọ sórí NNPC versus Dangote refinery. Ìtẹ̀síwájú ẹ̀. In May 2021, NNPC went into marriage with Dangote refinery in DR by proposing acquire 20% equity in
DR Dangote refinery ló ń jẹ́ bẹ́ẹ̀ early 2024 NNPC promised to supply crude to DR in July 2024. Dangote alerted the public that NNPC did not own 20% in DR, but 7.2% in 7.2%. In July 2024, Dangote accused the government of importing bad fuel into the country and that the international oil companies and internal forces were bent on sabotaging it. A week later, NNPC fired back, and DR is not licensed and its fuel is inferior and reported there was less to lose. So a tún wọ́n ń sẹ́ pé ìjà tó tún lọ láàrin wọn wọ́n ṣe jàjà wọn NNPC àti àti wọ́n propose àwọn ní 20% yẹn náà ní 20% olóyè ní wọn ní 7% wọn ní ó ń tó pé wọn NNPC ò sanwó owó tẹ́ kán san agreement tẹ́ kán ṣe kò fulfill so kò sanwó yẹn tán kò sọ lábọ̀ so ìjà yẹn ṣàlọ láàrin Dangote àti government ara wọn ó bá ṣe ní àwọn import ọjà tó dáa mo bá gbọ́ ọjà ní ó dáa sórí news Nigeria import ọjà tó dáa ẹ ṣáà gbogbo ọjà yẹn ó níbi tá à ń lọ pẹ̀lú Dangote o ká lè ní background nípa Dangote náà because àwọn bá sọ nípa pé ó wá sílẹ̀ Yorùbá lẹ́yà wa ìwá ṣe nǹkan but ta ló jẹ́ gangan fún ara wa a ní ká kọ́kọ́ ṣàlàyé àwọn nǹkan tá ti mọ̀ nípa ẹ̀ alákọ̀ọ́kọ́ síwájú náà ṣáà wá lọ sórí ọ̀tọ̀ rẹ̀ gangan fún ara sọ̀rọ̀ Dangote fún ara ẹ̀ ẹ sọ bá gbé next page sínú. so gbogbo ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ sí Dangote torí wọ́n sọ pé wọ́n lẹ́sẹ̀nsì ẹ̀ wọ́n ti ṣe èyí ẹ̀ síta lásìkò yìí wọ́n gbé èyí ẹ̀ síta so ó tẹ̀síwájú ní what lessons can we learn kí ni ìwọ́ta ìkọ́ nínú ohun tá à ń sọ nípa Dangote yìí ó yọ ìwé Dangote cannot complain about the system now Dangote lè ṣe kí ni kò lè bọ́ta kó sọ̀rọ̀ nípa system ẹni ò gbà kí ló dé fà á why the system has served him well in the last 30 years torí pé kí ni system tó fẹ́ bú yìí tó fẹ́ bọ́ta pé wọ́n ń sabotage òun yìí òun ló ti ń bọ̀ láti ọdún 30 years ló ti ń jẹ àǹfààní lórí system yẹn báwo ló ṣe ń jẹ àǹfààní a máa lọ sí di àwọn àǹfààní tó jẹ nígbà yẹn a máa fi hàn wá àbọ̀ the system made him emerge as the richest African alive system Nàìjíríà yẹn òun ló gbé Dangote dìde tó jẹ́ kó di èèyàn tí èèyàn ń pè ní richest African yóò ti ń yé yín sí that system náà ló build Dangote jáde so kò ṣe pé bí a pé ogo ní kékeré àbó orí ẹ̀ kúndùn gbẹ́gbẹ́ lọ irọ́ o system yẹn ló build ẹ̀ ó tẹ̀síwájú the system made him emerge as the richest African alive Dangote is a one-man cabal but like the WHO in South Korea Dangote is a one-man cabal but like the WHO Dangote wá fẹ́ di empire àti ẹ̀ ṣe rí but ó yé wa pé bó ṣe rí nìyẹn níwájú bó ṣe tò síbẹ̀ àbí kò yé wa ó dàbí wọ́n fi ṣàpẹẹrẹ pé ó dàbí company kan tán ní dewu àwọn dewu reza dewu ní South Korea wọ́n tún fi ṣàpẹẹrẹ pé and the late MKO Abiola ṣe ni kí wọ́n fi máa ń ṣàpẹẹrẹ fún wọn bó ṣe máa ń lówó tó jẹjẹ bílíọ̀nù tó jẹ́ kankan nínú Nigeria system yẹn wọ́n jẹ́ kó yé wa pé Dangote is a one-man cabal but like dewu in South Korea and the late MKO Abiola you can be 99% correct in your political calculations. But the day you are 1% wrong politically, So, ó lè máa ṣe gbogbo ohun tó ṣe tó bá máa lọ́wọ́ kó máa ṣe political calculations yẹ kó máa ṣe gbogbo tó fẹ́ ṣe kó máa yan fanda o. Ọjọ́ tó bá ti ní pé o fẹ́ di 1% o fẹ́ rí ẹ fẹ́ jí pé o fẹ́ lọ máa yí padà kó ní nǹkan tán gbélẹ̀. Wọ́n nígbà náà bẹ̀rẹ̀ sí yíwọ́ sí ẹ̀ ọ̀nà kan síbẹ̀ náà ni. Ṣé yóò wá ń kó wọn máa ti bá a sọ tí màmá ti bá a sọ? Òbò ń jí wá sí. The financial empire built through political connections and manipulations will face existential threats. So, financial empire ilé-iṣẹ́ Nàìjíríà tán kọ́lẹ̀ yẹn tó gbé kalẹ̀ yẹn ọ̀ jùlọ fún Áfíríkà yẹn jẹ́ kí wọ́n bílẹ̀ pẹ̀lú iṣẹ́ ìjọba àwọn tó ń ṣèjọba orílẹ̀-èdè political connections and manipulation bó ṣe ta àwọn èèyàn will face existential threats àwọn tó ń ṣe yẹn lábọ̀ fáwọn akónilẹ́rú yálà ìlú ni business organization ni tó ń kóyàn lẹ́rú tó bá ti bẹ̀ sí ní kó fẹ́ máa di 1% yẹn ó ti bẹ̀ sí tẹ́tì wọn yẹn ìwọ báwo ni tiẹ̀ ṣe jẹ́ báwo apá bo wọ́n máa dojúkọ ẹni so kẹ́ bá lè mọ̀ pé gbogbo ilé ìwọ̀n pé bílíọ̀nù kò sí nǹkan tó ń jẹ Dangote wọn kàn lò fún irinṣẹ́ ni wọ́n dẹ̀ ṣe lo àwọn ìrìn ẹ̀wà láti lẹ̀ á máa fi hàn wá. This is a big lesson. This is a big lesson. It is dangerous when you have a business that is a government dependent. Ẹ jẹ́ fèyí kọ́gbọ́n fún wọn tó bá bílẹ̀ pé bí a tó bá ní business wá jẹ́ pé wá ní pé abẹ́ ìjọba ló wà because ó máa wà lábẹ́ ìjọba government dependent. Even though it is the easiest way in developing countries to make a mega money,
the type that can put you on the Forbes list. Ó ní ọ̀dọ́ tó jẹ́ pé ọ̀rẹ́ ó ju ṣùgbọ́n tó bá máa ṣe lábẹ́ ìjọba wa mú ẹ síbi ipò ńlá tá máa mú ẹ káàkiri láwọn ìwé ìròyìn wọ́n á gbé ẹ síwájú ìwé ìròyìn wọ́n á gbé ìwé àgbáyé wọ́n á máa mú ẹ káàkiri wàá fi lè tètè wàá tètè méèkì owó rẹpẹtẹ nínú ẹ̀. Ó ní ṣùgbọ́n ohun tó wà mẹ́rin pé o ò lè kọjá ibi tán bá fi ẹ́ sí. Èyí tó máa fi ẹ́ sí through concessions, FX allocations, preferential treatment, monopoly ṣe ní gbogbo advantage yẹn ló máa ní monopoly wàá máa ṣe gbogbo dáadáa yẹn bó tó wà ní system yẹn. Direct printing of money by CBN. Direct printing of money by CBN. Ṣé rí ipò tó wà? Owó ni mo sọ pé ọ̀rọ̀ Mẹ́fẹ̀ẹ́, ọ̀rọ̀ Dangote. Ṣé rí influence tó máa ní tó bá ti wà lábẹ́ government dependence? Ó jẹ́ pé bẹ̀rẹ̀ wọ́n ti ń ṣe payroll fún ẹ tó ń sọ pé òun ní business tó ń dèbìlò ní àbẹ̀kọ́ tí wọ́n fún ẹ ní loan wọ́n fún ẹ ní nǹkan kan wọ́n sọ ẹ́ di òun ní kí ni tí Ọbásanjọ́ ṣe kí ni tó ṣí fún Dangote. Mo bó ti ń yé wa àmọ́ ọ̀rọ̀ ń bẹ̀ ni mo kàn fẹ́ kókó yí wa dáadáa síwájú ni. Because during the time of Obasanjo ni Obasanjo sọ pé òun ṣe fún ní contract everything. Ẹ mọ̀ pé irinṣẹ́ rẹ̀ tó ṣe ń gbàdá kan bàbá wa kan kò tí ì yé yín. So wọ́n jẹ́ pé FX allocation, preferred treatment, monopoly, direct printing of money by CBN and sharing the same money among the elites, etc. Bí àpẹẹrẹ, wọ́n máa pín owó ẹ̀ tán láàrin ara wọn máa pín owó ẹ̀ CBN. Emefiele allegedly printed 30 trillion naira. Ẹ má bínú. Emefiele allegedly ó print 30 trillion naira. And a whooping 85% could not be accounted for or traced to any national project, according to CBN auditors. Àwọn CBN auditors ó gbé jáde. Wọ́n ní allegedly wọ́n ní Emefiele print 30 trillion naira. Ẹ dẹ̀ mọ̀ pé business tó pa wọn pọ̀. Àwọn tó ń yá lówó, àwọn tó ń di billionaire lówó. Àbí kò yé wa. So mo rò bí àwọn understand nísìnyí bí táwọn kan wá nípa àwọn olówó but understand ni bó ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú system of politics, system of economy, system of oil, cartel. Ṣé ẹni mo bẹ́ẹ̀ bó ṣe connect mọ́ra wọn nìyẹn. That's my next page, man. So anyway, Dangote should sit down with NNPC and resolve issues amicably. Let him do what Bill Gates did when he was faced with similar age opposition that threatened his survival. Gates divested from Microsoft, retained only 5%, and took his cash to electricity and health business. Ṣé ọ̀rọ̀ ti bẹ̀ sí lọ́ra wọn pọ̀ sí. Ṣé ọ̀rọ̀ ti bẹ̀ sí lọ́ra wọn pọ̀. Let's say I'm business oriented, business, financial business boogeymen. Wọ́n ní kí Dangote lọ ṣe pé lọ́jọ́ pẹ̀lú àwọn ibi tó ti orísun ẹ̀ wọ́n ti gbé síbi àwọn system tó wọ́ọ̀kì wa láti solve problem tó wà lọ́dà kó fẹ́ máa kọjá àyè. Wọ́n ní kó ṣe bí Bill Gates ṣe nígbà tó náà face the same thing ìyẹn ṣe máa face lójú ẹ lọ. Nígbà tí survivor Bill Gates ẹgbọ́n ẹ sọ tó ní problem asọ́fẹ́ pọ̀ ló gbé Microsoft wá bí inheritance IBM táwọn ọmọ sí àti bàbá ẹ̀ tán gbé kalẹ̀ ńgbà yẹn. Ok tó ń inherit nígbà tó rí pé business fẹ́ máa ṣe pé ó fẹ́ máa lọ gbùrù tó fẹ́ máa dàrú. Ó retain 5% nínú business yẹn. Ó lè yọ owó ẹ̀kọ́ nínú business yẹn. Ó lọ bẹ̀rẹ̀ sí ná sínú electricity and health business. Wọ́n á dé ní ó ń provide brigade potato fún wa ní àwọn oúnjẹ ò fáwọn ọmọ tó jẹun àwọn tí wọ́n ní kọ́nẹ́rà àwọn tó ní kékeré kan. Ṣé ẹ rí pé wọ́n fèlè ní business Microsoft wọ́n sáré dà pàápàá. Wọ́n sáré bẹ̀rẹ̀ business lórí olójijì náà di business ní kí ló ń pè electricity and health business, even agricultural business, agro biodiversity. Gbogbo ẹni Bill Gates ṣe ó kúrò lórí Microsoft ó bọ́ sóde ẹni tó di doctor mọ abẹ́rẹ́ tó máa gún gbogbo èèyàn ló di àgbẹ̀ ló mọ oúnjẹ tá a máa jẹ. Ṣé rí mọ́ ṣe ń ṣe dáadáa ẹ̀ẹ́dẹ́lẹ́ náà máa sọ pé òun ṣe refinery òun náà máa bẹ̀rẹ̀ máa build fertilizer tó fẹ́ lò ní gbogbo fertilizer tó máa lò tó náà máa tà tó máa ṣe àti gbogbo seeding àti gbogbo ṣé rí gbogbo wọn kẹ́ bá lè mọ bọ́ ṣe connect mọ́ra wọn. So ìyẹn sọ pé kó ṣe bóyá ṣe kí ni ó tọjà yẹn. So tún tẹ̀síwájú ní. It is the way the world of business runs. Once the wealth of the nation resides in your house, this eludes you. So tí wọ́n gbogbo owó aráàlú bá ti wà nílé ìtìwọ́ nìkan, tiẹ̀ dé báyìí. This eludes you. Kò sí wo nísìnyí kankan. Alibaba's expense is also instructive here. Jack Ma, China's richest man, said
To get rich is glorious, but among the richest men in China, only a few have a good ending. Wọ́n jẹ́ kó yọ àṣẹ pé fún nǹkan àwọn tó dìbò lọ́nà kan sọ wọ́n descent in China pé gbogbo ọmọ ṣe lówó tó ìwọ̀nba díẹ̀ pélékele ló ṣe lórí ẹnu gbogbo ọmọ pátá kò ní ètò ní good ending. So fún àwọn tó bá máa ṣe pé àìṣàánú ẹ̀ àwọn tó gbé business ẹ̀ kí lẹ́yìn lè gbé ṣe fún ara yín business wọlé no business ẹ̀ ó fail sórí ìsìn because kò ṣe organic wọ́n build a hybrid business so kí wọ́n understand so kó lè máa yé Dangote dáadáa kó clear pé àwọn àṣemáṣe ó wà káàkiri tó ti ní nílẹ̀ rẹpẹtẹ àti wípé ó yé wa ohun tó gbé débi tó dé yẹn so tọmọ Yorùbá bá sọ fún mi pé ohun tiwa ohun tá a bá sọ pé àfẹ́ ni má bá wa fẹ́ o a ti jẹ́ kó yé Dangote pé a kì í ṣe Nàìjíríà mọ́ ó yẹ kó yé dáadáa ó yẹ kó lè gbà lọ́yà torí ó dé pẹ̀lú international gbọ́n àtàwọn ìṣòro ó yẹ kó tẹ́ kó mọ̀ ni ẹ̀sìn ẹ̀ bá gbé next page mi. Now adébi ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ kí ló rí sọ sí inú ọ̀rọ̀ yìí ó jẹ́ kó yé wa ń bí pé kí ni Ọbásanjọ́ sọ ó ní when I was president I invited Shell to a meeting nígbà tó ń jẹ́ president kó ń pe lórí ilé iṣẹ́ Shell wá sípàdé I told them I wanted to hand over the refineries for them to help us run ó náà fẹ́ gbé ilé iṣẹ́ refinery kó ń gbé fún àwọn Shell company yẹn láwọn Nàìjíríà o ṣe ń gbọ́ Ọbásanjọ́ pé kó ń gbé fún ọ kí ni kán bá wọn ṣe kí ni kán bá máa mójútó kán máa bẹ̀rẹ̀ sí máa mójútó ilé iṣẹ́ yẹn kán máa rọ́ọ̀nù ẹ̀. They bluntly told me they would not. ó ní wọn ò tiẹ̀ wojú wọn ò tiẹ̀ rú lẹ́ẹ̀mejì ní ṣe fún ẹ ló bá ní kí ló dé ìyẹn Ọbásanjọ́ àti Shell company tán ṣe bí ti nípàdé. ó náà tún tọrọ I repaired the request and they stood their ground. ó náà tún béèrè lọ́wọ́ wọn pé ẹ wà á ní kẹ́ bá wa ràn wá lọ́wọ́ láti bá a ṣe ilé epo afẹ́ ṣe refinery wọ́n ní sẹ́ ní àdé ṣe. ìyẹn ní pé yọ ibi táwọn dúró sí ni o àṣẹṣẹ ó tẹ̀síwájú. When the meeting was over I asked their big man MD to wait behind for a chat. Then I asked him where they were so hesitant about not taking over the refineries. ó nígbà tó ń ṣe tó ń pé olórí wọn pé MD wọn pé àjọ dúró sẹ́yìn ọ̀ka nípàdé kékeré kan ó wá bèrè pé kí ló dé tó tẹ́ fi ara gba ohun tí òun sọ tí gbogbo yín sọ pé ẹ̀gbà tí gbogbo yín ṣe tẹ múra lé tẹ ní pé ṣe nígbà refineries yẹn. ó tẹ̀síwájú ní he said did I want to hear the truth ó ní ṣo fẹ́ gbòòtọ́ I said yes bàbá ṣe ní bẹ́ẹ̀ ni. He listed 4 reasons. 1, he said Shell makes its money from upstream and that is where its interest lies. wọ́n ní òkè ọya lókè ní Shell ti ń pa owó tiẹ̀ ibi tí interest Shell wà ní Shell pé wọ́n ní Shell ó yẹ wọn kan represent ta lọ sórí àwọn yẹn. So ibi tí ọkàn tí wọ́n wà èrò iṣẹ́ wọn ibi tí ọkàn wọn wà fún nǹkan tó fẹ́ jí àbí kan fẹ́ kó interest wọn ṣáà ní interest nǹkan tó ní gbàgbé ní so tó ní orílẹ̀-èdè wa jíjí la máa pè é lórílẹ̀-èdè tiwa because orílẹ̀-èdè ní tiwa so but ó ní interest wọn wà ní upstream kò sí ní ọwọ́ ìsàlẹ̀ so àwọn number 1 àkọ́kọ́ nìyẹn nǹkan mẹ́rin ló máa dárúkọ fún táwọn fi ní ṣe. ó ní 2 he said they only do downstream or retail as a matter of service. ó ní pé tó bá di pọ́n fẹ́ ṣòwò lórí pipeline upstream and downstream ó ní downstream ó ní òwò làwọn máa ń ṣe retail so bẹ́ẹ̀ pé káwọn extract kọ́kọ́ product everything káwọn wá tà á àwọn ń ta ohun táwa nílẹ̀ àwọn ń tà á fáwa so ìgbà tó jẹ́ kó yé wa pé àwọn tí wọ́n bá sọ pé àwọn ń tà á fáwa ni ó jẹ́ kó yé wa sí kọ́tà ní táwọn bá kó àbí tó bá kó refine wọn wá tán ti kó epo tán ti lọ refine wà lọ́dọ̀ tiwọn tán ti refine tán ti ṣe by product tán ṣe oríṣiríṣi àwọn ń tà wá ní retail services làwọn ṣe. Ìkẹta, he said our refineries would be a bad business for them. That globally, companies are going for bigger refineries because of the economy of the refineries. Ó ní ìkẹta, ó ní refinery tí yìí, ó máa jẹ́ owó burúkú ló máa jẹ́ pé káwọn bá yí ṣe epo yóò máa jẹ́ owó burúkú fáwọn. Ẹjọ́ ta ló máa jókòó tá sọ nǹkan bẹ́ẹ̀ pé láti tún ilé epo tí gbogbo yín lè máa lò tẹ́ ẹ̀ pẹ́ country tá a kó yé sí kólónì yẹn tẹ́ wà nínú kólónì 1914 yẹn tẹ́ wà ní 2014 yẹn
tẹ ṣe gbogbo amendment dáadáa yẹn but láti kọ́ refineries orílẹ̀-èdè yẹn fún ó máa jẹ́ owó ọjà burúkú fáwọn bad business market tó máa jẹ́ fáwọn tẹ̀yìn bá táwọn bá ṣe fún yín ìyẹn Shell wọ́n dẹ̀ fa ipò níbẹ̀ ṣùgbọ́n táwọn bá ṣe refinery fún yín kò lè jẹ́ good business iná lo 1+1 ó yẹ wá bẹ́yẹn. So àwọn ọ̀rọ̀ bọ̀ fún Dangote ni o gbogbo ilé epo billionaire kílẹ̀kan òun là ń mú bọ́ọ̀sì fún sẹ́kó lè yí. Monopoly market businessman. So ó jẹ́ kó yé wá sí pé ó máa jẹ́ ewu ọjà burúkú fún wọn táwọn bá ṣe kíni ó dé because àwọn company ńlá wọ́n lọ fún àwọn ibi tí wọ́n ti ṣèpò tí wọ́n ṣe refineries tó bí gbàgbà àwọn lọ fún ẹ̀rọ ṣe máa kó sí wọn lórí. Wọ́n lè wá self sufficient lọ́jọ́ kó yé wọn yẹn wọ́n lè ṣe kankan fún ara wọn. So wọ́n ní so àwọn máa lọ fún big refinery àwọn ò lè lọ fún àwọn kéékèèké tẹ́lẹ̀ pé single plate ni so láwọn ń lọ fún refinery wọn kéré àwọn lọ fún tó produce bí 1 million tons in a per day kò ṣe 650,000 tí Dangote fẹ́ ṣe kò jẹ́ tí débi kan 650,000 per day ló fẹ́ produce wọ́n ní bolo ti fẹ́ rí abáwọ̀ tí pápá ìbílẹ̀ pé bolo ti fẹ́ rí that's very so jẹ́ pé yẹn ṣe business book máa jẹ́ fún wọn because àwọn lọ sí àwọn big wọn ó ní kẹrin 4 he said there is too much corruption in refineries ó ní corruption ti pọ̀ jù ní refineries there is too much corruption in refineries. Okay. Ṣé àwáríjà tí Dangote àti NNPC tí gbogbo wọn ń jà bára wọn àti Emefiele àti gbogbo iṣẹ́ too much corruption Shell ló ṣàlàyé nǹkan mẹ́rin tó sọ fún Ọbásanjọ́ òun lẹ gbọ́ yẹn. Ó wá ní I thanked him for his honesty. Ó lóun dúpẹ́ rẹ̀ fún òótọ́ tó sọ fún òun. I knew we had a big problem in our hands. Ó lóun mọ̀ pé Nàìjíríà tán wáyé àwọn tí wọ́ gbàsà ìgbòsò. I had virtually given up hope on the refineries when God did the miracle. Aliko Dangote and Femi Otedola. But kó tó ti pa lọ sórí story yìí. Ẹ sì máa dà pé fídíò ló tẹ̀lé dàbí. Bẹ́ẹ̀ni sir. Mo fẹ́ kí ẹ bá máa prepare fídíò ẹ̀ sílẹ̀. Mo fẹ́ ká wo ọ̀rọ̀ tí mo sọ nípa Ọbásanjọ́ yìí. Mo fẹ́ ká wá wo fídíò ẹ̀ láti fi ṣe ẹ̀rí fún wa pé ohun tí Ọbásanjọ́ sọ fún wa rẹ̀. Mo fẹ́ kẹ́ pé ọ̀rọ̀ yìí ju nípa ó ní ṣe pẹ̀lú refinery tá à ń sọ tí Dangote ń claim tó dẹ̀ gbàwó tó dẹ̀ ń tán everybody. Ó sọ wípé kí ni intention tó fi wá sí orílẹ̀-èdè wa tó pọ̀ fẹ́ kọ́ refinery sí ọ̀dọ̀ wa again lẹ́yìn ìgbà tó ti kọ́ ti lẹ́kí tó pé failure ni. Nísìn tí a bá mọ̀lé nípa àwọn tó ń darí wọn tó ń gbé independent fún wọn 1914 tó máa jí wọn papọ̀ Shell ó yẹ kó yọ àbúṣàbọ̀ sórí Shell lẹ́pẹ́ àwọn ti ka fọ́ foundation wọn wọ́n fi dúró sílẹ̀ fún wọn ìdí tí kò lè work. So ẹ wá jọ fún wa pé ṣé Dangote tó ń gbá football ni àbọ̀ fi everybody ṣeré àbá àwọn tó jọ ń ṣe kàbá irọ́ wọn káàkiri tó jọ ń kọ́ everybody tó ń mọ̀ pé kò síbi tó ń lọ kankan. Wọ́n wá sọ pé selective yíyàn ká máa yàn wọ́n selective model billionaires engineers ni wọ́n máa engineer wọn ẹ̀dá medially ẹ̀dá jọ sọ̀rọ̀ wọ́n sì náà fi engineer wọn àbí kò yé wa. So mo fẹ́ ká wo fídíò yìí tí Ọbásanjọ́ ti sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n bẹ́ẹ̀ tó kásáré wo fídíò. One of the facts the government says is that the Port Harcourt and Warri refineries are working. Are these signs of better days to come? Well, you know what I said about Port Harcourt refinery? Did you remember? I'm not sure, Excellency. I will remind you. I said when I was president, I wanted to do something about the 3 refineries we have. Sure. Port Harcourt, Warri, and Kaduna. And Aliko Dangote got a tune. After I have asked Shell to come and run it for us, and Shell said they wouldn't. I said, please, come and take equity and run. They said, no. All right. No, don't take equity. Come and run it. They said, no. Later on, I called them. I called the boss of Shell then.
Come and tell me what is. And he gave me 4 or 5 reasons. Said, well, first of all, we make our major profit from upstream, not from downstream. Downstream, we run just to maintain our head, keep our head above water. 2, our refineries were too small. 60,000 barrels, 100,000 barrels, and I think 120,000 barrels. He said at that time, average refinery is going for 250,000 barrels. 3, he said our refineries are not well maintained. 4, he said there was too much corruption around the activities of our refinery, and they would not want to get involved in that. And when anybody tells you a thing like that, what will you do? And it was after that, Aliko got a team together and they paid $750 million to take part in PPP, running the refinery. My successor refunded their money. And I went to my successor. I said, do you know? I told him what transpired. He said, NNPC said they wanted the refinery and they can run it. And I said, but you know they cannot run it. But I was told not too long ago that since that time, more than $2 billion have been squandered on the refinery, and they still will not work. Anybody can tell you, if a company like Shell tells me what they told me, I will believe them. Excellency, we don't get So to. if anybody tells you now that it is working, why are they now with Aliko? And Aliko will make his own refinery work. Not only make it work, it will make it deliver. Whether we announce our own government refinery working or not working, look, it is like they say in Yoruba, the man who plants 100 heaps of yam and says he has planted 200 heaps. They say after he has harvested 100 heaps of yam, he will also harvest 100 heaps of lie. You know what that means? Àfi gbogbo alẹ́ kan sí. Mo lè bá gbogbo alágbó ohun tí bàbá Ọbásanjọ́ sọ. Paríparí ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sọ, ó ní ẹni tó bá ní òun ní oko 100 acres of land, tó bá ní òun fẹ́ ṣe refinery ní Nàìjíríà yẹn, tó bá ní òun ní 100 acres of refinery gbogbo business, oníṣòwò irú ẹni yẹn máa ní 200 lies, irọ́ 200 ló máa pa, because gbogbo ìgbésẹ̀ kalẹ̀ tó bá ń gbé tó fi jẹ́ 1, 2, 3 tó fi jẹ́ 100 yẹn, gbogbo ẹ̀ máa nírọ́ ní kankan. Number 1 máa nírọ́ alákọ̀ọ́kọ́ tiẹ̀, number 2 irọ́ ẹlẹ́ẹ̀kejì, irọ́ so tọ́ni kan bá ní mo kọ́ refinery mo irọ́. So ẹ ṣàgbọ́ tí bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ sí ẹ̀rọ tí oní tí bàbá Fẹlá kọ international safety ṣe ẹ̀rọ tí gbogbo ìṣẹ̀lẹ̀ tí bàbá Fẹlá sọ àbí ẹ̀tọ́ sọ gbogbo Ọbásanjọ́ gbogbo àǹkó international safety ṣe ẹgbẹ́ tó sọ tó ní ṣẹ́ẹ̀lì wá bá òun, ó sọ fún un pé kò lè ṣiṣẹ́ o, ó sọ ìdí mẹ́rin tó sọ fún corruption gbogbo ẹ̀ tí kò lè fi ṣiṣẹ́.
interest wọn gbogbo mi tó wà upstream downstream just service delivery làwọn ṣe just to keep head above kí wọ́n dàbẹ̀ pé ẹ̀mí ẹgbẹ́ kọ́kọ́ fi ń help yín ni let us see because the first of rights ó yẹ wá ní gbogbo 1888 and now ẹ wá pọ̀ kó tó bá ṣe ọ́sán sí ó ní kò sẹ́ni tó lè sọ fóun sí pé NNPC lè ṣe pé tó bá dé pé ta lòun máa gbàgbọ́ nínú ẹni tó sọ̀rọ̀ fóun ó ní profession tóun jẹ́ wà oníṣẹ́ lòun máa gbàgbọ́ ṣé kí ni ẹ túmọ̀ sí fún wa àwọn tó sọ pé kò ṣeé ṣe tó ti mo bọ́ ṣe gbé ìgbégbé kalẹ̀ tí wọ́n bá sọ fún wa pé ó yẹ kó yí wa pé bọ́ ṣe gbé kalẹ̀ ó lè yí kò ṣeé yí ó lè yí nǹkan kan ó máa yí bóróbóró máa yí padà dé kẹ wá nínú ẹ̀dá pẹ̀tẹ̀ wá níwọ̀n àdìbò lóníà so ẹ ti yẹ yín sí pẹ̀sẹ̀ selective model ni ní ẹ̀dọ̀ wá nípò wá gbé sẹ́wọ̀n 70 million ló wá gbélẹ̀ nǹkan tó bọ̀ kó ṣe ṣe lórí economic tax lórí printing lórí gbogbo ẹ̀ ṣe ni pé lóbi lè ṣe business ọ̀nà tí mo sọ pé ọ̀nà tó ń fi ń gbà ló póríṣiríṣi wọ́n fi ń gbà nǹkan ní nǹkan póríṣiríṣi wọ́n fi ń gbà ló lólè ó póríṣiríṣi kẹ bá lè gbé táwọn lè gbé international safety fún wọn dé tó dí pé kò sẹ́ni tó lè ṣe wọ́n mọ kẹ́yìn NNPC ò lè deliver pé kí ló dára pé ó ní Dangote nìkan ló lè deliver ẹ jọ ṣé Dangote ti deliver ṣèbí òun la kọ́kọ́ kàyé ọ̀rọ̀ tó wà láàrin wọn NNPC ṣé wọ́n deliver nǹkan kan tó sọ pé nǹkan tó ń gbé wọlé pé irọ́ ni kílíkan yìí kọ́ ẹ pé politics ló ṣe ṣé àti rí gbogbo géèmù tó ń play ẹ pé headlines àwọn top headlines àwọn kan máa ń kà tábìlì pé òótọ́ ni àwọn kan òun ọmọ ohun tó ṣẹlẹ̀ gangan kò tí wọn bá wọ́ọ̀dì ọ̀rọ̀ lẹ́nu àwọn àkọsọ́lẹ̀ wọn àtàkọ́lẹ̀ wọn ẹ máa rí àwọn kan tó yẹ kéèyàn máa bẹ̀rẹ̀ pé eléyìí red flag eléyìí ò bí túmọ̀ kò make any sense. So ọ̀rọ̀ lórí Ọbásanjọ́ lè gbọ́ yẹn lóhun tó sọ fún Dangote but ẹ jẹ́ ká tó fi ó tún yé wa sí sínú ọ̀rọ̀ yìí kó lè yé wa dáadáa ẹ jẹ́ ká mú next page okay ti wà ń bẹ ṣe. Aliko Dangote and Femi Otedola approached me and said they would be interested in buying 2 of the 4 refineries. Ó ṣàlàyé fún wa pé wọ́n wá bá wọn náà fẹ́ ra refineries yẹn Otedola àti Dangote Femi Otedola. They said they would buy 51% stake in Port Harcourt and Kaduna. Wọ́n náà máa ra nínú stake nínú refinery yẹn 51% stake nínú ti Port Harcourt àti ti Kaduna refinery. I was over the moon. I said, finally, this is a burden would be taken off the neck of the government. It is really good. Why did you want to see okay, but what's a lot of package it would deliver? Kid assurance will deliver. Nígbà tó ní pé I won't produce almost just 120 maximum like only produce per day. So I want through a lot of things. I want to produce be a million or something. I had 600 something. I had 800. I want bigger stream làwọn ń fa so Dangote ló wá bọ́ tàǹsì òun supersede 120 million per ó fẹ́ máa produce 650,000 òun nìkan fẹ́ dá produce fún rẹ̀ so now kẹ́ bá lè understand pé kò tiẹ̀ make any sense pẹ̀lú pé wọ́n ń gbé yẹ̀wò pẹ̀lú nọ́mbà fún ara wọn òun ẹni fi bèrè pé báwo ló ti fẹ́ rí olóò ti fẹ́ rí ṣáwọn other market máa ṣí ọ̀kì fún then ṣó máa wá ba market wọn jẹrìí fún ìjẹ tí àwọn interest wọn wà fẹ́ẹ́ by product wọn tó ń tà wọ́n máa gbẹ nìkan kó láyè kó lè ṣe kò possible òun la fi ní pé ṣe iṣẹ́ pé ìwọ tó ló fẹ́ lọ Adékọ́lá tó fẹ́ lọ gba nǹkan sí kí ló ń bá lọ síbẹ̀ yẹn gàgàgà kí lè rí tó ń bá lọ ìwọ ló kí nìkan tó ń bá lọ ní nǹkan tí ò lè ṣe níbi tó ń lọ alákọ̀ọ́kọ́ ó fẹ́ lọ ṣe níbòmí kẹ́ bá lè máa understand statement ló fẹ́ make. They offered 761 million and paid 2 installments. Wọ́n gbé 761 wọ́n sanwó yẹn ní wọ́n máa sanwó yẹn lẹ́ẹ̀mejì. Wọ́n sanwó yẹn lẹ́ẹ̀mejì ní ẹ̀ẹ̀mejì installments. Unfortunately, Umaru, President Yar'Adua, cancelled the sale and returned the refinery to NNPC. Nígbà tí Yar'Adua máa débẹ̀, àbẹ́ pé ó wọlé tuntun débẹ̀, ó yá o, báyìí lọ́ ṣe máa ṣe o. Dá padà. Wọ́n ní kò dá padà. Síbi tó dúró sí. So dá padà sí NNPC. Ó wá ní today, we are still where we were. Today ní ìsìn, ibi tó ṣe wà náà ṣe wà. We are where we are. Where we were. Oh, and someone told me Tinubu said the refiners will work by December. When the guy said Tinubu said refinery might share in December. So everybody want first gagu, everyone guy everybody Lord gagu.
subsidy lẹ́nu ẹ̀ pariwo, but wọ́n understand nǹkan tó ṣe lábẹ́lẹ̀. Only I told the person the refineries would not work. Only sọ fẹ́ni ẹ̀rọ Tinubu ń bọ̀, ó ní máa ṣe December. Ó refinery kankan lè ṣe kankan. Only this is based on the information I received from the Shell when I was the president. Only lórí information tó ń gbọ́ lọ́wọ́ àwọn bàbá wọn, àwọn ọ̀gá wọn, àwọn boss, MD boss, tó sọ fáwọn Shell. Pé ló máa gbọ́ anytime lọ́la lọ́túnla tó bá ṣẹ́ni tí. Okay, ó make sense. Báwo ló ṣe máa gba ẹni tó wà ń ta gbọ́ ju ẹni tẹ̀lé sọ pé ń control sovereign? Ṣé ẹni sovereign ni wọ́n ní sovereign kan on private body lórí national asset? Kò lè work. No máa ṣe. Now, number 4. Ó tẹ̀síwájú nínú àkọlé yìí. Dangote now feels what Nigerians with no government connections are going through in doing business. Activist Aisha Yusuf. Ọ̀gá ẹ̀ tó máa ń sọ̀rọ̀ yẹn, Aisha Yusuf yẹn. Òun kan gẹ̀ẹ́tì ẹ̀. Ó ti wá ní sí pé nígbà tí ò sí ìjọba lẹ́yìn torí tó bá ti ní political tó máa ní political ẹ̀mọ́ kí mo sọ pé àwọn business wájú kan máa láwọn political táwọn tó máa yan àwọn tí wọn náà á náwó fún wọn àwọn ní iye pààkì wọn tí wọn àwọn náìpà pààkì àwọn ti Nàìjíríà náìpà tó ń sanwó fún wọn so àwọn yẹn gbọ̀ngàn ní bọ́ọ̀sì tó ń control wọn so Aisha tó ń jẹ́ kó yẹn sìn pé omi ẹ̀yìn ẹ̀ ti tán omi igbá ìtì ó ti tán ó ti fọ́n sí tó sì ní àwọn tó lè máa control àwọn tó wọlé ìsàndá bára ọmọ fi àlá tó wọlé àwọn eléyìí náà ni à ń gbó wọn ní gbogbo ẹ̀kẹ́ balẹ̀ understand bí wọ́n ṣe ń gbé everybody sórí gègé. Next page, man. Dangote wanted to take over NNPC assets at the dying hours of Obasanjo administration, but President Yar'Adua thought it was not proper to hand over the nation's assets to two individuals who wanted to buy them as scraps. So Dangote ti ní ìpinnu pé àwọn gbọ́dọ̀ gba NNPC iṣẹ́ àwọn fẹ́ gba jẹ lọ́wọ́ bọ́ọ̀sì wọn ẹ máa rò pé òkè máa gbà lọ́rùn ẹni tó ń bọ̀ ẹ̀ òkè kò sí wàhálà láti lo influence Ọbásanjọ́ láti lè get ẹ̀ ẹ̀dẹ̀ pé Ọbásanjọ́ confam ẹ̀. Gbàtí àrùn máa wọlé yàrá ní pé kò proper náà àtọ́ máa get land jáde báwo lẹ́yìn méjì ṣe máa ní national asset nígbà tí ìjọba gangan ò lè ṣe ìjọba ló ní gbogbo owó tẹ̀ pé government wọn ò lè ṣe so private person ló lè ṣe wọ́n tẹ̀ ń gba owó rẹ̀ ń gba ogun àti ẹ̀rọ private wọ́n lè gba gbogbo dividends tó wọlé but wọn ò lè ṣe refinery wọn ò lè make it work so the idea kan tẹ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn kí ló wá ní mẹ́rin fúngbà yẹn so wọn ò lè make it work. so Yar'Adua ní pé irọ́ kan dá padà sí ibi tó yẹ kó padà sí so dẹ̀ ní iye tó fẹ́ rà gan owó tó ní ìtumọ̀ wọ́n fẹ́ fi rà space scrap ló fẹ́ fi rà ìyẹn sọ pé ẹ dá padà báyìí nǹkan tí ò jẹ́ ìwúlò tẹ́tẹ́lẹ̀ tó lè ṣiṣẹ́ so ló ti wá ní value ni kò lè value náà ẹ mọ̀ pé headline làwọn yẹn. Consequently, the contract was scrapped by Yar'Adua. So Yar'Adua ṣe kí ni contract yẹn ó dáwó padà kò sí kò jọ. Buhari and Emefiele came in and provided enough oxygen for Dangote to complete his own refinery and even pay 70% of his loan on a factory that was yet to be refined 1 liter of gasoline. It was commissioned by Buhari even when it was not ready. So gbàtí Buhari wá débẹ̀ gbàtí Yar'Adua ṣe gbogbo yẹn gbàtí Buhari àti Emefiele wá wọlé padà wọ́n tún wá bẹ̀rẹ̀ business wọ́n tún ṣe mọ́ sọ pé intention wọn yàtọ̀ wọ́n tún wá bẹ̀rẹ̀ padà. Ẹ máa rí àwọn orúkọ yìí Buhari àǹkó Dangote Aliko àti pé ẹni pé àwọn orúkọ wọn máa ń jọra wọn pẹ̀lú àwọn tó ti wà kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yẹn náà ṣe àwọn ìbéèrè kankan ní pé kí ló gbọ́dọ̀ lọ báyìí. Yá àárín náà àwọn òrùta fẹ́ sọ̀rọ̀ ẹ̀ tún máa wà àwọn orúkọ yìí bó ń ṣe jọra wọn mo kàn fẹ́ ká máa ṣàkíyèsí àwọn orúkọ wọn. Gbàtí Buhari máa padà wá again òun àti Emefiele wọ́n ṣe kíni wọ́n fún Dangote láyè láti ṣe kíni láti yáwó láti gba loan. Nígbà tó wà nínú oyè gan ó tún san 70% owó tó yá. Báwo ni wọ́n máa ní láì sọ 70% owó tó yá nígbà tí Buhari àti Emefiele wà bẹ̀ Dangote san 70% ẹ̀ tó san padà. Ó wá ní báwo ló ṣe máa san owó yẹn padà.
tí factory tó kọ́ kò tí ì refine ní gasoline 1 litre lásán ẹyẹ kan kò tí ì ṣe 1 litre. Irú òwò nìyẹn, ó yá owó, ó fẹ́ fi ṣe business yẹn ò tí bẹ̀rẹ̀ sí produce nǹkan kan, kò lè tí ì ṣe 1 litre epo, but ẹ ti san owó 70% gbèsè tẹ́ yá. Àbà ṣe rí mọ́tò fẹ́ bẹ̀rẹ̀ sí gègé. You san 70%. Wọ́n tún wá lọ Buhari tún ṣe kéde Buhari tún commission ẹ̀ Buhari ló tún wá lọ commission ẹ̀ pé a ti ṣí o nǹkan tó lọ ṣí tí wọ́n ti ṣe tán ṣe rí wọn wọn ṣí wọn Buhari ló lọ ṣe pẹ̀lú Dangote kí ẹ bá lè rí pé ẹ má ṣàmọ orúkọ àwọn méjì yẹn o Buhari àti Dangote ẹ àti kù ẹ má Dangote ẹ má wo àwọn orúkọ méjì yẹn o ẹ rí pé ọ̀rọ̀ wọn ó ń bọ̀ tó tẹ̀síwájú. Meanwhile, Buhari had made substantial forward oil sales that would prevent Dangote from getting crude without breaking existing contracts. Okay. So, ìgbà tó yẹ pé Buhari máa débẹ̀, bó ṣe máa ń kó oúnjẹ ọ̀nà oríṣiríṣi. Wọ́n máa ń ta epo tí wọ́n ti ní. Wọ́n máa ti tà á sílẹ̀. Táwọn tó fẹ́ rà yá foreign aid àbáwọn foreign bonds wá ti rà, àwọn èèyàn ti rà. Epo tí wọ́n ti nílẹ̀, wọ́n á ti tà á sílẹ̀ pé ó lè jẹ́ epo gbà tó yẹ pé wọ́n lè ṣe tó yẹ pé bí a ti president ní ìbámu wọlé lẹ́yìn ọdún 6 tó bá ṣe tán. Ìgbẹ́ tó bá yẹ contract yẹn sí jẹ́ wọ́n lè ṣe fúnra wọn bẹ́ẹ̀ pé eléyìí tó ṣe bá ti wọlé ló máa forí kó. So tó bá dé ìgbà pẹ̀lú epo tí wọ́n fẹ́ kó wọ́n fà ní àsìkò tiẹ̀ ẹ̀yẹ ti tà síwájú ọ̀rẹ́ di wọ́n ti dé contract lórí ẹ̀. So Buhari dẹ̀ ti ṣe kí ni òun ti substantial for oil bí àyè tó náà dé bá náà ni bí àyè tó ti gbé bá tó náà dé bọ́ oríṣiríṣi wọ́n sọ pé ìkan gbé epo lẹ̀ fún ṣá ìjòyè àtà whatever but ìṣe yẹn sìn ó máa jẹ́ kí Dangote fúnra rẹ̀ kò ní lè gẹ́ẹ̀tì epo crude oil láì ṣe kí ni láì máa rú òfin tó wà nílẹ̀. So kẹ́ bá lè mọ̀ pé òfin kan wà lẹ̀ táwọn ń protect wọn mọ̀ pé wọ́n ò gbọ́dọ̀ bírèkì ẹ̀ má bírèkì ẹ̀ o má bírèkì ẹ̀ torí ìwọ̀n tó bá dẹ̀ ti mọ̀ pé wọ́n ti fọwọ́dì epo tán so ohun ìgbésẹ̀ tó máa gbé láti gẹ́ẹ̀tì crude oil ó máa jẹ́ nǹkan tó máa lò dé sí contract tó wà nílẹ̀ láti lè gẹ́ẹ̀tì ẹ̀. Apparently, all is not well with the project Iyp. It seems what took Dangote to the top can no longer sustain him. Wọ́n ní gbogbo ọ̀dọ́dádé fún ọ bó ṣe ẹ̀rù bí àwọn èèyàn ṣe ń wò ó torí ó dà pé ohun tó gbé Dangote sókè ó dà pé ó ti fẹ́ ṣan wálé padà. Nǹkan tó gbé sókè kò lè sustain ẹ̀ mọ́. Àwọn monopoly IOC, NNPC, CBN, in 100 circumstances, monopoly is injurious to the health of any nation economy. So, ìwọ tó bá ní o fẹ́ di monopoly tó fẹ́ yára ẹ̀ kúrò ní àwọn subjected monopoly tó fi yín sí tó fẹ́ di tiẹ̀, ó máa ní wọ̀nba torí kò lè sustain orílẹ̀-èdè. Orí ìwà nìkan máa kó nǹkan tó bá tẹ̀ wo ìṣe orílẹ̀-èdè ẹnìkan lè lóun fẹ́ ní gbogbo nǹkan kó di gbogbo olùpa control everything. Ó máa ní problem. Ó máa ní bàbá problem. Ẹ bá gbé next page mọ́. Oligopoly is a state policy in South Korea. The state deliberately empowered some individuals like Daewoo, Samsung to create wealth. Ìṣe oligopoly oríṣiríṣi ni monopoly oligopoly oríṣiríṣi ló wà unipoly wo ẹ̀rọ wa pè but wọ́n ṣe iná ṣẹlẹ̀ ẹ pé state policy náà ló jẹ́ kẹ́ bá lè mọ̀ báwọn state policy wà tẹ́ òun náà sọ pé wọ́n máa sọ ẹ̀dọ́ ìbílẹ̀ ní state policy ni. So in South Korea the state deliberately empowered some individuals ṣẹ́gbọ́ ní South Korea àwọn state yìí ìjọba yìí wọ́n mọ̀ọ́mọ̀ gbé àwọn billionaire kan dìde wọ́n empower wọn some individuals like Daewoo, Samsung ṣe wọ́n ṣe gbọ́n dìde àwọn kúndé Daewoo, Samsung àwọn apariwo bọ̀tà mọ́ àwọn state ló gbé wọn dìde state yẹn yẹ kó ti yẹ yín and to create wealth láti create pé àwọn ní wealth wọn lówó bẹ̀ pé development financial development pé bàbá fẹ́lẹ̀ ni but the rule of law is sacrosanct. But the rule of law is sacrosanct. The rule of law yẹ kò rẹ̀ o tó bá lọ ṣe mistake àríwò kì í ṣe mistake wọ́n ṣe rule of law ò lè ṣe mistake. Once the richest South Korean ended in jail when he broke the law.
Daewoo ó lọ sẹ́wọ̀n ní South Korea nígbà tó ṣe kí ni tó rú òfin. Ẹ wá wò pé òfin wo ni billionaire lè tó máa lọ sẹ́wọ̀n. Òun náà jẹ́ pé yọ wá pé Daewoo ṣe kí ni Daewoo rẹ̀ sẹ́yìn àwọn mọ́tò Daewoo gbogbo àwọn product Daewoo electronics Daewoo ó lọ sẹ́wọ̀n lórí wọn ní South Korea. Jail ló gbẹ̀yìn sí. Ó tún sọ yóò tẹ̀síwájú. The CEO of Samsung was sent to jail recently for breaking the law. CEO Samsung CEO wọn òun náà ṣe kí ni wọ́n gbà sẹ́wọ̀n náà. Ó tẹ̀síwájú. That's why Jack Ma Alibaba, China's richest man, also ran into trouble in China. That's why Google and Microsoft ran into trouble in the West. Monopolies of all them built their wealth through unfair exploitation of the Commonwealth. Ó jẹ́ kó yọ àǹsì. Bẹ́ẹ̀ náà ni arákùnrin tó ń pè ní Jack Ma Alibaba, òun náà sẹ́wọ̀n, China's richest man. Also, òun náà ṣe kí ni ní China wà wàhálà. Oní Google àti tó ní Microsoft. Orí ẹ̀ ni Bill Gates fi sákúrò bẹ́ẹ̀ tiẹ̀. Ó sákúrò bẹ́ẹ̀. But gbogbo lọ sí kéèsì o. Ran into trouble in the West. Ó jẹ́ kó yọ pé kí èèyàn máa ní ẹ̀kọ́ pé òun fẹ́ máa ní nǹkan ìmílẹ̀ yẹn monopolist idea yẹn. Kò sí lílọ síwájú wọn dídá àwọn monopoly Dangote gbogbo pátá tó ń ṣe yẹn ọ̀tẹ́dọ́ láti gbogbo wọn ṣe yẹn. Ìgbékalẹ̀ tó fi kó ogún ìjọ ó jẹ́ ohun tó ń jẹ́ ohun tí ò dá tẹ́ pé ó gba gbogbo ìní gbogbo àwọn èèyàn tó yẹ kó lẹ́tọ̀ọ́ sí nǹkan àwọn nìkan dágbà gbogbo ẹ̀ lọ́nà pé àwọn sọ pé àwọn create business ideology or economics àwọn create investment. So òun la fi ń gbé ọ̀rọ̀ Dangote wá fún wa pé tí ó fẹ́ ká gbé lọ sórí business level pẹ̀lú ẹ̀ ní kalẹ̀ rí pé ìgbésẹ̀ gan fún ara rẹ̀ gbé kalẹ̀ gan fún ara rẹ̀ kò dó lórí ẹ̀rẹ́tì tó jẹ́ òótọ́. Bọ̀ tó wá láyàláyà ń sin ojú onípo orílẹ̀-èdè tó fẹ́ ṣe kíni oúnjẹ gàba ọlá fi ní pé ìgbésẹ̀ yín ó fẹ́ máa jọra pẹ̀lú ìgbésẹ̀ àwọn amúnisìn àti ìgbésẹ̀ àwọn kíni àwọn Fúlàní tábà fẹ́ gbalẹ̀ tàbí Usman Dan Fodio ṣe pé bẹ́ẹ̀ sì jọra wọn. So lórí business ẹ̀jẹ̀ tó ní gan failure ni so báwo ló ṣe wá sọ pé òun ló fẹ́ wá kọ́ sí orílẹ̀-èdè Yorùbá ṣó ní ìtumọ̀ kò ní ìtumọ̀ ńlá fẹ́ ní pé kí ni ìpinnu ẹ gangan láti lè wà gan. Tàbá wá wo business ẹ̀ tó ń ṣe kò lóòótọ́ ní. Àwọn tó jọ ń ṣe àwọn tó fún ẹ jẹ àwọn tó dàbí ẹ láwọn ìlú káàkiri ohun tó ju wọn rí ohun tó àwọn kan rí sí wà pé ìka tó gbé ẹ lè gé wọn jẹ. Tàbá sọ nípa interest àwọn tó ń wá látọ̀ ń wá àwọn central power ó lè wọ́n kan interest wọn màmá jẹ́ pé yíwa o everybody mọ interest wọn tó dúró sí. So a kò jẹ́ pé máa jẹ́ Dangote ni kò sọ ọmọ Yorùbá kan lè tàn. Ẹ jẹ́ ká ọmọ Yorùbá náà fi ṣe kí ni Kàmúrà Adé. Mo fẹ́ ká wo next page yìí ohun tí wọ́n kọ ránṣẹ́ sí Dangote láti Harvard Business edition of Harvard Business Review bí ọgbà láàrin wájú ọba ẹ̀. Kí ni wọ́n sọ fún Dangote kí wọ́n ránṣẹ́ sí wọn fún ní 2013 torí wọ́n ti rí pé ó ń ṣe àṣemáṣe ó ti pẹ́ tó ti ń ṣe bọ̀. Mo fẹ́ ka ọdẹ tẹ̀lé tí mo gbọ́ ọdẹ tí wọ́n sọ nípa àwọn Buhari 2013 15 16 17. Ẹ̀rọ kẹtí yẹn náà ni Buhari wọ president Obama gbé tó ní is the best president that Nigeria has ever had. Hey! Ọgbọ́n agègè. Àwọn ẹran ti wo story nígbà yẹn pẹ̀lú àwọn adopted àwọn girls ìtàn náà adult nígbà yẹn àgbọn kan central unity àwọn parents. Anyway, ẹ jẹ́ ká tẹ̀síwájú. So kí ni nǹkan tí Harvard Business Review yìí kó sọ kí ló sọ fún wa in September 2013 edition kí ló sọ? Ọkọ ni the Harvard Business Review, the journal warned about the consequences of allowing Dangote to keep the major stake in the proposed refinery. So àwọn ìgbìmọ̀ yìí ṣe mọ̀ káwọn sọ pé máa ń kóra wọn jọ tẹ́ pé àwọn ìgbìmọ̀ ńláńlá tẹ́ pé àwọn onímọ̀ tó máa ń kóra wọn jọ business Harvard àwọn professors and everything tó yẹ pé wọ́n wà ní iṣẹ́ ìjọba wọn fún ara wọn. So most of them máa ń gbé critical ideology àwọn nǹkan tẹ́ pé ó lágbára láti gbé so ṣeéṣe ọ̀nà ni. So àwọn náà ló tún kọ ilé ìṣẹ́ Dangote tó bá lè mọ̀ pé so these are the edition of Harvard business so these are really top notch one. Tó jẹ́ kó yára pé ìgbìmọ̀ pé Dangote fẹ́ di ẹni tó máa ní èrò ọjà jù nínú owó mu ní pé ó fẹ́ ṣe refinery yìí pé ó léwu
ó ló léwu gidi gan. Ó tẹ̀síwájú ó ní as it would concentrate too much power in one man's hand. Torí pé kí ni ó máa gbé agbára wá sọ́wọ́ ẹnìkan lọ́run táwọn jọ ń ṣe. Ó ní but wọ́n ló máa gbé wá agbára wá sí ọwọ́ ẹnìkan. Òun la pè dá sọ lẹ́ẹ̀kan pé monopoly system nìkan tó máa ń farapa. So àwọn Harvard gan wọ́n gbé jáde. So ó máa ti gbé agbára wá sọ́wọ́ ẹnìkan. So ó dàbí ẹni pé ẹsẹ̀ pé àwọn ò ní lè mójútó mọ́ o. Ó sọ pé ó gbọ́dọ̀ jẹ́ ìtẹ́ pé àwọn mú fún ara wọn táwọn lè mójútó. Bọ́ tó bá ti ń kọjá àyè tó bá ti kọjá 48 lọ bá ti ń kọjá àwọn laws yẹn wọ́n á tètè kọ bí ara ẹ̀ sí. Ìjà kan gbé gẹ̀dẹ̀ wọ́n á ní bó ṣe máa jẹ́ kó yé oníkálukú fáwọn tó bá fẹ́ yé. So kí ni wọ́n wá gbé ìmọ̀ láti ṣe? Wọ́n wá ní nǹkan táwọn máa ṣe. Wọ́n ní kán make sure kán lo antitrust law. Jẹ́ pé antitrust law jẹ́ pé èyí tó ń trust èyí tí ò ń ṣe èyí tí wọ́n trust pé òfin yẹn pé wọ́n trust ilé òfin yẹn kán gbé jáde kán lò yẹn. Propaganda. Ṣe rí báwọn abúlé ti ṣe máa ṣe. Wọ́n máa bá yẹn jẹ. Ó ò níbi kankan lọ. Àwọn gangan ló ní propaganda lọ́wọ́. Àwọn ló ní gbogbo mi. Ṣé rí propaganda yẹ kó ti yẹ pé media section ló ń jẹ́ bẹ́ẹ̀. So fún àwọn tí kò yẹ propaganda media ló ń jẹ́ bẹ́ẹ̀. So ó yà wọ́n yẹn. So ibo ló fẹ́ ṣe ìgé tó ti lọ nìyẹn gangan. Òun ni nàrí náà pè ní narrative nǹkan tó máa gbé jáde fún. Ó tún ní and outright denial of feedstock and certification will force Dangote to the negotiation table. Ṣé wọ́n tí ń gbà tá a sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí mo kà ń bí tí NNPC bọ́ta tó sọ pé nǹkan tó ń gbé wá pé kò dáa pé wọ́n dẹ̀ ní fún ní ṣé wọ́n ti pé wọ́n ní fún ní feedstock NNPC ní wọ́n ní fún ní feedstock pé kọ́ńtì náà ní feedstock ṣé wọ́n ti pé wọ́n ní fún ní feedstock tí mo kà síwájú o fẹ́ni tó bá ti gbọ́ tó ṣẹ̀ṣẹ̀ pẹ́ lọ kà ẹ́ ṣé wọ́n pé the same statement yẹn náà ni wọ́n sọ bí wọ́n tún jẹ́ kó yọ wá sí pé and certification ẹgbẹ́ tó sọ pé wọ́n ní pé ẹni sọ pé wọ́n ti certify Dangote ṣe pé the same thing táwọn yẹn sọ náà ní ọkùnrin sọ bí so kó balẹ̀ yé wa ni pé wọ́n máa ti ránṣẹ́ sí wọn ó yé wọn. Wọ́n ní tí wọ́n bá ṣe lè kó máa force wá sí negotiation table abápadà wájú kó mọ̀ lọ pé wá ó dà pé o ti fẹ́ máa ṣe jù àṣìlè fún àpọ̀jù ó ń bẹ̀. So gbogbo ọ̀nà tó máa fi mú wá rẹ̀ so iṣẹ́ NNPC ò sọ nípa pé wọ́n máa lọ owó òfin wọ́n bẹ̀ sí interrogate pẹ̀lú owó tó ń print pẹ̀lú owó kéré pọ́n láṣẹ lọ́wọ́ gbogbo owó tí òwò àti mẹ́fìlẹ̀ gbogbo wàhálà gbogbo ilé ó wà ńlẹ̀ o ọba wọn sọ pé gbogbo ibi tọ́wọ́ lẹ lówó sí ẹlẹ́kan gbẹ̀dọ̀ ọmọ kó wọn ẹ̀kọ́ sákàǹtì wọn gbẹ̀dẹ̀ bẹ̀lẹ̀ so kó lè yé wọn dáadáa kó lè yé Dangote pé àríṣẹ́ tán arímọ́ṣẹ́ wọn ránṣẹ́ sí ẹ ó yé wa so Dangote fún wọn ni o a lọ dí fún ẹ kó lè understand àmọ́ ibi tán fi chain yẹn sí. Because èyí tán gbé kalẹ̀ tán fi make sure pé kí ni wọ́n flat control ẹ̀ padà wá síbi tó wà lọ so kẹ́lẹ̀ rí gbogbo ọ̀rọ̀ tó wà bí ìlú wà powerful but mi ò fẹ́ ká lọ too much because ó máa gbé wọn kó lórí nǹkan tí wọ́n sọ because ẹ lè rí family ti ṣiṣẹ́ gangan fún ara wọn so ẹni tó control gangan àti àwọn tó wọ́n control ó jẹ́ kó yé wa bẹ́ẹ̀. Jẹ́ ká lọ sí next page mọ́ àti gbogbo ẹ̀ kó kalẹ̀. A gbọ́ adẹ̀mọ̀ nípa ọ̀rọ̀ kan tó máa ń sábà lọ dáadáa nípa ìgbésẹ̀ tí àwọn Fúlàní ní sínú Nàìjíríà àwọn gbà yẹn ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé orílẹ̀-èdè Democratic Republic of Yorùbá ti dá dúró kò dẹ̀ sóhun tó yẹ rárá ọdún yìí lágbára Elédùmarè tó gbọ́ bá ń jẹ́ tọ́lọ́run. But ọ̀rọ̀ tó àgbègbè táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn máa ń mẹ́nubà ni pé àwọn máa kọ́ńkà orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tí ò lè ṣeéṣe fún wọn ó ti di òfo lórí òfo wọ́n mọ̀fo Ọlọ́run jù wọn lọ. Ṣùgbọ́n tá ẹni tó sọ̀rọ̀ yìí lásìkò ìgbà kan tá a mọ̀ sí tẹ́lẹ̀ tó rẹ̀ jáde arákùnrin náà pè ní Amadu Bello. Ìgbà ìrántí Amadu Bello ara wọn kálífètì Sókótó wọn ni àbí kò yé wa láwọn tó bá tàwọn Emirates of Kano níbẹ̀ àwọn fìlàntájà but ọ̀rọ̀ máa dé orí ẹ̀ but kí ló mú Amadu Bello kí ni yóò sọ gangan náà a ní ká fi wọn létí a sì máa lọ sí ẹni tọkùnrin yìí jẹ dáadáa àbí apá bí ó ti wá
mo dẹ̀ fẹ́ kẹ́ máa ṣàkíyèsí àwọn orúkọ tí mò ń dá yìí. Mo sọ ìdàkíyèsí Buhari, ṣàkíyèsí Àtìkú, ẹ ṣáà máa ṣàkíyèsí àwọn orúkọ yìí, ẹ ṣáà dì máa dì wọ́n dání. So ẹ̀kẹ́ tí wọ́n tó orúkọ tí mo dá Sàmọ́dù Bello. Kí ló Sàmọ́dù Bello yìí lè sọ gan tó jẹ́ káwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí máa fura sí àwọn ìgbésẹ̀ pàápàá jùlọ táwọn tó ń pera wọn ní elite Fúlàní, pàápàá jùlọ Dangote fún rẹ̀ àti ibi tó ti sàn wá. Pé màmá jẹ́ kó yé wa pé ọ̀tá ọmọ Yorùbá ló jẹ́. Àná ọgbọ ọ̀rọ̀ yẹn lágbára. Báwo ló ṣe jẹ́ ọ̀tá ọmọ Yorùbá? Ẹ jẹ́ ká wádìí ẹ̀ dáadáa sí. Báwo gangan ló ṣe jẹ́ ọ̀tá wa gan? Bọ̀ kí ni Sàmọ́dù Bello kọ́kọ́ sọ náà kó tó di pa lọ sórí àwọn ọ̀rọ̀ yẹn? Ó ní the new nation called Nigeria should be an estate of our great grandfather Usman Dan Fodio. Ó ní the new nation ṣe pé wọ́n build nation yẹn bọ̀ ṣe pé gbọ́dọ̀ mọ̀ kí wọ́n fẹ́ build nation kan. Nation yẹn wọ́n build Nigerian empire, Nigerian nation. So oníkálùkù ló ní ohun tó oníkálùkù ń bá wá tiẹ̀. Báwọn amúlẹ̀sẹ̀ ṣe dé tiwọn náà làwọn ilé náà ṣe ní agenda tiwọn náà. But ọ̀nà wọn papọ̀, my enemy is my enemy's friend. Àjọlọ́ta kan náà ni wọ́n. Àbí kò yé wa? So only the new nation called Nigeria should be our estate. Only nation tó máa pè Nigeria ó máa dé ìbò làbí ó máa dàbí estate tàwọn. Sàmọ́dù Bello. Ó máa dàbí estate wọn, àwọn ló ní estate. Odidi ìlú máa dé estate fáwọn. Èyí tí bàbá wọn grandfather wọn dẹ̀ Dan Fodio tó sọ. We must ruthlessly prevent a change of power. Àwọn gbọ́dọ̀ ṣe gbogbo ohun tó bá máa gbà. Gbogbo ruthlessly nǹkan tó bá máa gbà ó máa dìbẹ̀ tí pẹ́pẹ́ tí. Àwọn ṣe pé kí agbára yí padà kúrò lọ́wọ́ tàwọn. Ẹ gbọ́dọ̀ wọn dáadáa. We use the minorities of the north as the willing tools and the south as a conquered territory and never allow them to rule over us and never allow them to have control over their future. Ṣé ẹ gbọ́dọ̀ ńlá tí ẹni sọ? Kẹ bá máa fi wo Nàìjíríà o, bá ṣe ń gọ̀ kẹ máa fi máa wo dáadáa, kẹ bá ti ń kẹ máa fi wo. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ gbé kalẹ̀, wọ́n náà gbọ́dọ̀ ṣe ohun tó máa gbà láti pé agbára kúrò lọ́wọ́ tàwọn. Àwọn máa lo nínú ìwọ̀nba àwọn èèyàn pépéré minority wọn níyẹn lókè ọya láti tẹ́ pé àwọn fíṣà náà fẹ́ join wọn. So a sọ pé oríṣiríṣi pọ̀ bẹ́ẹ̀ náà ló máa rí gbogbo àwọn òrèrè wọn káàkiri ilẹ̀ Yorùbá náà. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ṣe lò wọ́n náà níbẹ̀ náà ni. Ṣé pé àwọn náà wà willing to use àwọn náà fẹ́ ṣe ó wù wọ́n ṣe. Àti south náà tí ẹ máa jẹ́ conquer territory, ṣẹ gbọ́ conquer territory. Tí wọ́n ní ṣe kíni tí wọ́n dẹ̀ ní jẹ́ kí wọ́n lè gbégbé ayé ara wọn, tí wọ́n lè ṣèjọba lórí ara wọn, tí wọ́n lè darí ara wọn. Mo fẹ́ kẹ́ wọ̀rọ̀ tẹ́lẹ̀, kẹ́ máa gbọ́, kẹ́ wá fi wọ̀rọ̀ tí àwọn amúnisìn dé, tí wọn náà, tí yẹn náà ló máa wá láti kíní, àwọn kan gbogbo ẹ̀yìn wọn, wọ́n á gbé tí wọ́n á gbé gbàtọ́wọ́ wọn, wọ́n á gbé tuntun fún wọn, wọ́n á dárúkọ wọn padà, wọn ò ní kàn lédè English àmásọ ní school, wọ́n á lédè wọn. Mo fẹ́ ṣe pé ṣe rí pọ̀ ọ̀rọ̀ wọn jọra wọn, ṣe rí pọ̀ jọra wọn. Because ẹ bá wo through the lens pé wọ́n jẹ́ okó wá ní wọ́n rape àwọn no ẹ máa wo through bigger lens kẹ́ bá lè understand àwọn pípì dáadáa. So àwọn tó kàn ń lò wọ́n fi ń kàgbó yín ẹ ṣọ́ra fún wọn gan. Fẹ́yìn tí kò yé ni a sọ kò ṣe àwọn IYP DRO. Wọ́n ní wọn gbọ́dọ̀ gbà kí kíni wọn kọ́ ń jẹ gàba lórí tàwọn. Wọn dẹ̀ lè ní ìṣeyẹrí nínú ìgbésí ayé wọn. This statement was allegedly made by Sàmọ́dù Bello, the Southerner of Sokoto, leader of the NPC and Premier of North Nigeria. Ṣé gbọ́? Statement tí wọ́n jáde látẹ̀dùn allegedly Sàmọ́dù Bello nǹkan tó sọ ni. Èwo ni allegedly? Anyway, the Southerner of Sokoto, òun ni Southerner of Sokoto, tá à ń pè ní Southerner of Sokoto. Ó ní ohun tó bá Southerner yẹn wà o. So mo fẹ́ ká máa farabalẹ̀ máa wo àwọn statement wọn very very controversial. Àkọ́kọ́ ta ni Sàmọ́dù Bello tó jẹ́ èkejì àwọn ọ̀rọ̀ kan pé àwọn oyè tó ń jẹ́ Southerner of Sokoto orí á ní nǹkan tó ń bá níbẹ̀ Southerner of Sokoto leader of the NPC kò fi yàtọ̀ sí APC and Premier of Northern Nigeria.
òun ni Premier Northern Nigeria, Premier of Northern Nigeria. Bẹ́ẹ̀ ṣe ní láṣẹ ní Awólọ́wọ̀, bàbá Awólọ́wọ̀ ní Premier, àwọn náà ní tiwọn. So òun ni tiwọn lọ́wọ́ àwọn Premier of Northern Nigeria ní Premier wọn. So kẹ́ balẹ̀ mọ̀ pé òun ló dàbẹ̀ tó darí wọn and things like that, Sokoto. So this is Ahmadu Bello. This Parrot newspaper, 12th October 1960, republished on November 13, 2002 by the Tribune newspaper, Ibadan. So, ó jáde lórí paper. So, allegedly lórí paper, ó jáde on the news, on the paper. So, mo fẹ́ ká understand statement tí Ahmadu Bello tó keen tó sọ, ohun tó ta mọ́ gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ yìí. Mọ́ àwọn tó yẹ pé apart from failure business wọn, kí tún ní other agenda tí wọ́n lè máa push lábẹ́lẹ̀. Láti mọ̀ pé àwọn symbolism wọn tó ń gbé kalẹ̀, àwọn kankan tó ń gbé wọn tó ń jà kalẹ̀, òórùn gidi, òórùn. Ẹ ká lọ sí second page mọ́. And is ẹ má bínú. And his march towards the south in 1809. Okay. Immediately after Nigerian independence in 1960, descendants of Uthman Dan Fodio openly declared their intention to resume jihad until they dip the Quran in the Atlantic Ocean. Lẹ́yìn ìgbà tí wọ́n Nàìjíríà tán ṣe independence wọn ní 1960, àwọn ìran descendant of Uthman Dan Fodio ṣe dé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kí ń béèrè pé a kò máa ń gbọ́dọ̀ Uthman Dan Fodio yìí, a kì í béèrè pé àwọn ogun ní family Uthman Dan Fodio gan ibo ni ìran ẹ̀ wà, kò ṣe ní ìsìn, kò ṣe pé nǹkan tó ṣẹlẹ̀ nígbà kan láyé ìgbà kan náà, no. Àwọn ló ṣẹlẹ̀ láti 1800 àti 1900 tá bá lè máa rí àwọn treaty, a lè máa rí àwọn náà. So kí ló ṣẹlẹ̀ gangan, you understand? So ká lè mọ̀ pé family ti àwọn dà, ṣáà àwọn family kan tó tàn wálé, ṣáà ti ọba tó ta rẹ̀ Adéyẹmí. So a rí àwọn yẹn. So kí ni àṣírí rí àwọn other ones? Why is it difficult láti rí? So now, in 1960, nígbà tí àwọn ìran ẹ̀ tí Uthman Dan Fodio wọ́n jáde, wọ́n declare fara wọn, ìgbé ọkàn wọn, pé àwọn gbọ́dọ̀ ṣe kíni, àwọn gbọ́dọ̀ gbé jihad wá. Ẹ̀dẹ̀ mọ̀ pé jihad dẹ̀ pé ní ọgbógun ti oríṣiríṣi kan ni. So ẹ dàbí kán bẹ̀rẹ̀ sí máa jẹ́ káwọn èèyàn máa wà fantasize pẹ̀lú bí wọ́n máa kọ́ máa fi ẹ̀sìn máa patronize èèyàn, kọ́ máa fi ṣe, kó máa fi kárí agenda wọn síta, kọ́ máa lo ẹ̀sìn. Ṣé ó ti yé yín? So àwọn máa fi torí orúkọ ẹ̀sìn yẹn fi ṣe ohun tó fẹ́ ṣe. But àwọn èèyàn tó bá kà á, tó bá wò bí ẹ̀sìn Ọlọ́run, àwọn ò ní understand pé àwọn kan ń lò ó fi ṣe kéde wọ́n fẹ́ fi gbé agenda jáde ni, torí wọ́n rí pé ìyẹn máa kàn ọkàn àwọn èèyàn, ó dẹ̀ máa easy láti tètè lè control mind wọn pé ẹ̀sìn náà ni Ọlọ́run ni ó yá ẹ ṣe bẹ́ẹ̀ Ọlọ́run. But àwọn tó ní agenda ṣe pé wọ́n ní political, wọ́n ní economy, wọ́n ní oríṣiríṣi, so bó ṣe lọ nìyẹn. Wọ́n tún ní religion náà tó ń lò. So òun ni wọ́n ní àwọn ọmọ yẹn dìde, wọ́n ní until they dip, ó nígbà táwọn bá ṣe kíni, táwọn bá àwọn ọmọ ẹ̀yìn àwọn ọmọ Uthman Dan Fodio, wọ́n nígbà táwọn bá sọ Quran sí Atlantic Ocean. Òun la fi bèèrè lọ́wọ́ Dangote pé báwo ni ṣe wá jẹ́, bó lẹ ń lọ sí Atlantic, ẹ̀ṣẹ́ tá a sọ pé ẹ ti wà ní Atlantic, bó lẹ ń lọ Atlantic, bó lẹ ń lọ, tí ó ti ń yà wọ́n ládé, ibo ni wọ́n ń lọ. Ṣé o pé a sọ pé kò make sense kí ọkọ̀ gan kọjú omi kó lọ ju Quran sáájú omi, nǹkan tó ń sọ kọ́ nìyẹn, ó pààrọ̀ kò ní. Ẹni tó wá bọ̀ tàǹtẹ̀ sọ pé òun ní empire, ẹ̀rẹ̀ gbọ́ iṣẹ́ tó ń fi hàn pé òtó bẹ́ẹ̀. Àwọn tó ti sọ fún ẹ̀ ti pẹ́ pé àwọn tí ẹran àwọn gbà tó fi ẹ́ síbẹ̀ gan ní òtó bẹ́ẹ̀. Ẹ gbọ́dọ̀ gbójú òtó tó ń fi ẹ́ sí ni. Ìwà bìlì pé ń sin ọ̀dọ̀ Yorùbá ló fẹ́ tàpá sí. Okay. Ó tẹ̀síwájú. The leader of this second jihad, Sir Ahmadu Bello, the Sultana of Sokoto, stated categorically that they will use the Gwari, Angas, Birom, Chamba, Tiv, Igala, Yoruba, and Idoma of the Middle Belt as tools to continue their military campaign to conquer the South. Mo fẹ́ ká dúró bẹ́ẹ̀ náà. Ó jẹ́ pé a ṣe pé àwọn ibi tí wọ́n fẹ́ lọ káàkiri tí wọ́n ti fẹ́ ṣe kíni, ìyẹn ọmọ ẹ̀
Amadu Bello, Sir Amadu Bello tó ń pè ọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ ni kò mọ̀ pé ọmọ ẹ̀ àwọn bí ọmọ ẹ̀ ní Abbas Amadu Bello ní Uthman Dan Fodio àbọ̀. So now àwọn ibi tí wọ́n fẹ́ lò bọ́n ṣe lo Sokoto Sudan of Sokoto yẹn bọ́n ṣe create tiwọn yẹn àwọn náà máa create categorically náà bọ́n ṣe máa ṣe ti Gwari, Angas, Birom, Shamba, Tiv, Igala, Yoruba, Idoma of the Middle Belt as tools to continue their military campaign. So this is military campaign. Ẹ máa gbọ́ mo fẹ́ kẹ́ ẹ rántí nǹkan tó sọ bí o military campaign. So kò kí n ṣe pé ìṣẹ̀tàn láti pé wọ́n kọ́ Islamic military school kò ṣe mistake o kò ṣe coincidence ó yẹ everybody wọ́n bẹ̀rẹ̀ sí ní recruit Boko Haram sínú kò kí n ṣe mistake o ó yẹ wọn kan tó ń ṣe àwọn tó rú wọn dàdúró fẹ́ yé ni kò yé Muslim ticket ó yé wọn o ó yé wọn dáadáa. So nísìnyí àwọn máa wá lo ìṣẹ́lẹ̀ gbogbo tán dárúkọ tán fẹ́ lò Yorùbá Ìdómà gbogbo so influence náà máa influence gbogbo bẹ̀rẹ̀ lọ infiltration kò ní dàbí military campaign so military campaign náà bá wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ so nísìn wọn wá lò yẹ mọ́ sí wọ́n fẹ́ wá lo wọ́n fẹ́ categorically lò wọ́n nísìn individually ní kankan fún irinṣẹ́ láti lè continue military campaign to conquer the south ṣe pé wọ́n ti sọ statement already sí làwọn aláàfáà padà kàkàdára. So bó ní òun lé wọn kó lóko kan òun lé wọn bì kan agenda wọn fẹ̀ ju gbogbo ibi tí wọ́n lé wọn káàkiri tó bá lé wọn so wàá rí bólẹ̀ tó bá dúró sí so àwọn lè ní agenda internally lọ sí everywhere wọ́n map ẹ̀ ni wọ́n ti map already wọ́n ti fẹ́ conquer everywhere so fún wọn tó fẹ́ ṣe security ẹ map ara yín náà. He insinuated that Nigerian is a plantation bequeathed to the Fulani by Allah, and that the Fulani will make it until it dies. Àwọn Danfodi àti ìran ẹ̀ wọ́n náà nígbàgbọ́ pé Nàìjíríà dàbí ibi tí wọ́n ti ń oko ẹrú ní plantation oko ẹrú jẹ́ kó tọ́ sáwọn àwọn ló la àwọn ẹrú yẹn pé Allah ló fún wọn. Ilé ọdún ṣe pẹ̀lú àwọn tó ṣe mùsùlùmí ẹ má jẹ́ ká ìyàwó ẹ̀sìn kọ́là sọ nǹkan táwọn èrò ọjà wọn ní ara ìpolówó ọjà wọn làwọn ọ̀rọ̀ táwọn máa ń sọ yìí so wọ́n máa ń lo tàwọn ẹ̀sìn wọn so ẹni yẹn burúkú ni o kakọ̀ ọmọ yẹn náà. wọ́n ní sọ ìdí èyí àwọn Fúlàní àwọn máa ṣe kí ni àwọn máa gbẹ bẹ̀yẹ títí ó máa fi tán tí gbogbo bẹ̀ máa tán tí ò ní sí kankan bẹ̀ ó dà àti everything living thing dies gbogbo tó wà bẹ̀ tó ń mí lọ ti lọ àwọn ti kọ́ ká nìyẹn so dẹ̀ dé pé ìyẹn máa túmọ̀ sí pé àwọn ti ju Kùránì yẹn sínú omi yẹn nìyẹn Fúlàní ń para Fúlàní ń lọ bá kí wọ́n ní kí wọ́n ṣe ṣé báyìí ní kọlọ́pàá yìí ṣé Fúlàní ò jọba ni ṣé wọ́n fi Fúlàní jọba ṣé ọba yóò fẹ́ Fúlàní ni ṣé gbogbo yé mi àwọn ilé wa lé security wọlé wa lé káàkiri ní nǹkan tí wọ́n ń mú everybody ní gọ̀gàn ṣé Fúlàní ò pa ọba káàkiri ní gbogbo ọ̀sán ní gbogbo ọ̀sán lọ sí kílé gbogbo bá sákò mẹ́ tó ń para lọ́ba ìwọlé everybody pa wọ́n kidnap àwọn gọ́vnà ìyàwó wọ́n kidnap everybody so nǹkan tó kò ṣe ẹ bá wo Burkina Faso the same thing wáyé ń bá wọn jà lọ́yẹ̀ ń bá wọn pọ̀ ní so kò sẹ́ni tó máa fún wa lẹ́gẹ̀gì ó wọ́n extend lọ sí gbogbo ìta ọ̀tẹ́ni kan bá jókòó sọ pé security uniform tẹ̀fẹ́ create lọ́nà wá save gbogbo ìgbọ́dọ̀ pípọ̀ kó lọ́nà understand àwọn lè ń lọ pẹ̀lú diplomatic level ni wọ́n ní gbogbo standard wọn wà lẹ̀ táwọn fi ń tòwé wọn àwọn irinṣẹ́ wọn dà láàrin wa fáàmù àdìmọ́dé àwọn kan ìbílẹ̀ ní àwọn kan bọ́ irinṣẹ́ wọn ní pápátá àbẹ́rẹ́ wọn láti gbogbo àti wọ́n rí Dangote truck tó ń kó àwọn èèyàn wọlé ni tó tún kó irinṣẹ́ wọlé ni ṣé wọ́n rí ni ṣé wọ́n ṣó agbó àtàrí bí ẹ̀ Dangote truck ló fi ń kó àwọn wọlé wọ́n rí ni tó ń kó àwọn irinṣẹ́ wọn wọlé àbùtọ́ ní ọ̀ṣọ̀ ọ̀ṣẹ̀ dákẹ́ àwọn òbí àwọn báyọ̀ wọ́n rí ojú wọn fọ́ wọ́n rí yẹn ṣe tó rí. So
So military campaign ló kọ́kọ́ bẹ̀rẹ̀ fẹ́ kan wọ́n ti military campaign orúkọ àwọn èèyàn tá a dá yẹn military campaign tó ń ti bẹ̀rẹ̀ tó ní possible pé their military campaign àmọ́ bí ó jọra pẹ̀lú kọ̀ọ̀kan a máa mọ̀. So láti conquer south and everything that make one dry. Ìjọba gbé speech sí mi. Emir of Northern Region Alhaji Sir Ahmadu Bello, Emir of Kano Sir Mamadou Sanusi at the launch of the newspaper Daily Mail in Kano, March 1, 1961. Okay, we got to understand we have to buy into the propaganda. Media house. So now, now, but I gbé inú fake kí ló ń pè Second Republic ara wọn tí wọ́n ṣe wá gbé ìṣe wọn títí lákọ̀ọ́kọ́ First Republic wà di ìgbésí ayé wa Second Republic wà ní àwọn amúnisìn tí wọ́n so Second Republic ẹ̀rẹ́ ti sì tún àtúkọ́ ní independent of ọ̀tọ̀ ń gbàdá wọn yẹn so kéde rí sí pé picture Ahmadu Bello àti Sanusi so kẹbalẹ pé wọn kì í ṣe just ordinary people tó yẹ pé àwọn máa fi pé wíwá pé wọn kọ lọ wọn ka Quran níbi kan àbí wọn kọlé káàkiri àbí no àwọn tó yẹ pé àwọn náà ẹ máa kà wọn sí problem tó yẹ pé wọn lè sọ̀rọ̀ láwùjọ tó yẹ pé ẹ lè fojú wo pé ẹ bá sọ̀rọ̀ nípa pé wọn fẹ́ gbàgbé kan ẹbí àwọn terrorist lójú kò síbi kan wọn kàn kiri bàbá tó ń pariwo nínú tẹlifíṣàn yẹn ló ń pariwo pé ẹ mo máa búlẹ̀ bí ẹ̀yẹ kọ́ ló sọ̀rọ̀ wọn kàn fìyẹn sílẹ̀ kó máa pariwo ni ìyẹn ni wọ́n wá ẹ̀dẹ̀ kan wá fífẹ́ sọ̀rọ̀ no àwọn eléyìí wọ́n sọ pé infiltrate wọn wà nínú àwọn cabinet wọn ṣé wọ́n sọ ni pé wọ́n mọ̀ra wọn náà ṣé wọ́n ní middle east àwọn ṣé Saudi Arabia ọ̀sọ̀ wọ́n wúlò lé orúkọ àwọn tó wà ní tó they release their name so àwọn tó jáde náà sọ pé wọ́n wà nínú ẹ̀ náà so who are the people ni kò yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn so but kẹ́ bá lè rí wọ́n máa look prominent bẹ́ẹ̀ pẹ́yàn gidi láwùjọ so kẹ́ bá lè rí wọn mọ́ ṣe rí ẹ̀ bá gbé second place nù. So mo kò fẹ́ ká rí this is Sanusi and launch newspaper. Okay, eléyìí wá síwájú first but mo kàn máa ṣàlàyé ẹ̀ báyìí ẹ̀ máa padà sórí ẹ̀ tó bá yá. This is Alhaji Alsan Dantata was reportedly the wealthiest man in West Africa at the time of his death on August 17, 1955. Great grandfather Dangote òun lè rí Dantata òun lè rí ẹgbẹ́ tó ní pé reportedly the wealthiest man in West Africa at the time ṣẹ́gbọ́n billionaire Dangote ọmọ grand nephew also òun náà ni billionaire of the Africa billionaire of Nigeria ṣé kò jọra wọn àwọn náà ní láti 1955 great grandfather ẹ̀ ni ẹ wá láwọn kan jàǹfààní nínú Nàìjíríà yẹn kẹ láwọn tó jàǹfààní lọ́tí ń jẹ́bọ̀ làwọn ṣe tí ebi tó rọ̀ ń lọ sí à ń bọ̀ o adé a máa wọ́ọ̀dì wọn síta ní sí torí ohun tó wà wájú wa kò yí wa tẹ́tẹ́lẹ̀ ni mo jẹ́ ká lọ sí next page a padà sórí ọ̀hún. So nísìn ẹ ti rí pé family ni wọn this is Aminu Alhassan Dantata ìyẹn uncle Dangote òun ló jókòó sẹ́gbẹ̀ẹ́ Dangote wọ́n dà pé ìgbà tí wọ́n ṣe yan Tinubu fún president opening wọn lélẹ̀ àwọn tó wá bẹ́ẹ̀ ni nígbà tó ń jọ Tinubu tán tẹ́lẹ̀ bí wọ́n ń jà lẹ́yìn tán ṣe gbogbo ẹ̀ ṣe rí wọn èyí tí wọ́n wá fún play celebrate ìgbà tó ń jọ Tinubu president ọ̀hún nìyẹn so next page òun náà lè rí wọn yẹn so kẹ́ bá lè understand everybody wà together is one love family wọ́n invite àwọn tó kù wọ́n invite everybody it's just one man's club with wọn. So this is our family data channel here, see? Or the president, so you understand it. And it's for Julian. Next one, ma. I don't know. And totally believe any con here. Oh, you go to you what you go to everybody. You know, you also go to you. Need to understand. Kalajua, I have been so. I look at you. I got the next one. Now, no. Picture takoko fi hàn lákọ̀ọ́kọ́ yẹn ní Premier of the Northern Region Alhaji Sir Ahmadu Bello, Emir of Kano, Sir Mamadou Sanusi at the launch of the newspaper Daily Mail in Kano. Ta ló ní Daily Mail? Ta ló ní Daily Mail? Títí dè ní wọ́n ṣe lórí ìlòyìnbó Daily Mail wà ń bẹ̀. So anyway, so wọ́n launch the Kano and
Now, tẹ́ bá wo picture yìí again, this is the same Sir Momodu Sanusi. So ká bá lè understand pé wọn ò kí ń ṣe àwọn kan tó jókòó síbi kan tí wọ́n mọ̀ wọ́n. Wọ́n ní lineage, wọ́n ní ibi tí wọ́n ti wá. You know? So kẹ́ bá lè rí pé wọ́n ń ṣe àjèjì sí Queen. Ká sọ pé Nàìjíríà náà ti bẹ̀rẹ̀ ibẹ̀ yẹn. Ẹ ṣáà gbọ́ tí Bednock ní Kẹ́mi Bednock ní òun kì í ṣe Nàìjíríà. Wọ́n ti ya wèrè wọn lọ́wọ́ sí òun. Àdébí òun ṣe Nàìjíríà yín sẹ́. Àwọn ọgbọ́n ò lè gbà á. You must be the Nigeria. Láì ṣe tipátipá ṣẹ́ sìn ni. Ṣé tipátipá ló fi jẹ́ Nàìjíríà ni? You must Kẹ́mi, you have to be Nigeria. Kẹ́mi ni, I am not Nigeria sẹ́. You have to be by force. Ọ̀rọ̀ ni. Ó fẹ́ máa dùn àbẹ́ pé you have to do Sharia. No, I don't want to do Sharia. You have to do. You don't have to do. Ó lọ́rọ̀ wọn. Ó ní. Ó lọ́rọ̀ wọn. So kẹ́ bá lè rí sí pé ọ̀rọ̀ ara wọn yé ra wọn. Now, every picture wọn, wọ́n jókòó. Everybody look dressed nice. Everybody is looking good. Everybody look good and nice today. Kò sí pé àjìmáde kankan bí. Everybody is looking nice. Aṣọ funfun. You know? Ẹ̀dì wọn rẹ̀ ni. Pé nìkan rẹ̀ sí wọn ni. So kò ṣe pé báwọn ká máa wọ pé àwọn Hausa ń bẹ̀ jẹ́. You know? It was a lovely mood. Now, àti rántí ẹ bá next page wa. Ẹ ṣe mọ̀. Rántí ọ̀rọ̀ táwọn kọ́ sọ lórí Dantata. Pé tani Dantata. So picture yẹn wọ́n síwájú ni but kò matter. So Dantata yẹn, so a fẹ́ wo lineage Dangote Dantata. Amadu Bello. Danfodio, Ultima Danfodio. Sadana of Sokotos. Àwọn ẹ̀ṣọ́ bá wọn, bí kò ní ẹ̀ṣẹ̀ bá wọn. Ọ̀rẹ́ pa fẹ́ mẹ́nu lọ́bẹ̀ because ọ̀rọ̀ wọn ó yà lóríṣiríṣi but a kò fẹ́ mẹ́nu bà ohun tí a tún lè mú nínú ìjẹgàba Dangote ìwà ìjẹgàba yìí tó wà nínú ẹ̀jẹ̀ tó lò bóun tó lè fi ṣe ìràpadà ohun táwọn bàbá wọn sọ kalẹ̀. Ṣùgbọ́n táwọn ọmọdé àgbà jẹ́ kó yé nísìnyí pé a tún kọ́ ọ̀rọ̀ fún ẹ o. Àtẹ̀wá mọ́ tán a kò búburú ni o. Kó má di pé ọ̀rọ̀ pọ̀ jù torí ọjọ́ lè máa lọ. Gbogbo agbára mọ Aminu Dantata àtàwọn tí gbogbo wọn dọ̀bálẹ̀ fún tán kí náà nìyẹn. Ẹni tó bá mọ̀ ẹ́ jẹ́ ká ẹni tó jẹ́ kó lè fi jẹ́ gbogbo alẹ́ kan náà kájọ wà lójú kan náà kó jẹ́ máa yé wa papọ̀. Aminu Dantata èèyàn ọmọ ọdún láti wọ́n bí ní ọdún 19 May 1931 ó dẹ̀ ṣolóògbé ní 28 June 2025 lóṣù méjì kan tó kọjá lóṣù ẹ̀kú. Was a Nigerian businessman and a philanthropist who was one of the promoters of Kano State Foundation. Ṣẹ̀gbọ́n ni ó jẹ́ olówó nínú Nàìjíríà tó ṣe business ní Nàìjíríà tó jẹ́ philanthropist ara tó wà lára Bill Gates gan náà philanthropist. Ọ̀dọ́ ni gbogbo wọn ṣe. Who was one of the promoters of Kano State. Tó jẹ́ nǹkan àwọn tẹ́ pé àwọn tó promote Kano State tó promote Kano State Foundation. Okay. An endowment fund that supported educational initiatives and provided grants to small-scale entrepreneurs in Kano. And our promotion one year. Àwọn tó gbé oríṣiríṣi nǹkan owó lẹ̀ náà fi ṣe àwọn education system initiatives program for film promote àwọn tí wọ́n gbé. Okay. He was one of the head of the group of companies that manage his real estate and other business ventures. He was the head of the group of companies that managed his real estate and other business ventures. Okay. Aminu Hassan Dantata mo kàn fẹ́ kẹ́ rí àwòrán ẹ jẹ́ ká lọ síwájú next page one. Kano State Commissioner for Planning and Development in office. So ipò tó wà Kano State Commissioner for Planning and Development in office in 1967 to 1972. Lásìkò gbà yẹn gọ́vnà yẹn Adudo Ako. Nígbà tí ó jẹ Kano State Commissioner yẹn President Governor gbà yẹn Adudo Ako. Proceeded by position established. Anyway, succeeded by Babadan Bafa, whatever. So ento gbapò. Ambo Wesha Baba Tewatelewalo. Member of the Northern House of Assembly from Kano in office 1960 to 1966. Also the member in the Northern House of Assembly of Kano. Mo fẹ́ kẹ́ rí pé family wọ́n link for politics dáadáa. Mo bẹ́ẹ̀ rí dáadáa pé politician later, business organizer, billionaire philanthropist.
ẹ̀yẹ pé gbogbo ẹ̀ ló wà education background. So àsìkò gba consistency kúrò personal details ìgbà tán bí Aminu mo fẹ́ ká fẹ́ balẹ̀ o Aminu Alhassan Dantata 19 May 1931 Kano Manobisi Northern region yẹn ṣe lò ọkọ̀ Northern region ibi tán ti bí agbègbè Kano mọ̀lẹ́gbẹ́ Kano ló promote Kano ibi tán bí sí. Colony and Protectorate of Nigeria ṣe é rí bẹ́ẹ̀ yẹn. So nígbà tí wọ́n ti story wo ló mú wá tó wá di Colony and Protectorate of Nigeria ṣe pé ìgbà tí wọ́n ti gbà á tán irinṣẹ́ colony ní Kano àti Northern region ṣé ó ti yé wa bàbá sọ pé bàbá Awólọ́wọ̀ kó ló create Western region kò jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ṣé ẹ rí pé nísìnyí pé wọ́n create Northern region náà lọ́hùn yẹn ṣé ẹ ti nísìnyí pé a sọ pé bàbá Awólọ́wọ̀ kó ló create Western region no àwọn òyìnbó tí wọ́n ti ṣe nǹkan wọ́n ti ṣe Northern region Western region ṣe wọ́n ṣe Northern region ti Kano lólè Western region ti wà nílẹ̀ Yorùbá ṣé ní Western region ẹ̀yìn Eastern region wọ́n ṣe wà nìyẹn wọ́n ti create already so bàbá kọ̀ bú bẹ́ẹ̀ ni wọ́n fi ṣe nǹkan nù ẹ̀ now Northern region colony protectorate of Nigeria so a mọ̀ pé irinṣẹ́ amúnisìn colony ni wọ́n ṣe níbi tán bí sí agbègbè ibi tán bí sí tán bí Aminu Dantata sí uncle Dangote so kẹ́ tó lè rí i pé iṣẹ́ wọn ó yé wa. And now in Kano State, Nigeria. Now in Kano State, Oswawa in Kano State, nínú Nigeria. Everybody mọ̀ pé wọ́n ti establish nǹkan sórí ibẹ̀ yẹn nìyẹn. So kò ríṣẹ́ original. So wọ́n ti gbé nǹkan sórí ẹ̀fẹ́ kò ti yé wa. Died, ó kú ní 28 June 2025, age 94, Abu Dhabi, United Arab Emirates. Political party, National Party of Nigeria. And then the first National Party of Nigeria. 1978 to 1984. Other political affiliations, Northern People's Congress. Mo fẹ́ kẹ́ rí influential tó wà lórí Northern Nigerian àbí kò yé yín. Northern Nigeria tàbí pé bẹ̀rẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣé pé bí wọ́n ti bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn àwọn kọ́kọ́ create gbogbo NP kéde kan National Party Nigeria lọ́dọ̀ tó olùṣẹ́rí wọn Northern People's Congress 1959 to 1966 so wọ́n ti wà tipẹ́ wọ́n ti operate. That's my next page man. Political party, National Party of Nigeria. Okay. Political affiliations, Northern People's Congress, 1959, Northern Emirates Progress Union before 1959. Spouse, Rabi Dantata, died 2023. Parents, bàbá tó bí Aminu Alhassan Dantata, bàbá ẹ̀ orúkọ ẹ̀ ní Alhassan Dantata. Ṣé dé Dan tó máa ń pè yẹn, ó mì pé ọmọ Tata àbí kankan. Ọmọ ló ń jẹ́ Dan o. Dangote, ọmọ Gote, ọmọ ló ń jẹ́ Dan. So tẹ bá ń gbọ́ Dantata, Dangote, Dangere kan, ọmọ ẹni báyìí, ọmọ ẹni báyìí, wọ́n ṣe korúkọ nìyẹn. So ọmọ, mo sọ pé òun máa ń jẹ́ orúkọ ara wọn lọ. Bàbá tó bí Aminu Alhassan Dantata, orúkọ bàbá ẹ̀ ni Alhassan Dantata. So wọ́n kò fi Aminu síwájú. Ṣé mo sọ pé wọ́n máa ń jẹ́ orúkọ ara wọn wá síwájú? Ẹ máa bá mi tẹ̀lé lẹ́wọ̀n ara lọ. Ṣé pé wọ́n máa ń jẹ́ orúkọ ara wọn? Because ẹ mọ̀ pé kí ni reason tí wọ́n lè máa bí orúkọ láti máa lè prevent ogun yín. Ẹ láti ní trademark orúkọ yín sáwọn ibì kankan. Hide them in a plain sight. Àtọ́ jẹ́ ìsìlájà àwọn ọ̀rẹ́ mọ̀ kó wà ájú báyìí wà máa wò báyìí kò ní yẹ kó wà ájú rẹ̀ báyìí. Now, bàbá ẹ̀ Alhassan Dantata, relatives, àwọn mọ̀lẹ́bí ẹ̀ Sanusi Dantata, ìyẹn brother ẹ̀gbọ́n. Mamodo Dantata, ìyẹn brother ẹ̀. Aliko Dangote, grand nephew. Ìyẹn ọmọ kan náà àwọn ẹ̀gbọ́n wọn family ọmọ olùkọ́nù wọn. Bí ẹ̀gbọ́n àtàbúrò bọ́n ṣe wà ẹ̀gbọ́n àtàbúrò Alhassan Dantata, Sanusi Dantata, Mamodo Dantata, ọmọ kan nù wọn. Òun ló ní Dangote Aliko sí Aminu Alhassan Dantata. Ẹni grand nephew. Occupation businessman, philanthropist. Mo fẹ́ rí pé wọ́n kárí iṣẹ́ ara wọn lọ ní so bẹ́ẹ̀ pé kéèyàn máa pass the business line, family business line. 15 years wa lọ́sìn. Ó wá tẹ̀síwájú kọ sábẹ́. Aminu Alhassan Dantata was the founder of Express Petroleum. Mo fẹ́ kẹ́ máa fara balẹ̀ kẹ́ máa gbọ́ mi o.
Aminu Alhassan Dantata, he was the founder of Express Petroleum and Gas Company Limited and one of the organizers of Jay's Bank in Nigeria. So kò ṣe pé bí a pé ìyàwó jẹ wọ́n ṣe níbi tí wọ́n ní investment lọ. Ẹ máa wọ pé báwo ló ń ṣe wá ní gbogbo àwọn influence náà, àwọn ló wá ń jẹ́ first, àwọn ló ń ní àwọn lẹ́rù wà bí àwọn ló ṣe coincidence tó fẹ́ jẹ́ billionaire bí. Okay. Olóò ní First Petroleum Gas Company. Ìyẹn kò kí ṣe Dangote tó ń pariwo pé òun jẹ́ billionaire o. So billionaire wa ń bá billionaire lé ni. Kò máa yé wa. Olóòtú ní Jay's Bank, one of the organizers of Jay's Bank in Nigeria. In 1978, he was a member of the National Movement, an organization that later transformed to National Party of Nigeria. So in 1978, ó wà lára àwọn tó dá movement national movement sílẹ̀. Ìgbà tó yá, national movement ló wá di National Party of Nigeria. Ìyẹn Aminu Alhassan Dantata, ìgbésí ayé tòun nìyẹn. Now kẹ́ wá lọ sórí pé so that establish bí ó ṣe súnmọ́ Dangote bá ṣe jẹ́ mọ́ra wọn. Orúkọ wọn tó bára wọn mu, orúkọ bàbá, orúkọ ọmọ, Yorùbá notice nǹkan tá a sọ ń bẹ̀ yẹn. Àwọn orúkọ tá a dárúkọ lẹ́ẹ̀kan tí mo ti sọ látàwọn pé kẹ́ máa wo báwọn orúkọ ṣe ń súnmọ́ra wọn. Then ibi tó bí sí, agbègbè tó bí sí, ohun tó bí sí, ibi tó jẹ́ nǹkan tó túmọ̀ sí, tó ní wọ́n bí sí. Ẹ má bínú ẹjọ́. Yes, very moment. Sorry, ẹ má bínú. So ajagun ibi tó bí sí àti agbègbè ibi tó bí sí, ó ti yé wa. So and now mo fẹ́ ká wá lọ sórí Dantata gangan. Àwòrán máa ṣẹlẹ̀ sábà báyìí gbé àwòrán Dantata yẹn sí tí mo fi hàn lẹ́ẹ̀kan yẹn, a máa padà sórí bí táwa yìí o. Ẹ má bínú tẹ bá ẹ ṣe gan-an. So Alhaji Hassan Dantata was reportedly the wealthiest man in West Africa. Ṣé rántí pé Aminu Dangote tá a sọ̀rọ̀ tán yìí, ẹ mọ̀ pé òun náà jẹ́ philanthropy gbogbo ẹ̀, billionaire gbogbo ẹ̀ ló jẹ́ ìgbà tiẹ̀ tó dé gbogbo ẹ̀. Mo fẹ́ kẹ́ tí wá wo Alhaji Alhassan Dantata. Eléyìí ni bàbá Aminu yìí, Alhassan Dantata. Ṣé mọ̀ pé Aminu náà fi sórúkọ tòun, bàbá tòun lélẹ̀, bàbá ẹ̀ ni. So great grandfather àbẹ̀yẹyẹ Dangote Aliko òun ló ń wò àjùwà yìí. Òun náà jẹ́ the wealthiest man in West Africa, ló lóun jù ní gbogbo West Africa, wọ́n ṣe kọ́ o. At the time of his death, August 17, 1955. Àwọn dàbẹ̀ pé wọ́n wá repeat ilé ayé fún ẹgbẹ́ kí wọ́n repeat wọ́n sọ pé àwọn kan máa gbà tẹ́ pé ìran wa máa jẹ gàba lọ fún àwọn kan dẹ̀ máa jọ tòṣì lọ kó yẹ kó ti àwọn ìran kan kàn you know okay right ẹ jẹ́ ká wá lọ sórí next page yẹn kan ẹ̀ máa ṣe wọn next page ma ẹ ṣe now ẹ jẹ́ ká tó wá wà dé wúta ní Dantata gangan fún rẹ̀ ká wá sórí lórí Dantata. Dantata was born into the family of Alhassan Dantata. Nínú mọ̀lẹ́bí Alhassan Dantata ni Dantata ti wá. Who was from Angalewa. Angalewa. Okay. Oyè wa. African Union wà lọ́dún. Mo ṣàwọn pé orúkọ ẹ̀ family Angalewa. Tá bá ń dárúkọ, ṣáwọn family kan ni, ẹ já wa lọ. Angalewa trading family. Àwọn family tó ń pè ní Angalewa tó yẹ pé òwò náà máa ń ṣe tó mọ̀ wọ́n sí ní family àwọn Dantata. Family of Angalewa. So family Angalewa wà fún ẹ̀ tó dúró. Aminu Dantata's grandfather, Aminu Dantata's grandfather was called Abdullahi. Bàbá tó bí Aminu Dantata yìí, bàbá ẹ̀, wọ́n pè ní Abdullahi. While his great grandfather, bàbá tó bí bàbá ẹ̀, wọ́n pè ní Abdullahi.
báyìí tó bí bàbá tó bí bàbá ẹ̀ wọ́n máa ń pò náà ní bàbá talantin bàbá talantin ọ̀sọ̀ náà ń pè. So kẹ́ bá lè rí pé bàbá tó bí Aminu bàbá ẹ̀ bàbá talantin látún sọ yìí wọ́n tún ní a prosperous merchant who bought the family from Katsina to Ndobe followed the death of his father Ali. So ètò jẹ́ prosperous merchant òun náà tún jẹ́ ẹni tó tún ṣe kíni tó tún gbajúmọ̀ àwọn lè rẹ kọ́ máa pè ní king of Ọlọ́run ló mọ̀rọ̀ king táwọn lè jẹ́ ìran wọn lọ sí gbogbo ẹ̀ àwọn kan kẹ́ bá lè mọ understand tẹ́ni tó pé ó ń bọ̀ lórí ọ̀dọ̀ tí ń fẹ́ wá kọ́ nǹkan sórí omi yín so ó yẹ kó máa yé wa o ó yẹ kó máa yé wa ó fẹ́ kò rí nǹkan kan kọ́ ọ̀dọ̀ wa ló wá fẹ́ kọ́ mi sí fáyà sí ó yẹ kó máa yé wa. Now following the death of his father Ali mo fẹ́ kẹ́ ẹ pé àìsí pé àwọn orúkọ yẹn ẹ kó orúkọ wọn ò jìnnà síra wọn bẹ́ẹ̀ kó orúkọ dàbí trademark ni ẹ kó orúkọ wọn ò jìnnà síra wọn. Aminu Dantata, grandfather Abdullahi, continued to operate from Madobi until 1877. So bàbá grandfather Aminu ìyẹn Abdullahi ìyẹn bẹ̀rẹ̀ ṣe kí ni wọ́n ti ń ṣòwò wọ́n ti ń ṣòwò business wọn ní ọdún 1877 ní north nígbà yẹn ẹ máa rántí pé ìbẹ̀rẹ̀ náà ti bẹ̀rẹ̀ Nàìjíríà ara wọn. When having set out for a journey to Gonja, his wife delivered Alasan Dantata gbàtàn bí bàbá Aminu Dantata nígbà tí ìyàwó ẹ̀ tán lọ sí ìrìnàjò kan. The father of Aminu at the campsite Zango of Bebeji. On his return from the journey, he decided to abandon Madobi and move to Bebeji. Aminu Dantata was the 15th child in the family of 17 children from 1938 to 1945. So Aminu Dantata jẹ́ ọmọ 15 ìmẹ̀tàn má bínú Yorùbá 15 child nínú family of 17 children. So àwọn tó jẹ́ 15 ṣe pé wọ́n tora wọn wọ́n mọra wọn ọyọ́ wọn nílé ìjìwọ̀n fún àtọ́kẹ́ nìkan pé wọ́n dárúkọ bàbá tó bí ìyá tó bí bàbá ìpínlẹ̀ ìmọ̀ mẹ́ta tó bí nílẹ̀ Yorùbá tó ní ká lọ wá àbí kò yé wa your 3 blood lineages tó lọ ìwọ bàbá tó bí ẹ bàbá tó bí ẹ lineages ṣe rí pé ó nítumọ̀ so àwọn kan tó rí wọn ò pé tí kò yé wọn tí nǹkan ò yé wọn tí wọ́n dédé ń gbọ́ pé wọ́n ní kọ́ lọ burúkọ kí lè fẹ́ forúkọ ṣe o tó ń pariwo nuisance bìrì ẹ pé àwọn tó ń ṣe dominance wọ́n understand ẹ bọ́n ṣe maintain orúkọ ara wọn ẹ bọ́n ṣe maintain ẹ̀ because wọ́n fi dára wọn mọ̀ ní. So ipò tó ń jẹ́ ìyá Aminu yìí tó bó fẹ́ kọ́ ká tó deep sínú Aminu Dantata yìí lẹ́yìn tá a sọ̀rọ̀ yìí tó jẹ́ uncle sí Dangote ẹjọ́ tó jókòó láfi lẹ́ẹ̀kan yìí. Aminu Dantata was the 15th child in the family of the 17 children from 1930 to 1945. He was educated at Dala Primary School and then finished his education through home studies in a private school built by his father in 1949. So kẹ́ bá lè pé very established ní wọ́n dẹ́ni pé bàbá ẹ̀ ló tó kọ́ school tó ti lọ. Ìyẹn Aminu Dantata tá à ń sọ yìí. So òun lọ sí primary school ní Dala. Ó tún ṣe home school ní private school tó bàbá ẹ̀ kọ́ in 1949. After his studies, he joined the family business, Alasan Dantata and Sons, in 1948 as a produce buyer and also got married. Nígbà tó kàwé tán sọ wetin, ó join the business bàbá ẹ̀, wọ́n jọ di Alasan Dantata àti Sons and Sons, wọ́n jọ ń ṣòwò papọ̀ ní 1948. So àwọn tó ń ra èròjà, ohun tó bá ti produce, òun ló ń rà á. Àsìkò ìgbà náà ó lè ti ní ó tún fẹ́yàwó lásìkò tá à ń sọ yìí. In 1955, he became the Sokoto district manager of the business. In 1955, ó jẹ́ ọ̀kan náà àwọn aṣọ́gbà ilé Sokoto tó ń dálẹ̀ ẹ̀rántí tá à ń sọ kánò tó dálẹ̀ manager of the business ó manage. The year 1955 was also when his father died and shares in the business were subsequently distributed to the children. Ẹ má bínú.
So the year 1995 was also when his father died, and the shares in the business were subsequently distributed to the children. So in 1955, bàbá wọn yẹ ó kú, òwò tó jọ ṣe papọ̀, ìyẹn Alasan Dentata, nígbà tó máa kú, business tó jọ ṣe papọ̀, wọ́n wá pín láàrin àwọn ọmọ ẹ̀. In 1958, Dentata became the deputy managing director of the business with his brother, Amodu. Shengbo, Dentata became the deputy manager director of the business. Nígbà tí bàbá wọn kú, láàrin òun àti àbúrò ẹ̀, his brother, business with his brother, Amodu. Ẹ máa wá wò pé Amodu Bello, talent tó sọ kí ẹlẹ́ẹ̀kan yẹn Amodu Bello. Ẹ máa wo orúkọ wọn, ẹni pé wọ́n ń jọ orúkọ lókè ẹ máa wò. Amadu, who was the MD when the Amadu died in 1960. In the family, Dentata, I don't know how. Dentata became the head of the business. So a kò sọ ilé ayé Dentata náà bó ṣe wá di bí ìrìn ẹ̀ ṣe tàn lọ káàkiri. Àwọn family wọn Alasan Dentata, bó ṣe lọ́mọjọ, bó ṣe wá bá tí kí wọ́n lè mọ background Aliko Dangote. So ká lè rí background àwọn èèyàn tó súnmọ́, because wọn bá lè máa rí nípa ìbọn tẹ́ bá wo mọ̀lẹ́bí ẹ̀ máa understand ibi tán ti wá, ohun tó ń dúró lé, ibi tán bí wọn sí, because ẹ̀ bá lè trace anything, ẹ̀ trace ibi táwọn tẹ̀ ti wá. Next page, man. Over the years, Dentata expanded the business holdings and its activities into various sectors of the Nigerian political and economic atmosphere. Ní àsìkò tá a sọ Dentata ṣe kéde, ó fẹ́ ẹja ẹ̀, ó expand the business ẹ̀, ṣe máa gbọ́ o, ṣe máa sọ pé expansionist ni wọ́n, ó wà nínú ẹ̀jẹ̀ wọn ni, ó expand the business holdings and its activities into various sectors of Nigerian political and economic sphere. So ní gbogbo nǹkan tó jẹ́ Nàìjíríà yẹn, ṣe Dentata yìí, òun fẹ́ business ẹ̀ káàkiri sórí ẹ̀. Ṣe Dentata, ó fẹ́ káàkiri sórí ẹ̀ ní Nigerian political and economic sphere. So kò ń ṣe president pé àbáyọ kan jẹ́ ìbílẹ̀ ní ẹ̀. Àwọn kan ṣe wọ́n sọ pé àṣìṣe tó fẹ́ ṣe náà fi sọ pé bí àpò fẹ́ kọjá yẹ, àwọn bàbá ẹ̀gbọ́n ìṣẹ̀tẹ̀lẹ̀ wọ́n sọ fún wọn torí wọ́n kọ́ńkà àwọn gbà yẹn, ẹ máa bọ̀. By the beginning of the 1960s, Dentata had a construction firm that received patronage from the newly independent government in Nigeria. Nígbà tí wọ́n sọ pé wọ́n ṣe 1960 yẹn, mo fẹ́ kẹ́ wo ipa tí Dentata tó kó. Nígbà tí wọ́n ṣe 1960 independent ìtàn náà ń gbèsè Nàìjíríà yẹn, òun ti ní a construction firm. Company náà ti ń construct, náà ti ń kọ́ nǹkan, construction company. Tó yẹ pé Nàìjíríà gan bọ̀wọ̀ fún nínú Nàìjíríà tó ń dálé yẹn. Ó tẹ̀síwájú, his firm was given a contract to build a part of the school of aviation in Zara. Mo fẹ́ kẹ́ wúṣẹ́ tó ń fún wọn nígbà tí wọ́n sọ pé wọ́n kún wọn papọ̀ tó ń gba Second Republic Nigeria independence fún tọ́nà gbà yẹn. 1960 tó ń ṣe yẹn. Business tó máa dálẹ̀ tó náà ní construction company tẹ́ pé Nàìjíríà máa ń bẹ̀rẹ̀ wọ́n jọ máa ń ṣiṣẹ́ papọ̀ ni. Wọ́n fún ní contract Nàìjíríà fún pé kó dá School of Aviation in Zaria lẹ̀. School of Aviation. So òun ló construct the School of Aviation tó yẹn máa fi ní Academic School of Aviation ẹ̀dá institution oríṣi bẹ́ẹ̀. Àwọn náà award ní contract yìí. So tá a bá máa break yẹn máa gùn lọ bọ̀ mi ò fẹ́ ká lọ sórí ẹ̀ lọ títí but mo fẹ́ ká understand contract tó ń gbé fún first to start with. So kò ń ṣèlè ni àwọn kan tí ń gbé contract fún àwọn kan tó fẹ́ ta refinery wọ́n ti ń ta oríṣiríṣi tipẹ́tipẹ́ ní kẹ́ máa yí wọn bẹ́ẹ̀. So tẹ̀síwájú ní Zaria. In 1961, he was among the 3 businessmen as part of the 23-member Economic Mission Group. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́dọ̀ tí mo kà lẹ́ẹ̀kan yẹn. In 1961, he was among the 3 other businessmen. He was among 1961. Ó jẹ́ kan nínú àwọn olówó business, àwọn
It was among the 3 other businessmen. Nínú àwọn mẹ́ta tó ń ṣé mo sọ pé kọ́ máa select wọn ni ṣé mo sọ pé kọ́ select wọn ni mo náà bọ̀ lórí ẹ̀. Wọ́n ní ó jẹ́ inú wọn mú wọn òun nínú àwọn mẹ́ta tí wọ́n yẹn nínú clan àwọn mẹ́ta tí wọ́n tán mú yẹn. Wọ́n wà nínú àwọn business member kan wọ́n pè ní 23 member economic mission group. Ẹ jọ̀ọ́ lórí pé wọ́n develop Nigeria yìí ibo làwọn mission group yìí wà kí ni mission wọn kí ni mission wọn ẹgbẹ́ statement dáadáa mission group 23 member economic mission group ṣé economy yẹn wà òkè ní sẹ́yìn Nàìjíríà ní ṣé wà òkè kí wàá ní mission wọn gangan náà ṣé tí eyín sì ń sọ pé Dangote kí ni mission wọn mission group àwọn mẹ́ta tó jẹ́ ìkan nínú àwọn 23 membership tó wà fún economic mission group kí ni mission yẹn ẹ̀bí rárá o. The first and worldwide mission sent by an independent government in Nigeria. One in the first, kan tó jẹ́ àkọ́kọ́ ní gbogbo àgbáyé tó jẹ́ mission sent by independent government of Nigeria. So inú government tán ti establish ara wọn yẹn, wọ́n wá set up mission láàrin ara wọn. Kí ni mission wọn? Because ní orúkọ Nigeria náà fi gbé dúró, ṣó ti yé wá ń sìn. Nínú orúkọ Nigeria ni wọ́n fi gbé mission yẹn dúró. First in the world, within the independent government of Nigeria, don't independent here. I will 23 commissioner group. What is the mission? Failure, overthrow, coup. Wọ́n fún àwọn fún láyè pé kàn kékeré nǹkan kọ́ aviation. Ẹ máa bá lọ, ẹ máa gbọ́. Ibi tán strategic places tán fi wọ́n sí. Àwọn kò ń ṣe calculation, wrong calculation kọ́ lórí Dangote ó gbé yẹn. Wrong calculation again. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. In 1964, he was among the pioneer board members of the Nigeria Industrial Development Bank. Ní ọdún 1964, ó jẹ́ kan nínú àwọn tó dá olùjàwọ́ tó ń jọ jókòó tó dá Nigeria Industrial Development Bank. Nigeria Industrial Development Bank. So tó máa sọ nípa pé wọ́n pọ̀n kankan ní Nigeria tó ń dálẹ̀ yẹn, development Nigeria yẹn, àwọn lè ló dá báǹkì yẹn lẹ̀ gangan fún ara wọn. Ọ̀gá ẹ wá sọ pé Emefiele àti wọn kò yé wọn, ó yé gbogbo wọn. Buhari kò yé wọn, ó yé gbogbo wọn. CBN nígbà tó yẹ pé ìran ló kọ́kọ́ dá gbogbo àwọn báǹkì ilẹ̀ ìran ẹ̀ ọ̀nkù àwọn bàbá dáńtàtà ó dálẹ̀ fún wọn. Ẹ wá bìlẹ̀ pé ṣé pé ó dà pé wọ́n mọ̀ pèsè lórúkọ yẹn ni because wọ́n fẹ́ kórúkọ hàn dáadáa pé ìdílé wọn náà ti wáyé lé ṣé ẹ̀rí wọn bẹ́ẹ̀. Ṣé ọmọ fi billionaire yẹn pojú everybody today because tó bá look beyond the billionaire ẹ̀rí wọn dáadáa náà ti wá. He was a pioneer member of the Nigerian Industrial Bank. In 1968, Dangote was appointed Kano State Commissioner for the Economic Development, Trade and Industry under the administration of Adu Bako. And also Adu Bako was a nígbà tí bàbá data àwọn tí wọ́n gbà pọ̀ lọ́wọ́ tó ń jẹ́ aviation clinic tó ń hẹ́. So the administration under the administration of Adu Bako. So gbogbo contract wọ́n gba ọgbẹ̀ lábẹ́ gbogbo àwọn ilé. It was a position until 1973. Sorry. So gbogbo yìí ṣẹlẹ̀ ní during the indigenization period in 1970s, the Dantata Group bought shares and held significant holdings in Metalloton, Square, Fontua, Cottonseed, Crushing Coal, and Relay Industries. Raleigh Industries, whatever. You know, I've been spelling very like that. During the indigenization, because mo fẹ́ ka mọ̀ ní pé wọ́n ní àsìkò tí wọ́n jẹ gbogbo àǹfààní yìí ní ọdún 1970 wọ́n pè kankan ní indigenization period. Wọ́n pè kan ní indigenization period ní 1970. So a sọ fún Dangote pé bó o gbọ́ Yorùbá ó dà pé wàá gbọ́ ilé torí ní àǹfààní tẹ́ ẹ jẹ ìran yín nígbà tí wọ́n náà ṣe during the indigenization period. Kí ni indigenization period gan jẹ́ gangan fún ara wọn? Ẹ sì máa bá a gbé next page. Ẹ ṣe mọ̀. Now, in 1970, Nigeria indigenization was a policy aimed at increasing Nigerian ownership and control of the economy, particularly in the wake of the Nigerian Civil War and the burgeoning oil boom. This involved the transfer of equity ownership from foreign companies to Nigeria citizens and the states.
The main legislation driving this was the Nigeria Enterprise Promotion Decree of 1972, which was later revised in 1977. Only, now, the 1970s, wọ́n bẹ̀rẹ̀ sí ní dìde pé ṣe ni pé àwọn ọmọ IYP èyí pé àwọn tó pa wọn lẹ́nu tì èèyàn burúkú ni wọ́n o èèyàn burúkú gbáà ni wọ́n ṣe ni pé indigenous ò ń ṣe nǹkan tuntun sáwọn ará bí ṣe ni wọ́n pass there was a decree tó pass in 1972 láti recognize àwọn ọmọ onílùú àwọn ọmọ indigenous láti wá bẹ̀rẹ̀ sí máa ní ohun ìní wọn kó wá bẹ̀rẹ̀ sí máa gba ohun ìní wọn kọ̀ lọ́wọ́ àwọn àjèjì amúnisìn akónilẹ́rú. Wọ́n ṣe pass the decree tó ń declare Nigeria independent náà ṣe pass the decree yìí náà tó wà náà pass the decree wọ́n gbélé bí òfin gbàgàdà ni pé lọ́wọ́ yìí ẹ bẹ̀rẹ̀ sí máa dá nǹkan wọn tẹ́ ẹ gbà lọ́wọ́ àwọn ọmọ onílùú ẹ bẹ̀rẹ̀ sí máa dá padà ní ọdún 1970s 72. So wọ́n tẹ̀lé a policy aimed at increasing Nigeria ownership tó jẹ́ pé àwọn ọmọ onílùú ọ̀pọ̀lọpọ̀ Nigeria náà ló kó síta so báwo ló ti bá sọ pé Nigeria ló fẹ́ gbà nǹkan tó kó síta padà fún rẹ̀ ebi Nigeria yẹn náà ni àwọn tó kó àwọn tó gbà Nigeria náà orúkọ Nigeria náà fi dúró orúkọ Nigeria náà fi gbà orúkọ Nigeria náà fi jí wọn fi dálẹ̀ scam ni wọn fi gbélé organization ni èyí wọn fi lè kó gbọ̀ngàn tó yẹ tí wọn bá lọ Nigeria wọn lè wọlé so enter through gbogbo policy wọn fi wọlé bẹ́ẹ̀ kò yé yín so báwo ni pé ẹni tó wá gbà yẹn olúwa tó pẹ́ tó wá fẹ́ sọ pé wọ́n fẹ́ fún padà fún indigenous people báwo ni Nigeria ṣe wá jẹ́ indigenous ẹ̀pọ̀ ọ̀nà fún padà ta ni indigenous of Nigeria ta ni Nigeria ta ni indigene èyí náà wo ni Nigeria èdè wo ni Nigeria gangan fún adẹ kò lè dé so kò Nigeria ò really fall in the category pé wọ́n define as a nation so kò lè ever jẹ́ pé òun ló máa jẹ́ indigenous ọ̀nà pé bí wọ́n dá nǹkan padà fún so ẹ mọ̀ wọ́n ṣe máa jáde nìyẹn because wọ́n cover up ẹ bá wo a policy aimed at increasing Nigerian ownership a policy aimed at increasing indigenous ownership ló yẹ kankan síbẹ̀ nǹkan ọmọ nílùú and control of the economy láti control economy wọn ṣe gbọ́ pé àwọn Dangote gbogbo ẹ̀ náà gbé síbẹ̀ àwọn bàbá wọn control economy àwọn lọ́ọ̀ṣẹ́ àwọn lọ́ọ̀ aviation lọ ṣẹ́rí gbogbo géèmù yẹn ṣẹ́rí géèmù wọn àmọ́dù bẹ́ẹ̀ ló bọ́ta tó bẹ̀ sí sọkúsọ báyìí àwọn ẹ̀dẹ̀ primary tó ti yọ àbọ̀ sí so now wọn ò meet today sí wọn jẹ́ common sí pé there was an indigenous period so fáwọn nǹkan tó wá sọ pé láti wá máa jàjà indigenous ẹrú òfin Nàìjíríà ni nígbà tí pé wọ́n pass act Nàìjíríà fàyẹ nípa indigenous rights yìí ṣé ẹkúnnú ni àbẹ fọnú ni náà kò yé mi o àbóyé wa ni so ṣé indigenous wa jẹ́ nǹkan tó jẹ́ tó ṣe nǹkan tí màmá jẹ́ dáadé sí ṣe rí pé màmá ló bá wa gbé jáde wa ni ẹ̀tọ́ wa tán gbé pamọ́ ṣé wọ́n sọ pé wọ́n gbé pamọ́ ni so now there was a period wọ́n sign a decree pé that means kó tó lè sign a decree wọ́n recognize it so nǹkan tá à ń sọ lé ní tá à ń ṣe lé ní kò ń ṣe ohun tuntun ohun tán bò pamọ́ ni because gbogbo bí ló ti ń yọ gbogbo ẹ̀ ló yọ káàkiri ló yọ ní mú yọ létí yọ nídìí wọn gbẹ̀ ló yọ káàkiri gbogbo ara wọn kò ṣeé bò mọ́ because there was a time they passed decree on it so wọ́n ló máa di pé nǹkan tẹ́ pass decree lé lórí tó yẹ kẹ́ ẹ ṣe ẹ wá àṣẹ padà you see so ló fà á sí pé tàbá sọ Nàìjíríà máa sọ pé kí ló ń jẹ́ indigenous we are one unity we are one Nigeria nígbà tí ẹ pé ṣẹ́ tí rí wọ́n sọ pé ara wọn tó ń bá reverse it that is why ti Nàìjíríà fún exist because wọ́n ti tó ń bá reverse it indigenous àwọn ló nílẹ̀ wọn ṣẹ́rí pólè ni wọn ṣẹ́rí pólè ni wọn ṣẹ́rí pólè ni wọn gbogbo ilé wa láti àwọn ìdílé Dangote tá à ń sọ yìí ṣẹ́rí wọn nígbà tá à ń sọ yìí tẹ́ pé wọ́n gbà òun ló ṣe kí ni Dangote group ló ra the shares and held significant holdings in Metropolitan Square, Fontua, Curtis, àwọn olóró látàtà àwọn olórí major kì í ṣe indigenous ẹ̀dẹ̀ náà nǹkan ẹ̀ ń gbà ilẹ̀ rẹ̀ sí lọ́rùn fún àṣẹ ìṣẹ̀lẹ̀ pé wọ́n fẹ́ ṣe gan-an wọ́n wá ṣe tán bàtà wọ́n da ọgbẹ̀ tán tọ́ṣe ọgbẹ̀ tán wọ́n da ọgbẹ̀ ẹ̀rú padà wọ́n da ọgbẹ̀ ní 1977 wọ́n da ọgbẹ̀ ẹ̀rú padà ṣẹ́ẹ̀rí nígbà tó gbé 1972 5 years later lẹ́yìn ìgbà tí a gbogbo tán ti àkúrẹ́tì gbogbo ẹ̀tàn ṣe pé ìgbàgbọ́ ẹ̀ so the same thing náà ni ọmọ tó dìde nsìn ìyẹn àkókò Dangote ọ̀nà ìgbìnrin kò fẹ́ máa acquire nǹkan tẹ́ ẹ ṣe tì tí bàbá ń ṣe tì èyí náà tó fẹ́ máa ṣe ó fún wa pé ẹ dá padà ẹ sọ fún ọ kán dá padà kán dọ́wọ́ yẹn padà. So and again ẹ bá mi rẹ́ kan next page ma. Mo nígbàgbọ́ pé nígbà tá a sọ nígbà tí wọ́n ní ìbọn náà bí Aminu Hasan Dantata sí ìyẹn ọmọ Hasan Dantata Aminu Dantata yẹn ni uncle Dangote
So Ariasan Data only Baba Aminu Data. Baba Data. Only last year that's all we can influence in Nigeria or that Nigeria for party Baba Dangote last one. Wọ́n ṣe accumulate gbogbo wealth àwọn indigenous associations àwọn ọlọ́ accumulate. So tó bá sọ pé àwọn tó ń bọ̀ pé bàbá ìṣe ó tún bọ̀ sọ tó wá ń pọ̀ lẹ̀ Yorùbá tó lẹ̀ sọ fún wa pé àwọn máa gba tífà àwọn máa gba yọ Yorùbá máa gba gbogbo iléeṣẹ́ nínú calculation àmọ́tò pẹ̀lú kò sí mistake ń bẹ̀ o kò sí mistake ń bẹ̀ pé ìgbà tí Buhari wọlé ó tún ṣe kí ni jẹ́ kó continue pẹ̀lú Emefiele. So bárọ̀ lórí bárọ̀ nìyẹn o so àpọ̀ mú ti Dangote kó ní gbogbo àwọn bárọ̀ wọn. So nígbà tá a bèrè tán níbi tó ti bí wọ́n ní báyọ̀ ibi tó ti gbé ìpínlẹ̀ Sokoto Caliphate àbí bóyá ká wò pé òkè gba tó ń wá Dangote data gbọ́n wọ́n láti kánú establish of Nigeria kẹ́kọ̀ọ́ so at that point in time but on their belief systems and everything based on Sokoto Caliphate gbogbo alamu yẹn Sadana Caliphate ọ̀rẹ́ àpẹ Sultan of Sokoto Caliphate Sultan of Sokoto but kí ló really what is kí ni Sokoto Caliphate kí ló wà about kàtó bí a ti lè rí nǹkan nù ẹ̀ now let's dive in Sokoto Caliphate in the land of Sudan. So originally orúkọ yìí ó wá láti orílẹ̀-èdè Sudan ni. So Caliphate in the land of Sudan ni orúkọ pé wọ́n máa ń ní pé wọ́n kéèyàn tó máa ti kọ́ńkà ibì kan. Ìṣe yẹn òun ló fi gbé ibi tó ń pè ní land of Sudan yẹn nǹkan tó fi gbé jóná nìyẹn conquerors bí mọ́tò èèyàn bí tó bá débì kan kọ́ dáyàn mọ̀ níbì kan pa àwọn lélẹ́yìn níbi. So nígbà tó máa ṣe ti àwọn náà tí wọ́n máa gbalẹ̀ àwọn Haúsá táwọn Fúlàní tó máa dé replacement orúkọ táwọn wá tó ń sọ ti Nàìjíríà ní Sultanate of Sokoto ṣe ti yín sìn it's the same thing náà tó bá ní pé Caliphate in the land of Sudan so tó bá ti débì kan ayé lógo wọn òun ni Sultanate of Sokoto mọ̀ pé àwọn nìyẹn Fúlàní wọ́n ti débẹ̀ àwọn nìyẹn wọ́n ti fi lógo wọn so sọ pé ọ̀rọ̀ tó máa ń sọ ń gbà mí wọ́n lọ jù kọ́ láti bìkan ó ní wọ́n fi ń pàrọ̀ kù ó yẹ kó yé wa. So it was a Sunni Muslim caliphate in West Africa. It was founded by Usman Dan Fodio in 1804 during the Fulani Jihads. Ẹ fara balẹ̀ o. Ta ló dá Sokoto Caliphate sílẹ̀? Now, this is interesting. Àwọn ẹlẹ́sìn Sunni Muslim caliphate ní West Africa. Ẹni tó dá gangan òun ni Usman Dan Fodio. Ẹni tó ní pé kan tí Ahmadu Bello sọ fún wọn pé kọ́ the estate wọn bí bàbá wọn ṣe fẹ́. So this is the region tí Dangote Datata gbogbo most of them the region gbogbo wọ́n ti wá. This is a kind of establish of Nigerian colony ó yé wa o. So now this is ẹni tó dábẹ̀ ẹ̀gọ́lẹ̀ ìpàdé ẹni Usman Dan Fodio ṣe é gbọ́ sọ pé àmọ́ ibi tí àwọn ìran yẹn ṣe ìdí ara wa kò jẹ́ kó yé wa. So ẹlòmíràn àgbà gbọ́ Usman Dan Fodio bẹ́ẹ̀ pé kó tó ti jọ ẹ̀kọ́ mọ̀ pé ìrìn ẹ̀ lè jẹ́ ó wà ń bẹ̀. So Usman Dan Fodio ló dá Sokoto Caliphate nílẹ̀ ní 1804 during the Fulani Jihad láti gbogbo àti wọ́n ń ṣe ìjà Fulani Jihad. Coincidence? Ṣé coincidence ni? Okay, let's tẹ̀síwájú. After defeating the Hausa kingdom in the Fulani war, nígbà tí wọ́n jagun tí wọ́n defeat orílẹ̀-èdè Hausa ní ohun tá a mọ̀ sí Fulani war wọ́n jà. So bọ́n ṣe create àríkàríṣẹ́ pé mo sọ pé wọ́n láti Sudan so ẹni tó bá wà láti wá jagun so o lè sọ pé ibẹ̀ ló wà tó tún máa bá Hausa kingdom jà náà Hausa kingdom is the kingdom so ibo ni kingdom ti so kò sí nǹkan tó ń jẹ́ ibo ni caliphate ti wà ibo ni ẹ ti create so yìí tẹ́ ní Sudan ló wà so definitely ó ti yé wa ẹ wá láti bẹ̀yẹn ẹ wá create sí bí gbàtẹ́ jagun láyé gbàtẹ́ jagun Fulani wà ní 1804 gbàtẹ́ establish ẹ̀ bẹ̀rù Usman Dan Fodio so àmọ́ ń sẹ̀ pé ẹ jagun gbọ́lẹ̀ ẹ̀rù sáré in the Fulani war the boundaries of the caliphate extended to parts of present-day Cameroon, Burkina Faso, Niger, and Nigeria. Ibi tí gbogbo àgbègbè wọn dé táwọn tí Usman Dan Fodio ìdálẹ̀ tó máa ń gbà lọ káàkiri. Ó lọ káàkiri lọ sílùú Cameroon, Burkina Faso, Niger, àti Nigeria. Tó ti yé wa ń sìn. Ṣé bó ṣe spread lọ? By 1837, the caliphate had a population of 10 to 20 million people. Ní ọdún 1837, wọ́n ti ní àwọn èrò. Àwọn ti develop àwọn èrò rẹpẹtẹ. To almost 10 to 20 million people, becoming the most populous empire in West Africa. So, àwọn náà tó ìgbà máa ti create empire wọn ní West Africa. Wọ́n ti bẹ̀rẹ̀ sí create empire, populous empire. Wọ́n ti ní àwọn náà ti bẹ̀rẹ̀ sí develop pé ẹlẹ́sìn báyìí ẹlẹ́sìn Dan Fodio là ń tẹ̀lé olórí wa nígbà àwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní àwọn èèyàn.
It's popular in West Africa. It was dissolved when the British, French, and Germans conquered the area in 1903 and annexed it into the new established Northern Nigerian protectorates, Senegambia, and Niger and Cameroon, respectively. Now, nígbà tá a sọ pé wọ́n ń jẹ gàba tó wá jà tó ń gbalẹ̀ àwọn Hausa yẹn, àwọn British ti ṣọ́ wọn dáadáa. Wọ́n bá rí i pé àwọn bá wọlé náà tó wọ́n lé ogun tì wọ́n. Làwọn bá kọ́ńkà wọn. British bá kọ́ńkà nínú ọdún 1903 ló kọ́ńkà àwọn Usman Dan Fodio. Wọ́n kọ́ńkà area yẹn 1903. Wọ́n wá ṣe kéde, wọ́n wá sọ di Northern Nigerian protectorate. So nísìnyí wọ́n wá protect wọ́n sìn. Wọ́n ti wá di protectorate. Ẹ̀mọ̀ ká sọ tiwa kọ́ là sọ sí, à ń tó sọ tí wọ́n ní. So àkólé yìí bó ṣe bára kó lè yé wa dáadáa pé kò sí kò dá kò dúdúrú. So wọ́n wá sọ̀rọ̀ náà di Northern Nigerian protectorate. Orí fati Kẹ́mi fi sọ fún Kẹ́mi Bọ̀dùnà sọ fún wọn pé ebi ẹ̀ ṣe Nàìjíríà yín bí wọ́n ti bẹ̀rẹ̀ pẹ̀lú yín nìyẹn. Ṣé pé bí wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú wọn 1903 àti ìbọ̀ sí 1914 1903 là ń sọ 1914 wọ́n máàjì gbogbo àpapọ̀ àti Nàìjíríà. Wọ́n máàjì ara wọn papọ̀ àwọn àti kúrò ń bẹ̀. Now 1903 ni British ṣe kíni ó kọ́ńkà wọn. Ó wá sọ di Northern Nigerian protectorate Senegambia and Niger and Cameroon respectively. Wọ́n wá create wọn region by region wọn. So níbi tí Northern Nigerian protectorate wà nìyẹn. Kò tí dọ́rọ̀ wá wọn tí kò wá papọ̀ as one. But wọ́n ní bọ́n ṣe ń jí nǹkan tó ń kó gbogbo ẹ̀ but wọ́n ní bọ́n ṣe ń ṣe gbogbo yẹn but that time kò tí sí nǹkan tó ń jẹ́ Nigeria because 1903 lélẹ̀. So this is the story. Wọ́n di pé wọ́n bẹ̀rẹ̀ sọ Nigeria nípa Usman Dan Fodio. So ẹ̀rí o ní Sokoto Caliphate, Daura Khalifa, Sakwato, Daura, anyway, 1804 to 1903. Ẹ jẹ́ ká lọ sí next page. Ẹ ṣe mọ̀. Now Sokoto Caliphate, 1804 to 1903. Ṣé ìgbà tí wọ́n kọ́ńkà wọn tí British kọ́ńkà wọn táwọn fi reign ní 1804 to 1903. So ẹ mọ̀ pé ìgbà tí wọ́n wá kọ́ńkà yẹn ṣe wọ́n ti wá gbọ́n kọ́yàn. So ẹ̀dùn ti migrate wọ́n ti bẹ̀ sí ń give birth wọ́n ti ń bímọ wọ́n ti bẹ̀ sí ń cross breed àwọn ọmọ oríṣiríṣi tẹ́ kó ṣe mọ̀ wọ́n ṣe fi sàkólé tẹ́ mọ̀ pé ọba lọ́wọ́ sọ tó ní pé wọ́n ti wà tipẹ́tipẹ́ kò parọ́ wọ́n ti wà tipẹ́tipẹ́ bẹ́ẹ̀. So ẹ̀dùn pé a máa lé Fúlàní ni a máa lé gbogbo ẹ máa lé wọn láti 1800 ẹ máa lé wọn nǹkan tó yá wọn kankan. Fúlàní ni Fúlàní mọ̀ bọ́tọ̀ tí wọ́n kò yé wọn. Now capital Sultan during the reign of Sultan Ahmadu Rufai. Máàpù ayé ìgbà yẹn fún wọn nìyẹn ṣẹ̀rí máàpù wọn. This Sokoto Sultanate during the reign of Sultan Ahmadu Rufai. So lásìkò ìgbà tí Ahmadu Rufai tó ń rù lásìkò ìgbà tá à ń sọ ẹ̀dẹ̀ tó ń ṣẹ̀sìn ara wọn tó ń fi rù lára wọn ní north gbẹ̀yìn àjọṣe papọ̀ kò ṣe pé we are one now we are one people God created us together we are ọ̀tọ̀ọ̀tọ̀ kò sí wàhálà àgbà tó wọ́n dáadáa ṣe o kò sí wàhálà Ọlọ́run ò hate wa Ọlọ́run sọ pé you have to yẹ lọ ṣe papọ̀ for everybody you must do by force you must be Nigeria by force kò sí yẹn o everybody was free because everybody para wọn lára mu everybody wá okay ẹgbẹ́ àwọn náà gbé tiwọn nígbà ní 1804 àwọn náà dẹ̀ ṣe tiwa níbi táwa kò sí problem but this arrangement pé you must be by force marriage yẹn ni kò yéèyàn by force bẹ́ẹ̀ pé wọ́n jọ dá àpapọ̀ ni we are just one àti bímọ mọ́ra wájú ẹ ti wà tipẹ́tipẹ́ so inú bẹ́ẹ̀ náà ti ṣe indigenous rights act tó ń gbélé decree inú ẹ̀ náà ṣe gbé wọ́n sọ pé indigenous rights tó máa fa racism wọ́n sọ gbé yẹn gbà yẹn wọ́n ṣe act yẹn ni wọ́n sọ pé indigenous act yẹn wọ́n ṣe gbà yẹn wọ́n sọ pé ó máa fa racism o indigenous act wọ́n create enterprise and promotion decree in 1972 kò fa racism o àtẹ̀gbọ́n nǹkan náà kankan racism but nísìnyí this Yorùbá very tribalistic ẹ bá ti ń gbọ́ wọn ẹ bá fún wọn o they are very wọn mọ̀ kankan they don't know nothing. Now capital Kudu 1804 capital wọn Sokoto mo fẹ́ understand bó ṣe create ẹ̀ kó ló di pé wọ́n bí àwọn Dangote family dátàtà so kẹ́ bó ṣe establish Sokoto already ṣé wọn kí ibi tán bí wọn sí nìyẹn ibi tán náà ti wá nìyẹn so this is the establishment of Usman Dan Fodio ṣé mo ti ń yé wá sìn establishment ẹ̀ bó ṣe create ẹ̀ sílẹ̀ Sokoto Caliphate by Usman Dan Fodio and this is the same region tí gbogbo àwọn olùkọ́ náà dáyìí you are from Kano you are from Sokoto Caliphate you are from abẹ́ irinṣẹ́ Usman Dan Fodio ṣé yé wa now 1804 1850 1851 1902 àwọn àsìkò àgbà yìí àwọn capitals wọn tó ń lè fún gbà yẹn bọ́míà ní Abidjan 1903 anyway common language tó máa ń sọ nígbà yẹn wọ́n máa ń sọ Arabic official Hausa àti Fúfìdí àbí Fúfùdíà òun ni èyí tó máa ń sọ Hausa àti Fúfùdíà wọ́n sọ ní àsìkò gbà yẹn wọ́n ò sọ Yorùbá o wọ́n ò dẹ̀ sọ English èyí tó ń sọ láti gbọ́ táwọn sọ ní 800 èyí tó ń sọ ń bẹ̀ nìyẹn
religion Sunni Islam. Ṣé àgbà tí Buhari sọ pé Sunni Islam no? Okay. Government Saruta Caliphate. Government wọn Saruta Caliphate. Government wọn Saruta Caliphate. Lásìkò 1800 ìjọba wọ́n pè ní Saruta Caliphate. Wọ́n pè ní Nàìjíríà o. Wọ́n pè ní Nàìjíríà o. Caliphate làwọn pè. Wọ́n dẹ̀ wà okay. So tá a bá sọ pé àpẹẹrẹ wa ní DRY, tẹ́ bá ní problem, ẹ lọ solve problem yín o. Tẹ́ bá ti ní problem, ẹ lọ solve problem yín. Now, government wọn, ṣe máa rí pé nígbà tí wọ́n bá ṣe government ilẹ̀ Yorùbá ní time yìí, kí ló ń fi síbẹ̀? Monarchy. So definitely Saruta Caliphate òun náà represent like a monarchy system fáwọn náà. System tó kàn practice but mixed with religion pẹ̀lẹ́sìn. Ṣé yẹ wá ń sìn? Now, Khalifa Amaya al-Mumini, ìyẹn ẹ̀sìn ìjọba wọn 1804 to 1817 ẹni tó kọ́kọ́ rúlù wọn òun ni Usman Dan Fodio first 1804 to 1817 almost 13 years. Usman Dan Fodio ni first láti rúlù wọn. Next page ma ẹ ṣe. 1804 to 1817 Usman Dan Fodio first and 1902 to 1903 Usman Dan Fodio ló kọ́ gbé first láti rúlù wọn. Then 1902 to 1903 1903 tó ní pé wọ́n wá kọ́ńkà wọn. Ta ló wà ń bẹ̀? Muhammadu Atairu. Lọ́dà pa àwọn orúkọ yẹn familiar àbí Atairu. Ẹ máa notice náà, ó sọ pé ẹ máa wà àwọn orúkọ wọ́n jìnnà síra wọn. Muhammadu Atairu last. Grand Vizier lásìkò yẹn 1804. Abdullahi Dan Fodio first. Abdullahi Dan Fodio first. 1804 to 1817. 1886 to 1903. Tani Grand Vizier wọn nínú ìṣẹ́ráàkì wọn ní 1886 to 1903. Ṣé ọ̀rẹ́ nìyẹn? Muhammadu al-Buhari. Ìṣẹ́ráàkì pé àárọ̀ nínú simulation bí kí ọmọ àárọ̀ ní game àbí àwọn ọkọ̀ jọra wọn ọkọ̀ ń padà Dangote Buhari ní sí ẹ kí ọmọ àárọ̀ nínú game àbí. Okay. Now, the program is very controversial. 1886 to 1903. The last one of the Grand Vizier was Muhammadu al-Buhari, Bukhari. Legislation wọn, ìṣèjọba wọn, Shura. Historical era, Fula Jihad. Nìkan tó ń gbọ́ kan Fula Jihad. Mo fẹ́ kọ́ understand pé this was a practice. So wọ́n pẹ́ wọ́n fẹ́ kọ́ńkà àwọn Fula Jihad wọ́n gbẹ̀sìn kan. Kò ń ṣe nǹkan tuntun kan tó ti ń ṣe nínú tán tí wọ́n ti ń ṣe bọ̀ lélẹ̀. So àwọn èèyàn ṣe lajú sí ni pé wọ́n gbé kíndé kan bọ̀ wọ́n gbé sọ́mí tó ń ṣe no wọ́n ti ṣe ti pẹ́ ìwọ́n ló mọ̀ we don't know this is it. You know, so this is nǹkan táwọn fẹ́ practice ṣe tó ń fi ṣe government ọ̀tọ́ dẹ̀ recognize wọn kúrò di pé they came tó ń kó wá kọ́ńkà wọn káwọn British kọ́ńkà wọn tó wà next one tó wá sọ wọn di protectorate ṣẹ̀dí wọ́n sìn. So they have this bracket system the way wọ́n ṣe structure governmental system wọn. Ṣé ìgbà tó wá count on ṣé system yẹn dá ìpẹ̀lú wọn ni àbí wọ́n infiltrate wọlé torí ẹ má gbàgbé kan ṣe ń lo tọrọ ẹ̀sìn náà fi ń lò ń gbà yẹn. So ẹni tó kọ́ńkà ni ṣé wọ́n stop gbogbo àwọn infiltration tó fi ń lẹ̀sìn tó fi ń tí Usman Dan Fodio fi ń kọ́ńkà àwọn pẹ̀lú àwọn ẹ̀sìn ọlọ́ọ̀lẹ́ kan ṣe báyìí ẹ̀hẹ́n kò sí back stories yẹn. Founded 12 February 1804. Tabke Kwato 21 June 1804. Fall of Akwala 3 October 1808. Revolt and Abdar Salam 1787. Proclamation of Protectorate of Northern Nigeria 1st January 1897. Nígbà tí wọ́n ti gbogbo agbára historical era wọn tó fi rúlù lọ 1804 1987. Nígbà tí wọ́n proclaim the proclamation of the Protectorate of Northern Nigeria pé proclamation nígbà tí wọ́n ní proclamation declaration a ní kí ló ń jẹ́ proclamation kí ló ń jẹ́ àwọn tó bá sọ kó sẹ́ni mo sẹ́ bá bínú ní common sense ó ní the proclamation. Although they pay olórí illegality náà gbogbo ẹ̀. But proclamation of the Protectorate of Northern Nigeria 1st January 1897. Thomas of di pé ó yá ẹ kú lábẹ́ gbogbo so 1897. Battle of Bruni nígbà tó wájà yẹn 27 July 1903 tí British máa kọ́ńkà wọn. Area total of 2,200 and this and that kilometers. Currency owó tó ná lásìkò gbà yẹn wọ́n ná dinar wọ́n lọ Maria Teresa Tala. Then wọ́n ná cowrie. So owó tó ná lásìkò gbà ilé ṣe lórí orúkọ yẹn wọ́n ná dàmà wọ́n ná dinar wọ́n ná cowrie. So tá bá ní wọ́n ná owó ẹyọ
so ṣe rí pé owó ẹyọ yẹn lọ káàkiri ọmọ Yorùbá náà owó ẹyọ IMF ló máa bá wa ṣe World Bank ní amáyá dọ́là ni lè fi system but we are thriving in one system tó dé pé wọ́n bá wọn lo one they were exchanging sense of education so kẹ́ bá lè mọ history láti wọ́n history gan máa help ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn because àwọn kan bí pé àtọ́ba dá ẹgbẹ́ pé ayé ìgbà yà wà primitive ní àmọ́ kankan sọ àwọn ìbò ló dé náà lè fà fún alówó àwọn kan tó ń jówó náà àmọ́ kan no system of monetary system ti wọ́n nílẹ̀ Yorùbá kò yé wa so now mo kàn mẹ́nu bà yẹn ni so this is the currency tó ná láìsí gbogbo yẹn nígbà yẹn àwọn Usman Dafodio so it was recorded so kò ṣe pé bí wọ́n pé ní ìsìlẹ̀ pé wọ́n kàn sọ ni pé nǹkan jẹ́ no wọ́n sọ wọ́n record ẹ̀ sílẹ̀ ó wà nílẹ̀ ó ṣẹlẹ̀ tó tó so next page ma so ẹ máa rí àwọn presented by so nínú àwọn tó ń pẹ́ àwọn Nigerians wọ́n máa rí àwọn different kind of flags nínú Nigeria yín òun lè rí so the flag of Sultana presented by the time Sultanate of Kano Sultanate of Katsina àwọn tó sọ pé wọn ò ní nation but àwọn kan ní flag káàkiri tẹ́ ẹni wọ́n sìn àbí ṣé ipá àwọn Fúlàní ẹ̀wọ̀n ẹ̀yẹ pé wọ́n gbọ́n gan ẹ̀yẹ káwọn gbọ́n ẹ̀wọ̀n báwọn ṣe pé wọ́n gbà ẹ̀yẹ pé wọ́n náà they oníkàwé ewu flag wọn tó create wà tí gbogbo Sultan of Sokoto Damfodio Usman Damfodio these are the times wọ́n fi gbà tí wọ́n fi wá succeed sí Northern Nigeria Protectorate Germany Cameroon French West Africa Benin Republic of Burkina Faso àwọn kan bẹ́ẹ̀ sórí wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n pín France gbogbo wọn bọ́ ṣe wọ́n bẹ̀rẹ̀ this is important at the point of time àwọn Sultanate of Kano Sultanate of Katsina Sultanate of Kobia Sultanate of Zazau so every flag they got their flag Borno Empire Sultanate of Damagram Jukun Kingdoms Kebbi Sultanate Nupe Kingdom okay Nupe Kingdom ṣe ń gbọ́ bẹ́ẹ̀ yẹn Denindi Kingdom, Sultanate of Agadez, Tuareg Oligarchy, Sultanate of Zamfara, Sultanate of Yauri. So now, everybody understand kó tó kó everybody papọ̀ join everybody gbogbo ṣáà di wọ́n ṣáà kó wọn papọ̀ problem tó ṣe dé problem táwọn onídàdọ̀ tí wọ́n lélẹ̀ yìí wọ́n dúdú àwọn èèyàn tó ń wà gbogbo àwọn kingdom wọn ló pé kingdom gbogbo tó ní ra wọn join wọn papọ̀ wọ́n sọ wọ́n di Northern Nigerian Protectorate. lẹ́yìn ìgbà tẹ́kẹ́ yẹn tán ẹ̀ tó wá sí ìsàlẹ̀ ẹ̀ tó wá kó gbogbo àwọn èèyàn náà jẹ́ tó gbogbo náà papọ̀ ẹ̀ tó kó gbogbo àìsàn àti gbogbo ọdún gbogbo Nàìjíríà interest tó lára bẹ̀ interest àwọn tó ní interest so now but kẹ́lẹ́ lè rí bọ́n ṣe ṣe àwọn arrangement yẹn so àwọn tó ń kó papọ̀ níbí ni ẹ wá ní pé ọ̀rọ̀ wọn àwọn tó wà bí gan-an ara wọn ò yẹra wọn ẹ bá kó gbogbo àpapọ̀ àwọn wa yẹra dáadáa ẹ máa sọ pé àwọn àjọ pé Nàìjíríà tó tọ́ tẹ ẹ mọ ayé tó kó ẹ mọ bó ṣe pín papọ̀ ẹ̀tẹ̀ mọ́ bí tẹ ti wá ó kò kó àtàjà àtẹ̀ náà kẹ́lẹ́ papọ̀ yà ni we are one Nigeria my foot. The caliphate emerged after the Hausa king Yofa attempted to assassinate Usman Danfodio in 1802. Kí ló bí caliphate yìí? Tó yà ti sọ bọ́n ṣe wà bọ́n ṣe jagun wá ṣe everything. But ìgbà tó máa di pé ìgbà tó ti wọlé tán sìn so ó wá dá ọba kan tán Hausa king. Ṣé ní kí wọ́n ní king náà nílẹ̀ Hausa? Ṣé ní kí wọ́n ní king Hausa king Yonfa náà pé Hausa king Yonfa náà pé ṣé ní kí wọ́n ní king tá a bá sọ fún pé ìṣe àwọn ọba yẹn wà tipẹ́ kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá sọ fún ọmọ Yorùbá kò yé wọn bọ̀ tó yé àwọn tó lọ́n fọ ọkọ̀ kan ìyẹn gbìmọ̀ láti ṣe kiri láti pa Usman Danfodio torí ọ̀rọ̀ ara wọn òyìnbá ọmọ wọn jọba kan náà ní ìwọ̀n tí ẹ̀yọ́ ti papọ̀ bọ́dà ìpè kan fẹ́ máa ṣe jù kan lọ ẹ wà nínú tọ̀wọ́ náà so ìgbà wọn ní ìyẹn ọba yẹn fẹ́ pa Usman Danfodio ní 1802 so assassination of Usman Danfodio in 1802 to escape prosecution. Usman and his followers migrated towards Gudu in February 1804, and Usman's followers pledged allegiance to Usman as the commander of the faithful. So àwọn tó nígbàgbọ́ nínú Usman Danfodio gbà yẹn gbà tó di pé bí wọ́n ọba yẹn fẹ́ pa wọ́n tó ní wọ́n ní gbólóhùn ara wọn òjìra wọn àwọn ló mọ̀. So ló bá sákòdù ní àdùkú tá à ń sọ yìí ó lọ sílùú kan tó ń pè ní Gúdú ní February 1804 so àwọn ìgbìmọ̀ àwọn tó tẹ̀lé àtàwọn family gbogbo wọn gbé wọn pé àwọn ò ní ẹ̀bà ìjì padà lẹ́yìn ẹ̀ o wọ́n búra fún tóun ló máa jẹ́ akọgun commander of the faithful akọgun ìgbàlà wọn commander of the faithful akọgun àwọn onígbàlà àbọ̀ commander of the faithful so ìgbò tó fún
tó ń gbé fún Usman Dan Fodio nìyẹn. So ẹ rí pé ìdí tó yẹ pé most of the thing táwọn Arabi bá ń sọ àmà kan kábé ni ẹ̀yìn àwọn terrorists àwọn aṣọ sọ káàkiri ebi wọ́n ti rí belief system wọ́n ti build up system wọ́n ti build ọpọlọ ìrònú wọn òun là ń sọ yìí. So ní nǹkan tó ti make allegiance sí wọ́n ti búra fún lórí. So that's sọ pé kò sẹ́ni tó máa láti clans yìí tẹ́ máa bí èpè bí ó máa ní different opinion. This is built in their DNA. Deliberately. Wọ́n máa ṣe síbẹ̀ ni. So ó tẹ̀síwájú. By 1808, the Sokoto Caliphate had gained control over Hausa land and several surrounding states under the sixth Caliph, Ahmadu Rufai. Okay. Ẹ̀tún lórúkọ Ahmadu Rufai. Ní ọdún 1808, nígbà tí wọ́n máa tí ọdún 1808, àwọn ẹlẹ́gbàgbọ́ Caliphate wọ́n ti bẹ̀rẹ̀ sí ń bára wọn jà. Wọ́n ti wá gbalẹ̀ Haúsá àtàwọn ìlú agbègbè tó wà ní agbègbè ibẹ̀ wọ́n ti gbà sí ń gbà á. Lábẹ́ òfin six Khalifa Ahmadu Rufai. Nígbà tí ẹ máa débẹ̀, wọ́n ṣe kí ni wọ́n infiltrate wọlé pẹ̀lú ìṣe àwọn oníjọba wọn. So Ahmadu Rufai wọlé. So ìyẹn bẹ̀rẹ̀ sí ń fi politics kí ni wọ́n fi ń gba ilẹ̀ Haúsá. Ahmadu Rufai, the state reached its maximum extent, covering a large swath of West Africa. So àwọn ilẹ̀ tó gbà kò yà pa tí wọ́n fi gbà lọ. Ogun bẹ́lẹ̀ sí gbogbo ẹ̀ṣà lọ́gbà ẹ̀ àti political àti gbogbo ẹ̀. In 1903, the 12th and the last Caliph, Ati Iyp, was assassinated by British forces, marking the end of the Caliphate. So nígbà tó di 1903, àwọn British ṣe kí ni wọ́n gbé wọlé, ṣe kí ni wọ́n bá pa Ati Iyp. Ní tó tẹ̀lé ṣé ọmọ Usman Dan Fodio tó tẹ̀lé Usman Dan Fodio the last Muhammadu Ati Iyp. Àwọn British bá wọlé kí ni wọ́n bá ṣe kí ni wọ́n bá pa. Bí yẹn ṣe wọ́n ṣe fòpin sí Caliphate nìyẹn lásìkò yẹn. Next page man. Bọ́ wá wò pé okay kí àti ẹ̀ wò kí ni Hausa Kingdom yìí ṣe jẹ́ nínú ọ̀rọ̀ tá a ti kà nínú nǹkan tá a sọ yìí. So àti rí ìsìn bí Dan Fodio ṣe establish rẹ̀, wọ́n ṣe establish Sokoto, wọ́n ṣe sálẹ̀ Sokoto Caliphate, Sọ̀dánà Sokoto àti ní gbogbo ìṣubú ṣe wá. So tabara àwọn orúkọ ẹ̀ nísìn. A kò ní máa polówó pé Sọ̀dánà Sokoto gbà wálẹ̀ no. Àti establish wọn tí gbogbo ti tọ̀ wá ń sìn pé okay wọ́n ti ní history tó back gbogbo nǹkan tó ń ṣe yẹn. Ó wà nílẹ̀ so kò ṣe coincidence kò ṣe mistake ó yé wa. So dáa tabara máa wá wò ń sìn pé okay Hausa Kingdom yìí ká lè rí inú Hausa Kingdom tí wọ́n dominate máa ẹ̀. What can we kí la lè kọ́ nínú ẹ̀? Because a máa ń gbọ́ tiwa táwọn èèyàn máa sọ kó sọ tiwa pé kẹsí nǹkan tó ń jẹ́ bẹ̀bọ̀ kí ni Hausa ní Kingdom tí wọ́n náà so kí ló wà ní Hausa Kingdom gangan? But tá a bá kà síwájú ó tó báyìí Hausa Kingdoms at its peak, the Caliphate linked over 30 different emirates and 10 plus people in the largest independent polity in the continent at the time. Lásìkò tá à ń sọ ìwọ́n ní Hausa Kingdom nígbà tó máa ń pè ó ń dán bọ́rọ́bọ́rọ́ gbà yẹn ni wọ́n gbádùn. While at its peak, at its peak, the Caliphate linked over 30 different emirates and 20 million people in the independent polity. So àsìkò gbà yẹn, wọ́n ní agbègbè àti àwọn ibi tó ń dálẹ̀ 30 different emirates and 10-20 million people tó ń láwọn èrò wọ́n ti bẹ̀rẹ̀ sí develop wọ́n ti bẹ̀rẹ̀ sí sọ pé wọ́n create Hausa Kingdom wherever tó ń create nígbà yẹn. I'm sure after tó ń gbà ní. Politically in the continent at the time. According to historian John Leaf, Sokoto was the most prosperous region in tropical Africa. So this is one sọ nípa Hausa Kingdom tẹ́ pé àwọn náà wà okay, wọ́n gbàgbé ilé ayé wọn, wọ́n wà very well okay, wọ́n ní population and everything. So and nígbà yẹn wọ́n mọ̀ pé Sokoto was the most prosperous region in the tropical Africa. Ní gbogbo Africa wọ́n dá Sokoto mọ̀ fún nǹkan tó náà ṣe fún ara wọn. The Caliphate was loose confederation of emirates that recognized the suzerainty of the Amira, Mumini and the Sultan of Sokoto. So nǹkan tó jẹ́ àǹsí pé ìṣe Caliphate yẹn wọ́n ṣe lè ṣe confederation of emirates and recognized as suzerainty. So ìṣe suzerainty yẹn ó ní ṣe pẹ̀lú ọba suzerainty kingship type. So tó ń bá fẹ́ lo ọba pé àsìkò ọba máa lo suzerainty so òun lọ́ba. So kẹ́ bá lè wọ́n pé wọ́n recognize wọ́n understand nǹkan tó jẹ́. So even with the Hausa Kingdom, they understand what the suzerainty and they won't follow protocols here.
and even with the Sokoto Caliphate, wọ́n form as a confederation wọ́n fẹ́ ṣèjọba fún ara wọn. Wọ́n jẹ́ pé àpè slaves worked plantation and much of the population converted to Islam despite being encouraged not to. Àsìkò ìgbà tí wọ́n máa tún gba ẹgbẹ̀ lọ́wọ́ tó ti gba Sokoto lọ́wọ́ wọn fẹ́ máa develop rẹ̀. Wọ́n wá mú wọn ní ẹ̀sìn Muslim, so wọn kì í ṣẹ̀sìn Muslim bẹ́ẹ̀, so no, but àfẹ́ dáre nítorí ẹ̀sìn, but wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ní kò ṣẹ̀sìn Muslim, wọ́n wá yí ṣẹ̀sìn Muslim, ṣùgbọ́n ṣò ìkìlọ̀ fún pé kọ́ máa yí ṣẹ̀sìn Muslim lásìkò ìgbà tó ń sọ táwọn ní àsìkò táwọn sọ tí Hausa Kingdom, àwọn Usman Dan Fodio / Hausa Kingdom. Now, by 1900, Sokoto had at least 1 million and perhaps as many as 2.5 million slaves. By 1900, 1914, 1900, sorry. Sokoto had at least 1 million and perhaps as many as 2.5 million slaves. Sokoto ní ẹrú tó wọ 1 million, pàápàá tó tẹ̀ fẹ́ about 2.5 million slaves. Ẹrú ń gbà yẹn táwọn náà ní. Second only to American South, which had 4 million. Àwọn ló di second ẹlẹ́kejì tó tún ní òpẹ̀rú. Wọ́n sọ pé àwọn kan kọ́ àwọn lẹ́rú, wọ́n kọ́ ẹlẹ́rú. Ẹjọ́ ibo náà ti ń pẹ́rú ìdí 1900. Ibo náà ti ń àwọn ẹrú tó ń kó yìí. Tọ́ ni wọ́n ń jà ṣe pé ibo náà ti ń àwọn ẹrú yìí. Wọ́n ní ẹrú táwọn Amẹ́ríkà táwọn South tó ń kó ń gbà yẹn, àwọn yẹn 4 million ní 1860. Táwọn kó gbà táwọn ní 1900, bàtí 1900, àwọn tí Sokoto yìí, àwọn ti ní ẹrú bíi 1 million, 2.5 million. Ṣé ipò òwò ẹrú yẹn, òwò ẹrú yẹn ní gbogbo wọn ṣe pápátá. Ṣé ipò yẹra wọn sọ tí wọ́n pé wọ́n lọ ń kí ọba Sokoto, wọ́n lọ ń kí ọba bẹ̀kan, wọ́n ti ń kó everybody lẹ́rú tipẹ́tipẹ́ láti 1900. Ṣé pé and establishment Sokoto tó dẹ̀ ní almost 2.5 million ẹrú, 2.5 billion ẹrú. Àwọn Amẹ́ríkà gan tó ń ṣàtìwọ̀ àwọn yẹn gan ní 1860 yẹn 4 million làwọn ní. Nígbà tó bá di 1900, àwọn Fúlàní wọn ti bẹ̀rẹ̀ sí ní pé ìṣẹ́rú ní gbogbo ẹ̀. So àwọn tí kò yé tí kankan ò yé wọn, ṣó ti yé yín. Àwọn yóò gbé kalẹ̀ Nàìjíríà kalẹ̀ tí wọ́n gbé sí wọn lọ́wọ́ àbí. Ahmed Bello gbogbo àkọ́wọ́ wọn gbé sí wọn lọ́wọ́. Sir Ahmed Bello gbogbo àwọn lẹ́fẹ̀ẹ́ sọ wọ́n ní airport, Sir Ahmed Bello airport, Muritala airport. Ṣé wọ́n ti ta everybody lọ? Tó wá forúkọ wọn máa fi 6 pieces kò yé wọn. Although European colonists abolished the political authority of the caliphate. So lẹ́yìn ìgbà tí 1860 tó ṣẹlẹ̀, àwọn European, àwọn tó wá kẹ́rù wá colonists yẹn, wọ́n ṣe kéde, wọ́n dá iṣẹ́ authority láti máa lo caliphate, wọ́n dá dúró. The title of the Sultan was retained and remained an important religious position. Wọ́n jẹ́ pé yára sí pé ẹ máa farabalẹ̀ kẹ́yìn ìgbà táwọn European ṣe fún wọn, Europe ṣe fún wọn. Fún àwọn Hausa máa wòran. European colonists abolished the political authority. So ìṣe táwọn ṣe politics ẹ̀ tó fẹ́ ṣe Hausa kìnnà everything, àwọn yẹn sì wọ́n dá ọgbẹ̀rú. Àtàwọn tó kọ́ńkà àtàwọn tó kọ́ńkà everything wọ́n dá ọgbẹ̀rú. Torí wọ́n wá fún protectorate sí. Wọ́n wá ní Sultan yẹn, wọ́n gbé agbára ẹ̀, wọ́n retain yẹn, wọ́n gbàgbà lọ́wọ́ ẹ̀. Ṣe ni bẹ́ẹ̀ yẹn? Sultan yẹn. So dámì pé òun ló máa jẹ́ ọba láyé ìgbà yẹn. Tá a máa sọ pé Aláàfin, Ọ̀ọ̀ni Aláàfin. So Sultan nígbà yẹn, òun náà jẹ́ ọlọ́ba nígbà tó. So nísìnyí ìgbà táwọn amúnisìn dé tó máa kápá wọn kù, wọ́n mú ọwọ́ agbára authority wọn, caliphate wọn, wọ́n dínkù, wọ́n retain ẹ̀. Wọ́n wá sọ di ohun tó máa di ohun ìṣe ẹ̀sìn, important religion. Adarí àwọn ẹlẹ́sìn wọn nínú ẹ̀sìn ìṣe Mùsùlùmí láwọn Sunni, bí Sunni wà, tí àwọn Iran náà wà, Sunni and mo ti gbàgbé èkejì, ẹ má bínú. So and abẹ́rẹ́ tí Buhari lọ gbé bọ̀bọ̀ babalúgbò ẹ̀, ìyá igbákejì Sunni tó fi arrest wọn àti ìyàwó ẹ̀, ẹ bá rántí. Now and Iran wọ́n jẹ́ kan, Saudi ọ̀tọ̀ọ̀tọ̀ Sunni wọ́n yàtọ̀ síra wọn, mo ti gbàgbé èkejì yẹn. But bí a mẹ́ta tẹ̀ ní wọ́n pàpà. But ibi tá à ń lọ níbí ni pé Sultan retained and remains an important religious position for Sunni Muslim in the group of current day hospital. So now ìgbà táwọn European dé, wọ́n ṣe kíni? Wọ́n gba agbára Sultan yẹn. Wọ́n wá sọ di ìṣe adarí àwọn ẹlẹ́sìn. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ bẹ̀ dáadáa. Wọ́n gba agbára lọ́wọ́ wọn. Wọ́n wá sọ wọ́n di olórí ẹlẹ́sìn. Religious position of Sunni Muslim in the region of to the current day títí di àsìkò yìí. Wọ́n ṣe ń ṣe. Ṣé kò ìṣẹ̀ǹtì nígbà tẹ́ bá dé tán ní pé wọ́n gbé Sultan of Sokoto àti Ọ̀ọ̀ni, ẹni tó ta lọ ní general ṣàlàyé fún wa pé Ọ̀ọ̀ni orúkọ Aláàfin ni. Ó ní
syllabus méjì ló wà nínú Ọ̀ọ̀ni, ó àti ní, ẹni tó ní nǹkan. So Aláàfin, ẹni tó ní ààfin. So the same thing ni Oní Aláàfin, ó kò lè pè ní Oní Aláàfin, but wá ní Oní ẹni tó ní Aláàfin, Oní Aláàfin, Oní Aláàfin. Àwọn Ifẹ̀ ló máa ń pe Aláàfin ní Ọ̀ọ̀ni. So ló dàbí ẹni pé ó confuse ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Now, tẹ́ bá wò ó ń sìn, kí ni wọ́n ṣe? Ipò Ọ̀ọ̀ni, ẹni tó ń pè lọ́ọ̀ni yẹn ń sìn, abọ̀rẹ̀ ni. Òun máa ń dóde, ó máa ń àrólé ni àbí? Ó máa ń dóde, ó máa rólé, àrólé Oòduà. Ó máa rólé dé Oòduà tó bá lọ sókun because Aláàfin ni Oòduà. Ó máa rólé dé ni. So at the same time, clan of the abọ̀rìṣà abọ̀rẹ̀ ni. Abọ̀rẹ̀ jẹ́ abọ̀rìṣà tó máa ń bọ òrìṣà fún àwọn Aláàfin ọba àti ẹ̀kọ́ náà máa ń consult àwọn gan ló máa ń bọ òrìṣà fún Aláàfin. So òun ni spiritual person. Ṣé coincidence ni wọ́n á fi gbé Sultan tó ti sọ di important religious position remains wọ́n retain agbára ẹ̀ wọ́n wá fún ní remain on an important religion position. Ṣẹ̀rí bẹ́ẹ̀ wọ́n gba agbára Sultan tó yẹ kó jẹ́ ọba ilẹ̀ north. Ṣé nígbà tó ṣe fún wọn gba agbára lọ́wọ́ Sultan wọn jẹ́ leader wọn, wọ́n gba agbára lọ́wọ́ Aláàfin tó jẹ́ leader wọn. Wọ́n wá sọ alágbára Sultan wọn àbí gbogbo ẹ̀ ṣe wọ́n wá sọ di orí ẹlẹ́sìn. Wọ́n gba agbára lọ́wọ́ Aláàfin. Wọ́n wá mú orúkọ ẹ̀ Ọ̀ọ̀ni. Wọ́n wá gbé abọ̀rìṣà. Wọ́n wá sọ́dọ̀ orí tó jẹ́ pé abọ̀rìṣà jẹ́ pé òun lọ ẹlẹ́sìn àwọn abọ̀rìṣà fún ọba. Wọ́n wá mú àwọn méjì wọn náà fẹ́ sọ wọ́n di council of ẹgbẹ́ ọba. Ṣé coincidence gbogbo ṣó ti ń yé wa? Ṣé ibi tó rí dúkùn wọn sí? Religious leader, religious àwọn tó kọ́ ẹni pé ṣé ẹnìkan lẹ́yìn bí ní Nàìjíríà ni ẹnìkan ló máa di olórí àwọn ọmọdé máa command àwọn ọba. So whereas abọ̀rìṣà ló abọ̀rẹ̀ ni. So ó make more sense nígbà tí bá rí Sultan tó wá di religious leader. So abọ̀rìṣà náà ni religious leader náà ni. Religious leader náà lòun náà. Ṣé bí ẹ̀sìn ni? Ẹ̀sìn náà fi gbé abọ̀rìṣà tó ń bọ̀ nǹkan ni. Ó yẹ kó sì yé wa. So now, and ó tẹ̀síwájú fún. Retain the remains an important religious position for Sunni Muslim in the religion of the current day. Usman Dan Fodio's jihad inspired a series of related jihads in other parts of the Sudanian savannah and the Sahel, far beyond the borders of what is now Nigeria. Wọ́n jẹ́ kó yára pé ìgbìmọ̀ ọkàn iṣẹ́ ìrò ìgbékalẹ̀ àjọmọ̀ tó wà nínú Usman Dan Fodio ó jẹ́ ohun tó yẹ kó gba gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pera wọn ní jihad gbogbo ẹ̀rẹ́ tó ń ṣẹ̀sìn wọn tó yẹ pé wọ́n ṣẹ̀sìn pẹ̀lú jihad tán ní gbogbo lọ sí Sudanian savannah ṣe níbi tó ti wá nìyẹn and the Sahel far beyond ó ju border Nigeria lọ ṣe ní sẹ pé táwọn kan ní pé àwọn rìn wá no wọ́n náà wọ́n lè establishment ni wọ́n sọ pé wọ́n wà sophisticated wọ́n ti nǹkan tí bàbá yẹn sọ they are sophisticated I'm a doctor I'm a banker I don't talk rubbish Tony, they are sophisticated. They will come. Panic and come. They will first of all finish the middle class. They will come back and finish all this monarchy. They want to create a civil war. So if Baba was so nonsense, so practical. Now, so if you understand that way, is beyond the borders of Nigeria. So it's not one here. And led the foundation of Islamic State, and that led the foundation. I don't led the foundation of Islamic State. I only led ìgbékalẹ̀ ohun tá à ń pè ní Islamic State láti sọ fún mi pé wọ́n ní country àwọn náà ní create ní country wọ́n ní gbogbo lórí map fún ara wọn. So ìṣe Usman Dan Fodio yìí ló bí ìṣe Sokoto Kano gbogbo Sultan gbogbo ṣó ti yé yín sìn òun ló bí gbogbo ẹ̀ so àwọn tó wá láti ìdílé wọn so and ìdánlẹ̀ ti wá Sudan savannah Sahel tó ti wá tó wọ́n extend dé so olódẹ̀ tó gbé ìgbékalẹ̀ Islamic State tí Buhari ṣe kíni tó gbé flag ẹ̀ tó fi hàn ẹ̀rọ títí Buhari gbé Islamic State flag ṣẹ́rọ títí Buhari gbé síta tó ṣe picture dúdú yẹn tó kọ gbọ àwọn pẹ̀lú sójà kan wá tó dúró Islamic State flag wọ́n ṣe pé Islamic School of Academic ẹni tó ń ṣe recent paper wọn tó kó gbọ́n tó ṣe Islamic State ló ṣe coincidence military is not a coincidence àjẹ́ kó yàwùn yẹn so for instance pé ẹ̀wọ́n sọ pé military first àwọn ṣe kéde wọ́n ti mọ sọ pé di ọ̀rọ̀ inú ọ̀rọ̀ pé àwọn ṣe defence military tó ń dín bàbá kéde kankan ṣe data tó ní wọn kọ́ defence aviation kéde kankan àwọn náà wọ́ọ̀lù àwọn defence because kéde wọ́n láti kọ́ fi wọ́n síwájú tó àtọ́wọ́n bàbá tó bá ti ṣe Nàìjíríà yẹn tán àwọn ló máa lè tètè lọ́mú ogun láti tètè máa protect ẹ̀ pé àwọn làbá máa jẹ presidency lọ ṣé president tó ń jẹ president because àwọn kọ́kọ́ di the most infrastructure place nínú colonize Nigeria yẹn match Nigeria yẹn àwọn ló kọ́kọ́ di the most structural places tó léwu àwọn ló gba gbogbo indigenous act right wọn gba gbogbo right àwọn indigenous ní indigenization ní 1970s tí tó yẹ kán ṣe act on pass ẹ kí wọ́n tún wá retrieve padà ní 1977 wọ́n tún dá padà lẹ́yìn ìgbà yẹn 51% of shares ní gbogbo àwọn family Dangote àdàtàtà wọ́n ti rà already ní Nàìjíríà tó di pé àyìn kankan kó tó mú kankan àwọn tí mo ta fẹ́ mú already so ìkọ́ńtà ìmú nǹkan tó yẹ pé wọ́n máa fi lè jẹ òun ló ṣe pé ní gbogbo Nigerian president ló jẹ president jù north ni àwọn ní because because business so kálí understand àárín yẹn wọ́n á pè pé yọ̀ọ́ ń sọ̀rọ̀ lásán kò lọ sí why tó fi rí bẹ́ẹ̀ because ìgbékalẹ̀ tó wọlé already ni. And the foundation of Islamic State in the region that are now modern-day Senegal, Mali, Ivory Coast, Chad, Central African Republic, and Sudan.
So next page one. So Tabawo, Hausa Kingdom, Hausa Kingdom also known as Hausa land. Hausa Kingdom, not like Hausa land, was a collective of states ruled by the Hausa people. Which is Hausa people, they become the Hausa Kingdom because our definition, what they pay, I want them, Tango, most and Fudio, but who are the Hausa people call it sort of one differently. So I don't know, they pay Yoruba land, Yoruba Kingdom, the same thing. How to pay you, how to pay for you, the same thing. So Hausa Kingdom, also known as Hausa land, was a collection of states ruled by the Hausa people before the Fulani jihads. Sherry, Hausa long baby, Fulani jihad. This is the definition of the land. Sherry, so that's the way. Then what? Kushel, if I say, how you were the timbo, you were. Emma Dapadani. Walo Moshe, it's late. Bàbá ìdẹ̀ sọ fún mi pé kọ́ de pẹ́ máa gba visa wa eléyìí ẹ̀rí bí ẹ̀ tẹ́ bá wọlé gan kò tí lè yín wọ́n ṣàníkẹ́ gba pépà yẹn èyí tó kù ẹ̀ wá pépà yẹn kó pé. Now, Hausa people before the Fulani jihadists, it was situated between the Niger River and the Lake Chad. Modern-day northern Nigeria. So if you talk like Gbegbe, Gbegbe, Niger River at the Lake Chad, modern-day northern Nigeria. Hausa land may lay between the Western Sudanic empires. Hausa land lay between the Western Sudanic empires of ancient Ghana, Mali, Songhai, and the Eastern Sudanic Empire of Kanem, Borneo. Anyway, Hausa oral traditions details the Bayajida legend, which describes the adventure of Baghdad hero Bayajida culminating the killing of the snake in a well of Daura and his marriage to the local queen Magayiya Daurama, according to the legend. So, ọkọ̀ idea nípa ohun tí Hausa jẹ́ nípa land wa nìkan tó ń jẹ́ pé land ni wọn mo kàn fẹ́ ká mú yẹn wá so that wọ́n lè pé èèyàn kọ̀ sọ̀kọ̀ tí ò bá nípa wọn àbí ó yẹ wọ́n ṣe gbàbẹ̀ á dẹ̀ mọ àwọn tó dẹ̀ gbàbẹ̀ àwọn tó dẹ̀ débẹ̀ àwọn tó dẹ̀ bẹ̀ sí bí síbẹ̀ láti bẹ̀rẹ̀ lọ. Next page mọ̀. Now, although European colonies abolished the political authority of the caliphate, ṣùgbọ́n àwọn amúnisìn wọ́n abolish caliphate wọn yẹn àti gbogbo agbára wọn. The title of Sultan was retained and remained an important religious position for Sunni Muslims àtọ́lẹ̀kan yẹn. So wọ́n ṣe wá. The legacy of Sokoto Caliphate and Usman Dan Fodio teachings have left a lasting impact on region's history, including contemporary Nigeria and West Africa. So ìṣe Sunday Sokoto ti wà ní gbogbo ìṣe agbègbè àwọn tó wà àwọn tá a dárúkọ yìí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wùwà Usman Dan Fodio jihad òwúwádìí pé wàhálà lé ní àbí so kó lè yé wa. So the Sokoto era produced some of the most renowned written in West Africa with three main reformist leaders, Usman, Abdullahi, Bello. Ṣé dáhùn tó ṣe most reform of this Sokoto Caliphate tó ń gbé jáde kò ṣẹ̀yìn àwọn tá a mọ̀ sí àwọn leaders wọn reformist leaders wọn tó ń gbèsè wọn dé Usman, Abdullahi. Ṣé lórúkọ yẹn Abdullahi Datata Amadu Bello Usman Dan Fodio wọ́n yàtọ̀ síra wọn. You just be seeing the name so everywhere. Written more than 300 books. Ṣé pé wọ́n tún lọ sórí pé wọ́n tún bẹ̀rẹ̀ sí ń kọ́ ìwé sílẹ̀. So ẹni tó kọ́ńkà tó tún kọ́ ìtàn ẹni tó kọ́ńkà ṣé mo bó ṣe máa rí ṣá kí ẹ kọ́ńkà rẹ̀ kan kó dé àwọn máa kàn tán bẹ̀. Ṣé wọ́n ti wà ìtẹ́tù gan tó pé àwọn ìtẹ́tù. So wọ́n bẹ̀rẹ̀ sí wá ń kọ́ àwọn ìwé. Ṣé pé àwọn ìwé bẹ̀rẹ̀ sí wá ń gbà. Ẹ̀dá wọn kọ̀wé ní mathematics, governance, law, astronomy, grammar, medicine and so on. Some other famous scholars of that era were àwọn tó tún wà tó ní láti gbogbo àyẹn tó tún wà famous Sakil Dan Tafa and Nana Asmau. All these scholars are still being widely studied around the West Africa and some as far as the Middle East. So kẹ́ bá lè mọ̀ pé kíní yìí ó yà lọ ní ìgbàgbọ́ Usman Dan Fodio ó yà lọ káàkiri tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló ní ìgbàgbọ́ pé àwọn gbọ́dọ̀ ṣe jihadi. So ibi táwọn yọwọ́ jihadi á ń sẹ pé àwọn tí wá kíni àwọn tó bá kọ́ńkà ibi tó yọ àwọn nígbàgbọ́ pé Usman Dan Fodio wọ́n gbọ́dọ̀ sọ di estate ni wọ́n gbọ́dọ̀ sọ gbogbo táwọn bá dé ní Nàìjíríà yẹn ó di estate wọn ọ̀tọ̀ lọ́wọ́n gbà fún wọn. So can you understand this is a legacy document
àti àwọn tó ṣẹlẹ̀ àwọn nǹkan àkọọ́lẹ̀ tá a mọ̀ nípa Usman Dan Fodio tó ń ṣe pé bóyá pé ó dára kò dájú rárá so ká lè mọ ìgbìmọ̀ kan wọn ohun tó ti ní pọ́n fẹ́ ṣe so ká lè mọ sọ fún Dangote pé a mọ bí tó ti wá a mọ bí títí ilẹ̀ ti ń wá kò yé wa ẹgbẹ́ house next page ma ẹgbọ́n bí ma ẹ má bẹ̀rẹ̀ pa àgbàsíkò wa o. Now ká tó wò nípa Usman Dan Fodio ká tó wò àwọn orúkọ tá a dárúkọ lálápọ̀ tó bí kò tẹ̀lé ṣe káìsì àwọn orúkọ kan so ta ni Usman Dan Fodio so àti ẹ̀kọ́ yìí wá till December 1754 náà bí till April 1817 ló kú was a Fulani scholar so Fulani ni Usman Dan Fodio Fulani scholar ni Islamic religious teacher poet revolutionary and a philosopher who founded the Sokoto Caliphate and ruled as its first caliph. So ẹni Usman Dan Fodio jẹ́ nìyẹn òun ló dá Sokoto Caliphate òun ló fọ́ndẹ̀ òun ló dálẹ̀ Sokoto Caliphate òun ló dálẹ̀ ibi tí àwọn dá tàtà Dangote ti wá yẹn gbogbo pátá and òun ni alákọ̀ tó kọ́kọ́ lò ń bẹ̀ the president bíi ọba bíi òun first caliph báwọn ṣe máa ń pè lọ́dọ̀ tó ní Sudan so ẹ ṣàkọọ́lẹ̀ wọn Sakin Muslim in office commander of the faithful ẹ pé ẹ̀sìn làwọn fi ń ṣe commander of the faithful làwọn fi ń ṣe pé ìgbàgbọ́ tó dé commander ní gbogbo ìgbàgbọ́ lọ́run so commander ni so nígbà tí wọ́n máa gbòòsàn presented by the institution established succeeded by Muhammad Bello orúkọ ẹni tó sọ̀rọ̀ nígbà tí ó ní kán máa ju Quran àbí kí ló sọ pé kán láti kọ́ kàkó di ẹ́sẹ̀tì wọn bí kankan kan ìyẹn náà Muhammadu Bello ẹni tó sọ̀rọ̀ sí di Usman Dan Fodio Muhammad Bello kò sí wàhálà title tó nígbà Mujadid al-Islam be born 15 December 1754 Marata Koda. Next page ba. Ó kú ní 20th April 1817 aged 62 Sokoto 62 years old ló wà tó fi kú ní Sokoto. Resting place Obare Shehu Sokoto State Nigeria bí tán ṣe sí nìyẹn àwọn ìjọba tán ṣe nìyẹn àwọn ìyàwó tó ní Maimuna Aisha Awawu Adiza. Now àwọn ọmọ tó ní ẹ jẹ́ ká wo orúkọ àwọn ọmọ tó ní ó ní 23 children ọmọ 23 ló ní but àwọn orúkọ wà tán gbé tán wọ́n rí mọ́ gbé àwọn orúkọ jáde ọmọ ẹ wá orúkọ àwọn tán gbé jáde tán kọ́sítà tó tí wọ́n dá gbogbo 23 yẹn àkọ́kọ́ Muhammad Bello ẹ̀kejì Nana Asmau ẹ̀kẹta Abubakar Atiku ẹ̀kẹrin Muhammad Buhari ẹ̀karùn-ún Ahmadu Rufai náà tẹ́ bá wò ó tabakọ̀ tẹ̀ ẹ̀ka padà ẹ wo àwọn orúkọ ẹni kọ̀ọ̀kan lọ síbi Rufai lọ síbi Muhammadu Buhari lọ síbi Atiku Abubakar Atiku ó wà straight because ẹ bá gbọ́ voice note tí ọmọ Atiku Abubakar ẹ bá gbọ́ voice 8 wọn kọ́ release nígbà kan bí àgbà ti ṣúra ẹgbà kan wọ́n ti gbá fídíò àkànwálẹ̀ ẹ gbọ́ tí wọ́n play voice note ọmọ àbúkọ ní pé it's my father he will never give up he's a very strong Islamic man it's never discipline ẹ tẹ́ bá gbọ́ voice note ọmọ Atiku release nígbà yẹn so this is very stubborn my father has the money more than all the presidents combined in Nigeria that's ever been only but he's very fanatic he wants religion he wants the Sharia law he wants ṣé kò sí ẹ̀tàn láti wá rí àwọn ọ̀rọ̀ tó sọnù bìyẹn ṣé kò bára pọ̀ mí láwọn ọ̀rọ̀ tá a bá ń combine gbogbo papọ̀ bọ́n ṣe ní iná Abubakar Atiku àgbẹ̀ so the desperado tẹ́ pé tákọ́ńtà padà wọn no wonder tẹ́ pé tó fi ní Atiku ní tí Dangote ní tó ní kó support nínú Atiku Dangote ní kó máa support Atiku abọ́tá Atiku fẹ́ lọ fọ́ṣẹ́ Buhari ní Amẹ́ríkà pé kò ní school kò níbi kankan pé kò jẹ́ president ṣe ní political game don buy everybody play ibẹ̀ lẹ́jọ́ kò sí tó bí ń pariwo ẹni tó fẹ́ ṣe vice president Obi òun ló ní university tí gbogbo àwọn politician wọn lọ ní school the vice president tó Obi yẹn tó yẹ kó ní yẹn he owns a university in Nigeria gbogbo àwọn elite ló ń bẹ political school ní gbogbo lọ gbogbo lọ graduate gbogbo pátá lọ sí university àti graduate every political lọ sí university and the funniest thing pé the vice chancellor of the school òun support APC and whereas Obi òun dẹ̀ ń ṣe PDM Labour Party wọn kò fẹ́ ká understand àárín yẹn and the same university and real there's a title tó ń fún wọn ní school yẹn the title comes from the name of Usman Dan Fodio wọ́n jẹ́ yẹn nínú school yẹn oyè tí oyè Dan Fodio yẹn wọ́n fi jẹun wọ́n fi yẹn
this is the same person tó ń ràn pẹ̀lú òbí so tí a bá sọ pé wọ́n play political game with everybody ẹni tí ò bá lájú kò lè ríran man tá a sọ náà tó wà pẹ̀lú Àtíkù tó wà pẹ̀lú òbí yẹn òun náà ní oil company pẹ̀lú Scotland and everything tó ní gbogbo investment tó ní invest to everything gbogbo pátá ló ṣe invest yẹn gbogbo tó máa ń support tó máa lọ ń ṣọ́kùn lọ́ọ̀yà yẹn Dèjì kìnìkan gbogbo lọ sí school yẹn àtàwọn òbí ẹ̀ gbogbo lọ sí school yẹn they all went to that political school tí bọ̀bọ̀ yẹn ní even dé bọ̀bọ̀ tó máa ń jó káàkiri tó máa ń fi mọ́tò àti mọ́tò tó pàkí mọ́tò ìtúnilé yẹn tó máa ń jó káàkiri tó máa ń fẹ̀ǹtì yẹn tó máa ń gungi tó máa ń sẹ́tọ̀ wọ̀ yẹn nígbà yẹn tó máa ń sọ̀sẹ̀ police station yẹn gbogbo lọ sí school yẹn pátápátá they all went to the school because you have to go to that political school you gbọ́dọ̀ wà certified so could understand say that when you look at these names our names are very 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 funny and everything like that so when you mark things together parents àwọn òbí Mamodu Fodio so this is bàbá ẹ̀ Mamodu Fodio Jerry Dan Fodio lórúkọ ẹ̀ mo sọ fún yín pé Dan jẹ́ ọmọ so òun Usman Dan Fodio orúkọ bàbá tiẹ̀ kí lóun Mamodu Fodio so nísìnyí wọ́n jẹ́ ọmọ Fodio Usman Dan Fodio bàbá ẹ̀ Mamodu Fodio wọ́n jẹ́ Usman ọmọ Fodio father then mother Awaru Muhammad mother dynasty wọn Sokoto Caliphate ṣé ikú allocate everything we want to know and the clan of Sokoto the relatives Abdullahi brother so ọmọ Yorùbá mo rò bẹ́ẹ̀ ṣé o ti tọ́ máa. bẹ́ẹ̀ ni sir. okay ma so mo bẹ́ẹ̀ gbogbo àlàyé tí a ṣe fún wa a kí gbogbo ẹlẹ́ẹ̀kan sí o ẹ má bẹ̀rẹ̀ pa àgbàsíkò wa wọ́n láti ṣe àwọn àlàyé kó lè yé gbogbo ọmọ Yorùbá régérégé ipasẹ̀ ohun tí àwọn Fúlàní kọ sí àwọn Haúsá ìbúra tí wọ́n ṣe fúnra wọn tó fẹ́ fi kọ́ńkà gbogbo Nàìjíríà wọ́n ti sọ di orílẹ̀-èdè tiwọn tán náà máa ná bó ṣe wù wọ́n ipa tí àwọn family Dangote lásán kó nínú Nàìjíríà yìí àfàyàn tí ń jẹ bọ̀ nípa indigenous ẹ̀tọ́ tó jẹ́ ọmọ indigenous àti àwọn tó yẹ pé wọ́n ta ìran wọn tó jẹ́ ìran Yorùbá elite ṣe pé wọ́n gbà láàyè láti máa ṣe àwọn kan yìí ṣé àní pé wọ́n mọ àwọn kan yìí ni àwọn tí wọ́n ran nínú Yorùbá elite Yorùbá ti rí gbogbo ìgbésẹ̀ táwọn wọ́n gbé ibẹ̀ náà wà tí gbogbo eléyìí ṣẹlẹ̀ mọ́ ojú tí wọ́n ní wọn mọ̀ tán Usman Dan Fodio ni àbí wọn mẹ́rin tí Ahmadu Bello jẹ́ àbí àtàwọn kọ́kọ́ fi jẹ first premier kí ló tó fi wọ́n jẹ premier jẹ́ pẹ́ńtẹ́ pé wọ́n mọ̀ ní tó yé wọn ni yé kan ló wá ń jẹ gbogbo president láti gbà yẹn so kẹ́ bá lè mọ̀ pé calculation rẹ̀ tó wáyé pé bẹ́ẹ̀ ni government wọn create Nigeria yẹn wọn ṣe máa pín káàkiri kí gbogbo wọn máa jẹ president káwọn kan jẹ káàkiri náà ẹ mọ̀ pé ọmọ Yorùbá ẹ̀ẹ̀kan náà ni wọ́n ṣe jẹ president Nigeria nígbà yẹn wọ́n kò gbé Tinubu sẹ́yìn kọ́kọ́ fi adé wọn ọ̀tí ẹ̀fẹ́ bẹ̀ gan so kẹ́ bá lè mọ̀ pé ibi tí wọ́n concentrate power nìyẹn dákẹ́ tó bọ̀bọ̀ tó wọ̀ bẹ̀ ẹ̀ẹ̀kan wọ́n yẹ̀ zolo wọ́n gba kúrò ní Goodluck Jonathan so kẹ́ bá lè mọ̀ pé even control power wà ní Nigeria itself but ẹ bá wo deeper minutes nígbà tá a kà yìí ẹ rí wáyé tó fi wà ojú kan ló bọ́ sí power yẹn fi wà concentrate on the power even the caliphate gbogbo tó dé àsopọ̀ caliphate it was created by Usman Dan Fodio so that means pé allegiance ti gbogbo ọ̀dọ́ nìyẹn lẹ́yìn sí pé wọ́n lọ party wọ́n gbé Davido náà wọṣọ Muslim a máa ṣe sọ àwọn ọ̀dọ́ a máa gbá àwọn picture wa tẹ́ máa rí wọn they are all there rí bàbá pastor tó ń mutí pẹ̀lú Ọlọ́run òun náà wọn náà ó gbọ́dọ̀ gbé Muslim ticket kó kí n ṣe president ó yé wọn tó gbọ́dọ̀ wà lóun bí because wọ́n mọ nǹkan tó gbé wọn kalẹ̀ àwọn tó gbàgbára fún àwọn tó dẹ̀ lọ agbára so tá a bá rí ìpàtẹ wọn nínú ìran wọn tó ń pe dynasty wọn àbáwọn ọmọ elite wọn bíi Dangote tó wá fẹ́ lọ máa nọsẹ̀ sílẹ̀ Yorùbá tá a dẹ̀ mọ̀ pọ̀ nípa indigenous àti wọ́n ṣẹlẹ̀ ní 1970s tó mọ̀ tẹ́ pé ìran wọn mọ̀ tẹ́ pé àwọn ló acquire the most of the indigenous indigenization àwọn ló acquire the most ní nǹkan tó ní kán pín fáwọn ọmọ ìlú kan gbà kó lọ àwọn àjèjì family wọn ló pé 51%. So kẹ́ni ẹ̀ tó wá dé nípa nípa òun fẹ́ wá establish òun fẹ́ wá kọ́lé epo òun máa ṣe create of job opportunity òun máa fáwọn kan léṣe àwọn elite kan wá máa ra stake pé àti ní stake náà ó understand development ó ń development o gbogbo family pátá ló ti wà wealthy from day one fún wọn so kò ní development so the only thing they can do is to conquer àjẹjẹ kó yé Dangote kò ti ṣe mistake o kò ní ṣeéṣe fún un Wọ́ládé àrò bí a ti sọ ètò sọ̀rọ̀ fún ọ ní wákàtí ẹ̀ṣọ́ gan tẹ wá gbọ́ tẹ wá wà kò ní sọ àwọn oríwà lágbẹ̀lẹ̀ Èdùmàrè adúpẹ́ lọ́wọ́ bàbá wa màmá wa adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Èdùmàrè pé màmá wa wà láyé àtàláìfà láti rí pé àwọn amúnisìn àti àwọn irinṣẹ́ wọn ní ọ̀nà kan náà tí wọ́n ti ń lò wọn ò lè gbérí lórílẹ̀-èdè Yorùbá akégbé ọmọ lẹ́lẹ́kan sí o adé dúpẹ́ fún àwọn tó gbà láyé láti pàṣẹ lórí ètò wọn ẹ̀ṣọ́ gan adára fún gbogbo wa o akíwa o ẹ̀ṣọ́ gan. ẹ ṣe kí wọn bàbá wa á dẹ̀ sádúpẹ́ ní ọwọ́ Ìmọ̀ládé adúpẹ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni ẹ ti gbọ́ gbogbo ọ̀rọ̀ gbogbo ẹ̀ náà bàbá dẹ̀ ti gbọ́ lẹ́nu mo kí gbogbo àwọn pátápátá lórí ètò àwọn òtítọ́ ọ̀rọ̀ lè ti gbọ́ láti ẹnu bàbá dẹ̀ àwọn àṣírí ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ tí ẹ̀ gbọ́ rí tí gbogbo wa ò mọ̀ tẹ́yìn kò mọ̀ tí gbogbo wa ò tiẹ̀ mọ̀ ẹ jẹ́ ń kó gbogbo wa pọ̀ káwa kò mọ̀ lè ti gbọ́ láti ẹnu bàbá dẹ̀ ọgbọ́n òye lẹ́dùnmarè kò níbi jẹ wọ́n yà ọmọ Democratic Republic of Yorùbá ẹ jẹ́ kí gbogbo ají o gbogbo ọ̀rọ̀ tá a ti gbọ́ láti ẹnu bàbá dẹ̀ ẹ jẹ́ àmúlò ẹ jẹ́ kí gbogbo ẹ yé wa ẹ má jẹ́ kakọ̀ gbọ́ bíi pé àti bíi pé nǹkan tó ń sọ kò yé wa tí ò bá yé wa ẹ jẹ́ àpadà láti lọ wo fídíò yìí láti lọ wo ètò yìí ẹ jẹ́ àpadà láti lọ wò ó Ẹlẹ́dùmarè ní fi wá lọ ilé àtọ̀lọ́wọ́ ní dàrú o mo wá kí gbogbo wa ojú tó ń wò wá ojú ò ní fọ́ etí tó ń gbọ́ wa etí yóò ní di gbogbo wọn tó pètò tó ṣètò ọwọ́ wa à ní fi gbọ́ wọn sí iṣẹ́ yìí náà ti rí gbogbo ẹ̀ báyìí pé ìjọba gbé Dangote wá ẹ̀rí pé gbogbo ẹ̀ connect mọ́ra wọn ni ẹ jẹ́ kó yé wa Dangote ò ní nǹkan kan láti ṣe fẹ́yìn ìran ọmọ Democratic Republic of Yorùbá Dangote wá nítorí àjẹ́ńdà lòun náà fi wá àbí kò yé wa jẹ́ gbogbo ojú wa là báyìí ọ ní ọ̀rọ̀ kékeré báyìí la máa sọ fún ọmọlúwàbí tó bá dénú ẹ̀ àdòdìdì gbogbo ọ̀rọ̀ tẹ́ wá gbọ́ ní alẹ́ òní ní wákàtí láàárọ̀ yìí ẹ jẹ́ gbogbo ẹ̀ kó máa dòdìdì nínú gbogbo wa ẹ jẹ́ kí gbogbo ọ̀rọ̀ tá wá gbọ́ yìí kó wá ṣí wa ní ojú kó ṣí wa ní ọkàn kó ṣí wa ní gbogbo nǹkan kèrèkèrè tó wá wà nínú ara wa ṣé ẹ náà rí i pé tí màmá bá sọ pé àwọn pípù yìí gbogbo nǹkan tó ń ṣe pátápátá ló yé wọn rí i pé gbogbo ẹ̀ ló yéra wọn ló yé àwọn amúnisìn ló dẹ̀ yé àwọn Fúlàní gbogbo wọn pátápátá ló yé ṣe pé kò ń ṣe pé bíá irọ́ náà ń pa àbí kinní kan ó yé wọn gbogbo iṣẹ́ tí oníkálukú wọn ń ṣe ló yé wọn ní gbogbo ìrìn àjò tó oníkálukú ń rìn bọ́ èmi kàn jẹ́ kó máa yé wa pé àwa ti kúrò nínú Nàìjíríà tó jẹ́ pé wọ́n ń pè lórí ìrìn àjò àbí whatever tó bá pè wọ́n àwa ti dorílẹ̀-èdè bọ́ tí àwọn bá gbélé wa báwo ló ṣe máa yé wa báwo ni gbogbo wa ṣe máa mú iṣẹ́ yìí ní gidi báwo ni a máa ṣe dúró ní pé bàtà tí wá kò nínú oko ẹrú báyìí kéde kan ṣe kéde kan àwọn pé kò ní tún yé wa náà ni títí táwọn níbi máa tún fi wá wọn máa fẹ́ wọlé sí wa lára bọ́ gbogbo eléyìí táwa ń gbọ́ yìí á lè jẹ́ kí gbogbo wa dúró á lè jẹ́ kí gbogbo nǹkan gbogbo iṣẹ́ tí màmá ń ṣe gbogbo á lè máa yé wa dáradára Elédùmarè àṣẹ̀dá adẹ́dá kò lè fi wálẹ̀ lẹ́ẹ̀kan sí èmi á máa fi wálẹ̀ báyìí pé oorun ayọ̀ la máa sùn àní tójú oorun dójú kú ẹ̀yin tẹ́ bá wá gbọ́ ètò yìí má gbàgbé láti bá wa share láti bá wa like láti bá wa subscribe sórí ìkànnì yìí orí Green for God 24 àbí kẹ́ lọ sórí G4G support kẹ́ lọ subscribe lé lórí Elédùmarè lẹ́ẹ̀kan sí kò lè fi wálẹ̀ oorun ayọ̀ la máa sùn àní tójú oorun dójú kú láṣẹ Elédùmarè ó dìgbà ó ire o bye. Ẹ má
àwa ní ògo ìmọ́lẹ̀ adúláwọ̀ lẹ́ẹ̀kan sí oorun ayọ̀ la máa sùn àní tójú oorun dójú kú ó dàárọ̀ bye for now God bless.